Good to see you. Good to see you. What to do? Happy New Year. Happy New Year. As your number is on. Kódà o, èmi náà bẹ́rí wọlé ni mo bẹ́rí fún gbogbo yín pátápátá gbogbo yín bàbá yín mọ̀mọ́ mi. Attention ni mo fi kí yín káàbọ̀ sínú ìpàdé ọlọ́mọlé ọlọ́mọ orílẹ̀-èdè. Nínú Abala Lerefe náà ni tá a máa ń gbà yọjú lójú window. Fèrèsé tá a gbà yọjú lónìí Abu Dhabi ló wà ní Dubai níbi tí a ti kófìrí ààrẹ Tinubu ní Abu Dhabi Sustainability Week ìyẹn ADSW Summit. Bó tiẹ̀ jẹ́ wípé àwọn kan ti ń pariwo pé ibo ni president yín wà, agbọ́ tí Gàlúlù sọ lánàá, agbọ́ táwọn kan náà lé Haúsá sọ, ṣùgbọ́n lónìí ariwo òbòsí náà ni Peter Obi tó ń ké kiri pé ibo ni olódòdó wà, a lè sọ ibi tó wà kó sọ ibi tó ń lọ fún wa. Gbogbo alátimọ̀ ibi tó lọ bẹ́ẹ̀ náà ni bọ̀dà Báyọ̀ Ọ̀nànúgà náà ti ṣe press briefing wípé Abu Dhabi ní Dubai náà wà o, wọ́n ní wọ́n kàn fi pọ́n wọn lé, wọ́n fi yẹ wọn sí náà ni wípé kan darapọ̀ má wọn nítorí UAE fẹ́ràn Nàìjíríà. Yẹ mọ tara yín. Ẹ jẹ́ wá sáré fẹlẹ́ ìyá lórí ọ̀rọ̀ Wike ní Port Harcourt. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ ń bọ̀ o nítorí pé Wike sọ àwọn ọ̀rọ̀ kan bẹ́ẹ̀ náà ni wọ́n gbé ìgbésẹ̀ kan lórí èèyàn kan tó ti bá Fubara ṣiṣẹ́ rí, wọ́n ní wọ́n invite ẹ̀ pé wọ́n fẹ́ pa Wike, ṣùgbọ́n ilé ìta fẹ́ mú gbọ́nbì ní ìsìn ó ní bàbá yín primate tó ti ríran. Wọ́n náà fẹ́ gba Fubara yànjú wípé kò sí gbogbo ẹni tó lè mọ̀, kò sí bó ṣe lè ní aláfẹ̀yìntì tó, kódà kí gbogbo APC kóríjọ kan kóra wọn jọ kan gbè sí Fubara lẹ́yìn. Wọ́n ní Wike máa lù lálùbọ̀lẹ̀. Primate Ayọ̀délé ló sọ bẹ́ẹ̀ kì í ṣàwà. Fubara cannot fight Wike. Let him go 1 million times. Let all the APC stand by him. They will make him to lose. You will either humble yourself for Wike and let Wike do his wish and leave the rest for God. So next time when you come back to this world, you will now become another Wike to any other person. So it's just vice versa. You don't know what Fubara must have done maybe in his previous life that is paying for now. The people who are blaming Wike, they don't ask question. What has Fubara done in his past life that is paying now? Everyone says, everybody, you will pay for anything you have done. So Fubara should take it easy and humble himself. You can't fight him more. You will go beyond necessary. I'm telling you, people who are saying I will do by you, sound like you. Oh, when you fall, they will leave you. You feel the pains only. Ó lẹ́tí gbọ́ o, àsọtẹ́lẹ̀ nìkan kọ́ ni primate sọ o, àsọtẹ́lẹ̀ ní ìran ọjọ́ iwájú, àsọsẹ́yìn ní ìran ọjọ́ ẹ̀yìn. Torí wọ́n ní past life, wọ́n tún rí ìran dé past life. Oríṣiríṣi. Wọ́n wá tún ní kí Fubara ní sùúrù wípé òun náà ó padà wá sílé ayé next time pé yóò wá di Wike. Abẹ́ mọ̀ rí. Ẹ jẹ́ wá sáré bí ọ̀dọ̀ àwọn ọmọlẹ́gbẹ̀ẹ́ wọn aṣòfin Rivers méjì yìí o. Wọ́n náà lọ́rọ̀ tán fẹ́ bá a sọ o, wọ́n ní àwọn wá bẹ̀bẹ̀ ní o, àwọn ò ságídí o lórí ọ̀rọ̀ Sim Fubara. Wọ́n ní Sim láyè, wọ́n ní lóòótọ́ ó tẹ ojú òfin àwọn, ó tẹ ojú ìdá àwọn ọmọlẹ́gbẹ̀ẹ́ máa ṣòfin, ṣùgbọ́n àwọn ń rawọ́ ẹ̀bẹ̀ pé káwọn fi ìtùbí nùbí kàn fi yanjú ọ̀rọ̀ ẹ̀ torí Sim láyè Fubara náà ti sọ̀rọ̀ wípé òun ti rẹ́dì. My name is Honorable Silvanus Enyinawankwo. I represent Omoma State Constituency at the Rivers State House of Assembly, and I'm also the minority leader of the 10th Assembly. My name is Honorable Peter Abbey, JP, and I represent Degema State Constituency in the House of Assembly. Gentlemen, you are all aware that the Rivers State House of Assembly issued a notice of impeachment on the governor of Rivers State, so similarly Fubara and the deputy governor of Rivers State. But we have called this press conference to appeal to our fellow colleagues to tamper justice with mercy and to see how we can resolve this matter apart from the impeachment proceedings. That is why we are here this morning to appeal to the conscience of our fellow colleagues, having listened to so many pleas, calls from our elders and leaders, both within and outside the states, begging for leniency. We are begging, calling our colleagues to reconsider our step and see how this matter can be resolved amicably, even though the governor and the deputy governor has infringed on the Constitution. But we are appealing on them to reconsider our stand. Thank you so much. As the minority leader said, the governor, yes, he has infringed on parts of the Constitution, but we are human beings, and we, as people, as members of the 10th Assembly,
we want to plead with our colleagues to please reconsider. This, we have received calls from leaders, from people in River State, outside River State, and we see that you don't raise the axe and swing it as you raise it. ṣùgbọ́n àti ìmọ̀ bóyá sim life bàárà ló rán wọn o torí oúnjẹ bẹ́ẹ̀ ni pé wọ́n fẹ́ implicate ẹni lójú tèmi iṣẹ́ tó bá ran yín ló yẹ kẹ́ wá jẹ́ ó sì yẹ kẹ́ sọ pé òun ló ran yín kí gbogbo ayé mọ̀ ẹ ló infringe ẹlẹ́ǹbẹ̀bẹ̀ constitution mọ̀ ní ẹ ti gbà pé orílẹ̀-èdè kan lẹ̀ ń treat tó bá yẹ pé lóòótọ́ ló infringe tó sì sọ fún yín tó ran yín a jẹ́ pé ó jẹ̀bi tó bá gbà wípé òun tẹ ojú òfin mọ́lẹ̀ Fubara fúnra rẹ̀ ò fẹ́nu ara ẹ̀ sọ̀rọ̀ àwọn èèyàn ní ká mọ́ ti gbọ̀ngbọ́ o wọ́n ní bọ́n ṣe rí wọn yìí bí ìgbà tó jẹ́ pé wọ́n ń bóyá èèyàn kan ló sì ń pa idán tó ń lò wọ́n ní a ní sùúrù bóyá Fubara bóyá yóò lò mọ̀ sí. Ọba tó ń gbàdọ̀ balẹ̀ ọba ọba tó ń gbàdọ̀ balẹ̀ ọba. Give it to Wike wey dey convert 2 times governors to his boy. They turn them to his own. They don't appease me. You go to TVC, go and talk. You go there, go and talk for me. He collect their PAs. Wike. When they convert 2-time governors to his boy. Ẹgbẹ́ ta ni 2-time governor tí Isaac Fayose ń bá wí tó ń rí fàṣì. Mẹ́nitọ̀n 2-time governor tó sì tún jẹ́ wípé ẹni tó jẹ́ agbẹnusọ Wike ní ìsìn ó ti gbà kan jẹ́ agbẹnusọ ẹni tọ̀hún rí èmi ò mọ̀ mo kàn rántí orin Bob Marley ní o the cap fit make them wear it you say you throw me come but you cause no foul but you call no foul abeg kúkúrúkú ó ní Isaac Fayose ń ṣe o èmi ò mẹ́ni tí ń bá wí o ẹ̀yin náà mọ̀ sí bí ẹni pé ẹgbọ́n ṣùgbọ́n ẹ jẹ́ wá lọ sọ́dọ̀ ẹ̀gbọ́n rẹ̀ nǹkan míì la fẹ́ lọ sọ́dọ̀ wọn fún èmi ò lẹ́gbọ́n rẹ̀ ní bá wí o níbi tó ti ganu sí máìkì tán sọ̀rọ̀ nípa ta ni opposition tó lè gbé náà kojú olódòdẹ ẹ jẹ́ kan fẹnu ara wọn sọ. Are we saying ADC is not dominant? Recently Obi moved there and I've said it, Obi is the only life in ADC. There are other people. Excuse me. Amechi is there. I never said they are not human beings there. I'm saying they are largely spent forces. Let Obi don't go to ADC. Let Obi go to another party. Let's say Obi is in Accord. Accord will become. Why is that? Excuse me, I'm saying it to be. Obi is the only traction. Obi is the only meaning. Obi is the only factor. Obi is the only person in ADC that matters. And if Obi had not gone to ADC and has gone, when Obi went to Labour that would never know became one election to House of Rep. I'm not saying Obi will win this election. I'm not saying Obi will not win this election. But I'm telling you, even if they don't feed Obi, if ADC fails to feed Obi, their case will be worse than they are coming together. Ọ̀rẹ́ jẹ́ kó bẹ́ẹ̀ jẹ́ abọ́ pátápọ́ọ̀tì sórí ọ̀rọ̀ àwọn ọba alábòsí nìyí nítorí pé wọ́n gbọ́wọ́ lọ́wọ́ kínní. Só yẹ kí ọba kínní náà náwó ọba kínní méjèèjì ó dà ń bọ̀ lórí ẹnu àkójọpọ̀ òròyìn àwa náà sọ sí in fact a sọ̀rọ̀ lórí rẹ̀ tó pọ̀ ẹ jẹ́ wá yà níjẹ̀bú ibi tẹ́ ń wò yìí ní hall tí àwọn ẹbí Fúsẹ́ngbó àgbà tí wọ́n ti ń ṣe kòkárí lórí ta ni ó jẹ Àwùjalẹ̀ ṣé bọ̀dà wà sí ìwà ń bẹ̀ ẹ jẹ́ àti ẹ̀kọ́kọ́ fi lé ìtẹ́lẹ̀ náà inú àkójọpọ̀ láti gbọ́ dẹ́ndé ọ̀rọ̀. Wọ́n mú òfin wá láti fi ṣẹ́gun wa sà wípé báyìí nìkan ṣe ṣe mo rò pé lẹ́tọ̀ọ́ tí wọ́n béèrè pé inú constitution fi ṣẹ́gun wa wo àṣà wo ló sọ wípé aláti ní access card tó wọnú ilé ọmọ ọba ẹ tó ṣe ìpàdé tí ó bá ti sí owó àṣà bẹ́ẹ̀ kí ló dé tó ẹgbẹ́ sí ìnáwó ẹnu access card ṣé access card ló dúró gẹ́gẹ́ bíi pé mo fọ́ mọ́ fi ṣẹ́gun àná tó bá gba access card ní kọ́ ló wà nù ilé àwọn ọmọ ìṣẹ̀gbà tó kù nǹkan táwọn náà lẹ́tọ̀ọ́ kọ́rọ̀ ni wọ́n ti lọ píkàdì fáwọn èèyàn sà ẹ̀dá kọ̀mádà kọ́rọ̀ ni wọ́n ti píkàdì fáwọn èèyàn tó lọ ń ṣe mítìnì wọ́n wá píkàdì tó fi lálẹ́ ẹjọ́ jẹ́ kí n sọ̀rọ̀ sà lẹ́yìn ìgbà tí wọ́n píkàdì wọ́n pín láàrin ara wọn mo sọ́sà mo ti mú ìpín tiẹ̀ wípé fọ́ọ̀mù tí wọ́n kó jáde ńgbà náà kò kọjá 30 nínú 30 wọ́n ní ọmọ oyè tó wà nílẹ̀ ńgbà 18 láti 18 ó kúrò ní ètò bọ́ sí 30 láti 30 láì gbẹjọjọ wọ́n dọ́kọ̀ ẹ̀ sí 95 even 98 ni àwọn mẹ́ta rí bí tó sọ pé àwọn òṣèwé tó náà sì ṣe wọ́n ní ká ṣe screening
lórí screening tá a ṣe wọ́n mọ́ ọmọ òye lọ́wọ́ wọ́n dàrú ìjọba tí wọ́n discover pé àwọn tó ṣe olórí wa wọn kì í ṣọmọ fi jẹ̀dùwà lọ́wọ́ ní kékeré gbogbo wọn kọ́ àti ìjọba ti ṣe screening lọ àbẹ̀wò náà ti ṣe screening lọ ní wọ́n tó orúkọ tèmi ní Prince Adéyẹmọ Ridwan Afọlọ́ṣọ́ Òdúnẹ̀yẹ láti ilé ẹ̀rọ òbúdò Òdúnẹ̀yẹ family. Ṣùgbọ́n àwọn èèyàn ní àwọn ò ní gbà kí àwọn mọ̀dàrú kan ba ilé ìjẹun nítorí wípé n tó mú ìdílé Fúsẹ́ńdúwà ga kámẹ́rà live àná ń gbé àwọn kan live wọ́n stream ẹ̀ live wọ́n ṣe ń ṣe mo sì mọ̀ ń pa access card gbogbo wa náà la mọ̀ túmọ̀ access card àwa tá à ń ṣe patí náà máa ń lo access card a kì í fẹ́ kẹ́ntì àfiwé pé kò wá nígbà tán ti kófìrí wípé àwọn èèyàn wá láti ibi tán ti ṣe ìdílé wọn ó yẹ kí wọ́n gan ìwọ tó ń fapá jánu yẹn torí ara lamentation bàrà Wàsíù náà nu o verse 6 chapter 7 verse 6 ní lamentation wọn wípé wọn kò yẹ kó rí bẹ́ẹ̀ wọn kò gbogbo ìgbésẹ̀ tán gbé yìí ìgbésẹ̀ tán ń pè ní organization rẹ̀ bọ́n ṣe organize nǹkan kì í ṣe wípé kẹsẹ̀ lọ́mọ wá wípé ṣé wọ́n kọ sínú òfin pé kán fún yàn ní access card rárá tán bá ti kọ sínú òfin wípé kẹ organize ara yín kẹ ẹ yan èèyàn kan gbogbo ọ̀nà tán fi organize nǹkan lẹ́lẹ́gbẹ̀ẹ́ kò sí dandan kan kọ sínú òfin wípé ẹ fún wọn access card ẹ mọ̀ fún wọn lásìkò kán wá sílẹ̀kùn ilẹ̀ gbayawu bóyá wọ́n ti ní intelligence pé àwọn kan fẹ́ kẹrù kú wá wọ́n fẹ́ wá dàbẹ̀rù wọ́n dẹ̀ fún yín access card ẹ̀yin tẹ́ bá jọ ọmọ kìíní kódà kan pín lóru tó o bá ti mọ̀ para wọn ni yóò kàn ọ́ lọ́wọ́ gbogbo excuse ti arákùnrin yẹn ń wá the same ló fẹ́ jọ ti bàrà Wàsíù náà ṣùgbọ́n á ka lẹ́tà bàrà Wàsíù sí ilé tí o ìgbésẹ̀ tán gbé bẹ́ẹ̀ náà ni a gbọ́ wípé ilé Fúsẹ́ńdúwà ti dán lóhùn wípé kò sẹ́ni tó lè fapá jánu tó máwọn ga gbogbo kìíní ìsojú kámẹ́rà tán sì ń ṣe nítubì nùbí ẹ̀ ń tara bá ń kan ẹni tí ò bá rà access card ìgbà ìwọ náà lọ́ọ̀bẹ̀ tó bá ti mọ̀ para wọn ni ó rẹ̀ èèyàn júwe rẹ̀ pé ẹ wá o ẹ fún access card lóòótọ́ o ebi kámẹ́rà wà lọ́wọ́ tiẹ̀ náà ìwọ náà ṣe fíìmù ká wò kò jù bá náà lọ ẹ bá kúlẹ̀kúlẹ̀ pàdé járe gbogbo ohun tí bàrà Wàsíù ń sọ ẹ bá pàdé ṣùgbọ́n ìdílé Fúsẹ́ńdúwà ti dán lóhùn wípé kò jọ gbogbo àwọn mọ́ra àwọn kò sì sọmọ Fúsẹ́ńdúwà kan àtàwọn ìdí kọ̀ọ̀kan ẹ̀ka kọ̀ọ̀kan tí ọ̀rọ̀ ìkàn táwọn tilẹ̀kùn mọ́ torí àwọn mọ̀dàrú náà ṣe tilẹ̀kùn àwọn ò fẹ́ kíjọba tún ṣe kíni kán tún dàrú kán tún gba ráìtì lọ́wọ́ àwọn lẹ́lẹ́kejì àti pé téèyàn bá fẹ́ fi pamọ́ kò ní tẹ kámẹ́rà síbẹ̀ èmi ò rí tán ti ń fi hàn tán ti ń tú sí ọba tọ̀yọ̀ wọ́n ṣàṣe tọ̀yọ̀ wọ́n ń ṣẹ́jú wa sàn ga ojú wọn síwájú kámẹ́rà kì í ṣe pé wọ́n kàn déédé wá wọn ní ọlọ́yọ̀ ọ̀fọ̀yọ̀ wọ́n náà nà mú à ń bọ̀ lórí ọ̀rọ̀ tí wọ́n o wọ́n fẹ́ rè mọ́ bọ ẹgbẹ́ bàbá wọn lọ́wọ́ à ń bọ̀ lórí ẹ̀ ẹ̀yin ọmọ Ọ̀yọ́ inú mi sì dùn àwọn ọmọ Ọ̀yọ́ náà understand ilé ìtòsẹ̀lẹ̀. Ọlọ́run ni mo fi bẹ̀ yín Ọlọ́run ọba ni mo fi bẹ̀ yín ẹ̀gbọ́n Ọlọ́run ọba ẹ̀yin náà máa wùwà gidi. àwọn ajísùwú nìyẹn o. ẹ̀gbọ́n wọlé àwọn náà ní dé ní ọwọ́ ọ̀sẹ̀ ẹ dákun ẹ̀gbọ́n mo fọ́ lọ́wọ́ bá bẹ̀ ẹ máa bọ́ ìgbẹ́jà lọ́wọ́. bàbá àwọn kan tó wà níbẹ̀ wọ́n ní tó bá jẹ́ Yorùbá kan ló lọ́wọ́. nígbà ìbò àwọn ìbò Fúlàní nìní àwọn dá ìbò ni wọ́n jí wá. mo fọ́ lọ́wọ́ bá bẹ̀ yín ẹ dákun ẹ̀gbọ́n Ọlọ́yọ̀ Ọ̀yọ́ bó ṣe wà ọmọ yóò ṣe máa lo ẹ̀wọ̀n. ẹ̀gbọ́n ẹ dákun ẹ̀gbọ́n. èmi ò mọ Láríjáàdì tán ṣe gbé ojú ọmọ ìsojú kámẹ́rà o mi ò mọ Láríjáàdì torí tán bá fi lè identify pé ẹ̀ ń ṣèkànnù wọn báyìí kan náà ọmọ Fúlàní tán ni wọ́n kásẹ̀ ẹbí mọ́ lọ́wọ́ ni lára àwọn onífọ́máǹtì tí ń fún àwọn ajínigbé ní fọ́máǹtì tẹ́ ẹ bá wá ga ojú ẹ̀ sí kámẹ́rà ní ìsìn gbogbo agbègbè ibẹ̀ náà là ń wò táwọn wèrè wọn bá wá tán wá ṣe ń sùtà ńkọ́ ẹ̀ ṣe mọ́ jẹ́ àfọgbọ́n orí ṣe kínní kí ni Láríjà kámẹ́rà tẹ̀ ń gbé sí ní ìsìn àti rí ti ń bẹ̀bẹ̀ àti òun náà ti mọ̀ pọ̀n kásẹ̀ ẹbí mọ́ ń lọ́wọ́ ó ti ṣẹ̀ bẹ́ẹ̀ bá mú lọ station ẹ mú lọ bẹ́ẹ̀ bá sì ṣe kínní fún ẹ ṣe nǹkan mi wọ́n ní gbogbo eléyìí gan àbí ńgbà tí àwọn èèyàn wọn wá pa márùn-ún yín ní Ìkòyí ṣé wọ́n ń bẹ̀ yín báyìí àbẹ́yìn ń bẹ̀ wọ́n báyìí àbọ̀ gbẹ́bẹ̀ nígbà táwọn ti Ìkòyí ń bẹ̀ wọ́n táwọn yẹn bá ti ẹ̀ ráàyè bẹ̀ wọ́n àwọn márùn-ún tán pa ní National Park Ìjàre táwọn yẹn náà tán bá ń rawọ́ ẹ̀bẹ̀ sáwọn tó gbébọn pa wọ́n sáwọn yẹn dá wọn lóhùn náà pa wọ́n ń papòpà kí ni gbogbo ránmọ̀rànmọ̀ ìgàn náà yóò bá ṣe rí báyìí náà wọ́n sì tún dárúkọ ẹni yẹn Ọlọ́yọ̀ àbí nǹkan kan wọ́n tún dárúkọ ẹ̀ ń bẹ́ ṣé táwọn yẹn táwọn ẹbí ẹ̀ bá wá yadé tó ń wọ́ kiri ní ìsìn Ọlọ́run má jẹ́ àtún gbọ́bi lórí yín ẹ já máa fọgbọ́n sí ara wọn náà rèé ọ̀rọ̀ ó ti bà wọ́n dáadáa Èkó làwọn ilé ìkóra wọn sí àwọn Fúlàní Èkó wọ́n pọ̀ láàrin wa gan o ẹ gbàgbé pé àwọn tó ń daran là ń fojú wò wọ́n pọ̀ gan
Tiwa níjọ́ tó gbóná gan yàrá wọn tó gbóná gan tọ́wọ́lẹ̀ fún mi ìyọ́rin lẹ́kọ̀ọ́ yìí èmi ọ̀yọ́rin o jẹ́ bàbá abájọ́ de báyìí sọ̀tọ́kẹ́ àdúrà ni mi sọ̀tọ́kẹ́ kọ̀ọ̀bọ̀ kódà nìkan pé nǹkan kan ní àbàdì lánìí sí ee nígbà tó pè ní káwọn bẹ́ẹ̀ mọ́ ni nígbà ìrọ̀rọ̀ yẹn ń gbóná gan gbà mọ́ ni ó ní bí abá ti fi ṣe òyìnbó àmì fúlàní ni mi o bẹ́ẹ̀ dẹ̀ ni gbogbo eléyìí náà kódà mo sọ fọ́nà nǹkan pé nígbà àwọn afáàmù lè sọ pé táwọn táwọn ìgbé wà nígbà bẹ́ẹ̀ yẹn tó yẹ kó dà mí ẹ dákun mo fẹ́ ká kó so dáa ju tó dáa kó sí láyé lẹ́yìn ànábì o lẹ́yìn ànábì o wọn máa sọ̀rọ̀ sọ pé kó so máa sẹ́ẹ̀rì ẹ máa jẹ́ ẹ̀dùn ọkàn fún gbogbo àwa tá a jẹ́ original Fúlàní pàápàá jùlọ àwa tá a jẹ́ Fúlàní gangan tí a bá ń gbọ́ nínú rédíò nínú níwùsì pé àwọn Fúlàní o dáradára ni wọ́n jiyàn gbé wọ́n ṣe kíní ẹ máa dùn wá ní tèmi o àwa tá a jẹ́ original Fúlàní especially ní àṣà bíbẹ̀ ibi tá a mọ àwọn tí wọ́n jẹ́ original Fúlàní káàbẹ̀ látòrí bí wọ́n bí jòrò àfọ́n jòrò àgbóná jòrò làǹbà jòrò bùdó jòrò ẹ̀fọ́ ẹ̀ tí ẹ mọ àwa tá a jẹ́ àwọn community gàbélò bíbẹ̀ kò sí ẹnikẹ́ni tó lè ṣe pé òun mú ọmọ wa kan àbẹ́yàn wa kan tó jiyàn gbé gẹ́gẹ́ bí àpètọ̀ ẹni yóò láti ga alábà ló ti wá o ẹni yóò láti ga agbóná ló ti wá o ẹni yóò láti ga àfọ́n ló ti wá o. àwọn tó ń ṣaburú yẹn gbọ́dọ̀ ṣe jẹ́ àwọn tó ń sọ pé àwọn ò mọ wọn rí àlejò làwọn àwọn aga bẹ́ẹ̀ ṣe ń bẹ̀rù wọn làwọn náà ń bẹ̀rù wọn torí àwọn ò mọ pé ẹnìkan ní Fúlàní àwọn ò mọ pé ẹnìkan ní Yorùbá kí wọ́n sáà ti rówó ni business làwọn fi ń ṣiṣẹ́ wọn ṣe so àwọn ò bọ́dà pé bóyá Yorùbá kan ni wọ́n ń gbé àbí tí wọ́n bá ti rí Fúlàní kan tó bá lówó kan wọ́n ń gbé èmi tí ń bá yín sọ̀rọ̀ yìí èèyàn ọ̀dọ̀ wa mẹ́tẹ́lẹ́gbẹ̀ kọ̀mọ́ndà àfìgẹ́ tó jẹ́ ẹyẹ kọrí zone wọ́n gbé brọ́dà tèmi ni wọ́n gbé 30 million la fi bèèlè Fúlàní sì ni so àwọn wàá fà pé bóyá Fúlàní kan àbí Yorùbá kan ẹni táwọn bá ti rí ẹni táwọn bá ti àwọn máa ń gbé tó business so àwa tá a jọ́ ìdínà Fúlàní gan àwọn kan bẹ̀rù wọn but ní máa ń jẹ́dùn ọkàn fún wa bá àwọn oníròyìn bí wọ́n ṣe ń bá wa ló kọjá pé àwọn Fúlàní o àwọn jínigbé ni wọ́n o wọ́n jiyàn gbé wọ́n ṣe kíní kan gbé kìí dùn mọ́ wa ẹ wo bẹ́ẹ̀ ṣe wáyé yẹn nísìn àwọn bàbá tó bí àwa yìí ibi tí wọ́n bí wọn sí ni ṣe àzúmi kò bọ́kẹ́ iṣẹ́ tí wọ́n bá ń ṣe iṣẹ́ tí ò bá dáa ni ṣe àwa ìjọba kan ò lè ṣerú oore tíjọba fún ìjọba ò lè ṣe. ta ló ṣoore fún yín. gómìnà Abdulrahman Abdulrasaq àtàwọn iléeṣẹ́ elpress àwọn ni wọ́n bá wa àti iná àti omi ni o àti sólà ni o kò sí tí èèyàn nídìí tí ń jẹ́ ìgbésí ayé yẹn tí wọ́n mú ìgbésí ayé yẹn rọrùn tí wọ́n ṣe fún wa yá kódà tí ẹ máa màálù wa kókò tí màálù wo jẹ wọ́n bá wa ṣe omi tí màálù wo mu wọ́n bá wa ṣe yàtọ̀ sí yẹn oògùn tá à tún fi ń tọ́jú màálù wa wọ́n fún wa iyọ̀ tí màálù wa ńlá wọ́n fún wa bàtà tá à ń wọ̀ tá à ń fi da màálù wọ́n fún wa aṣọ tá à ń wọ̀ tó pé tójò bá ti dé tó òtútù ò ní máa pa àwọn tó da màálù wọ́n fún wa so kò sí mo fẹ́ lè sọ pé àwa tá a wà lóko yẹn gan à ń benefit ìjọba ju ẹ̀yin tẹ́ wà lóko lọ so àmì nígboro so a dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ elpress a sì dúpẹ́ lọ́wọ́ gómìnà Abdulrahman Abdulrasaq a sì dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ Sobi FM pàápàá jùlọ skb tó wá sójú iléeṣẹ́ Sobi FM bíbá a dúpẹ́ lọ́wọ́ yín yo. àwọn oní nǹkan kan tá a sọ sí akànnì amúròyìn wà fún yín ni o wọn náà ń gbádùn ju ẹ̀yin tẹ́ wà nígboro lọ o wọ́n ń ṣe dáadáa fáwọn ẹjẹ́ àwa kí ló dé tí bọ̀dá Yínká Ayéfẹ́lẹ́ tán ń lejú báyìí ṣàdédé la fíìmù lélẹ́yìí o àwọn náà tó bú ẹ̀rín nísìn lèèyàn kan bá kó béèlì owó déwájú wọn ẹ̀rí ó ti súbọ̀dọ̀ ń bọ̀dà pé 5 naira bíìlì 5 naira lórúkọ lórí iná fún bọ̀dà Yínká Ayéfẹ́lẹ́ onítèmi lùlù àlùjọ Ayéfẹ́lẹ́ bọ̀dà pàpàgbà náà wà bí kí náà wá sí wọ́n lè ṣaláìmọ́ gbà láyé ìsìn mo ní ṣe 5 naira sí wà ní àwọn kan ní kì í ṣe 5 naira 5 naira lèmi rí yìí o. ṣùgbọ́n eléyìí ọ̀dà bọ̀dà Ayéfẹ́lẹ́ Yínká dúró pé káwọn kọrin kì í o wọ́n kọrin kì í wọ́n ló ṣe èyí tó ṣe wọ́n ní ó ṣe ìwọ̀nba tó náà lè ṣe bẹ́ẹ̀ náà ń bú sẹ́rìn wọ́n sá ṣe ìwọ̀nba tó lè ṣe abẹ́ẹ̀rí ẹ̀rí owó dé sìkìsìkì máàmì owó dé sẹ́ẹ̀rí ọ̀dájú gan ni bọ̀bọ̀ náà ó tún náwó ẹ̀ ìyẹn ò tí ẹ̀ gbà lọ́wọ́ ẹ̀ ó náwó ẹ̀ oníjáàsì ò gbà lọ́wọ́ rẹ̀ o oríṣiríṣi. Kan ní bóyá ó ní comedy skit ni bóyá ó ní comedy skit torí kò lè jẹ́ àwọn tó invite yẹn kí ló dé tó akẹ́rù 5 naira léèyàn lò ẹ ti rí pé 5 naira gan ni kíní ẹ̀ ṣáìsì ẹ̀ ó gan bú sẹ́rìn àwọn náà mọ̀ jàre ọdún tó ti ń gba 1 million náà kọ́ ọdún tó ti ń gba currency ńlá iye tó nílò náà ó tún jó. èwo ni wàá ń gbé òkè tí ń yẹ̀ wò yóò wúwo ó tún fi ń sàwọn wò ilé ìwà ṣe comedy skit ni o. Bọ́lá di February 15 park motor park tàṣẹṣọ ìgbò àmà commission àtúwárí commission lásán bàbá ìdílé àwọn kọmitì yìí àwọn kọmitì ẹlẹ́yẹ ẹ̀dẹ́gbò ìrìnlẹ̀ ẹ̀dẹ́ gbàgbà ẹ̀dẹ́gbò àwọn kọmitì yìí mo fún ilé assignment gbogbo ṣe ṣe àmà ló ti jẹ́ iṣẹ́ yìí tó ti kú
òòjọ́ ọ̀mọdé wà láyé ṣé ṣe àgbẹ̀jẹ̀ iṣẹ́ ìtọ́ ti kú ẹ̀yin mo fúlàṣà bẹ́ẹ̀ ẹ̀yin bá continuation family wọ ìjọ náà bẹ́ẹ̀ sí mọ́tò pàtì yẹn àfin 6 family ní 5 million naira. abẹ́ẹ̀rí bẹ́ẹ̀ mi náà ṣe lanu rere o 5 million naira sówó wà ní ìdí ẹgbẹ́ agbèrò ni owó wà ń bẹ̀ tó yìí 5 million naira ó ga o ṣé iléeṣẹ́ ọlọ́pàá gan àbí iléeṣẹ́ ológun gan san fún àwọn tó kú sójú ogun àbọ̀n tó ti fẹ̀yìntì san fún wọn ní 5 million lọ́fẹ̀ẹ́ owó wà ń di agbèrò bó bá tó bí 100 nǹkan bíi 5 billion kan. ó dẹ̀ jẹ́ kó ń bẹ́ ọ̀rọ̀ kan ni mo mọ̀ gbọ́ láàrin àwọn agbèrò náà ní o Koko Zaria ń ló ga ojú sí kámẹ́rà tó ganu sí máìkì tó sì bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ àwọn ará bíi pé ẹni tó jọ̀gá àwọn tẹ́lẹ̀ àbí ta nínú wọn tó jọ̀gá àwọn tẹ́lẹ̀ tí Sego jẹ́ treasurer fún tó náà ń ṣiṣẹ́ lábẹ́ rẹ̀ ó ní gbogbo àwọn pátápátá tán súnmọ́ ó ní báyàwó àwọn sùn ó bá girlfriend àwọn sùn. ọlọ́run ìsọdalẹ̀ ó ní ká mọ́ pọ̀ ńlọ́dalẹ̀ mọ́ mo ní sẹ́ ìṣe MC Oluomo ní báwí ẹjọ́ ẹjẹ́ àjọ gbóná. People call me Zagaza, some people call me Koko Zaria. Okay, call me Koko Zaria or Zagaza or American boy or Zaga, that's my name. So people just allow me to speak my mother language. So ìwé tí mo sọ̀rọ̀ tààrọ̀ ṣe má jẹ́ kí n fi ìgbó kura mi níwèé. Mo kọ́kọ́ kí Ajagungbadé Mr. Abba Sego ẹ̀ tẹ́ ẹ bá mọ̀. Ṣé tí n bá ń ròyìn Sego adàgbà tí ànábì ń ròyìn Ọlọ́run ó ní nǹkan tó ṣe wàláhì tààrà iṣẹ́ union ó jí òkú dìde àwọn tó wọn nírètí mọ́ bàtí lè ti pín fáwọn union lóun wá gbé Sego jáde ẹ tí orí jẹ ti ń jẹ torí jẹ àwọn ọlọ́kadà kan wà tó máa kan wà wọ́n pè ń jágàmù orí ìrònú ló kú lé wọ́n gbó lọ́wọ́ ẹ̀ náà ló fi kú ọ̀dà kírù àwọn tó jí amọ́rúwà orí ìrònú kan gbó lọ́wọ́ wọn ló kú wọ́n tó máa ń kọ́ lóde tẹ bá rí ó ti wọ́n ókè padà láti lọ́ọ́ ṣe kọ́mítì lọ́dọ̀ bó ṣe rí tẹ́lẹ̀ odò tó ń fún ẹ̀ ní àjẹ 20 tó ń fún ẹ̀ ní márùwà odò wádé tó ń paradà káàkiri ọmọ yẹn ti tàn yóò ìgbà tí wọ́n ti dábàá láti kọ́ lára kò sí union kankan tó dìbò lórí kọ́mítì náà ṣe ní gbogbo èkó pátápátá lọ́lọ́kadà dàrẹ́tì ní onímọ̀rọ̀ dáná ẹ̀mọ́ jáde àwọn onímọ̀tò náà ìnira ní tó bá sàmọ́ kọ́ tó bá ti ṣẹ̀ báyìí 3 million ni wọ́n lọ bá wọn bẹ̀bẹ̀ 2 million ni lẹ́jọ́ sábà ní wọn korúkọ ẹ̀ ìbànújẹ́ alágbó tí máa bẹ̀rẹ̀ ti sọ̀rọ̀ ọ̀gá ẹ̀ akọ́ máa sọkún tí máa sọ̀rọ̀ ọ̀gá ẹ̀ máa sọ̀rọ̀ àṣírí ọ̀gá ẹ̀ ayé ọ̀gá ẹ̀ máa kọ́ bàjẹ́ sórí ọ̀rọ̀ mi ò sọ fún ẹ máa fẹ́ wọ́n nìyí níjọ́ tó bá ti bú Sego máa jáde fún ọ̀gá ẹ̀ gbogbo ọkọ̀ tí mo ń bó tẹ́lẹ̀ máa sọ ọ̀gá ẹ̀ tí ò ní rórì ọ̀gá ẹ̀ tí ó gbọ́ ó ta iyọ̀ mọ́ṣọ́dì tí ó bá ti Sego ó yẹ kó wà lè wá lóko ni nǹkan tó mọ́ṣọ́dì ṣe fún gbọ́ oní union ó yẹ kó wà lè wá lóko ní wíwá ẹgbẹ́ kọ́ríwá lọ́dẹ̀ tí ó gbé kókó ti sọ́fún gbèkó ó ti sọ́fún gbòmọ́ pátá gbogbo àwọn tó jáde pé àwọn ògbómọ́ lọ́mọ olè àwọn olè tó ń jẹ tó ń rí jẹ mọ́ ni kí lára gbàmọ̀ pàmọ́lúwà kí ni pápẹ́ pàmọ́lúwà tẹ́lẹ̀tẹ́lẹ̀ gbọ́ bẹ́ẹ̀ ni mọ́tò kọ́ ló wà ní wọ́n kàn gbówó lọ ń ṣe bó ṣe wù wọ́n nánà kùnà ṣé wàá lóun fẹ́ bẹ́ẹ̀ mọ̀ kí gbogbo ẹnìbọ̀dì jẹun ẹ wò pọ̀tà àdìgbẹ́ lẹ́nu mẹ́ta gbogbo ẹnìbọ̀dì jáde ẹ bá yẹ pọ̀ tó wọn nánà wà lẹ́kọ̀ọ́ ọ̀gá ìwé tẹ́kọ̀ọ́ náà wà lẹ́kọ̀ọ́ ẹ bọ́ iye owó tó ga ìgbà ni ọmọ tó gbà ni àwọn onídàá tẹ̀lé kó fún ó ní nǹkan tó gbà lára wọn ó ní nǹkan tó gbà lára wọn kó kó fún ọ torí Ọlọ́run ọba gbogbo àwọn tajẹ́ state officer pátápátá kò sẹ́ lórí ìkọ̀kọ̀ ṣe kó ra kẹ̀kẹ́ fún wa tí máa sọ yìí tí mo ń gbà lọ́dún mọ́ ti ẹ máa wo ẹ máa lẹ̀mí lóko ni ọdún mẹ́rin àtàwọn tó ń gbé lọ wọ́n láwọn wọ́n ló ń bú Sego tó bẹ̀rẹ̀ ṣiṣẹ́ ọdún mẹ́rin tí ó mọ̀ kọ̀kọ́ tó ń ṣe ní tẹ́sọ̀rà tó fi náà ṣiṣẹ́ ni ìbọn wọn tó fi síbẹ̀ ló ṣiṣẹ́ ta ló ṣiṣẹ́ tí bá ti lọ bá yẹn jẹ̀dúgbọ́ lọ́mú látàwọn ti di alẹ́ kò ṣiṣẹ́ kan tó fún wa wọ́n ló wá sọ̀rọ̀ ó máa ti sọ̀rọ̀ tí máa sọ̀rọ̀ ọ̀gá mi kókó wọ́n gbọ́ àwọn tajẹ́ ti tiẹ̀ kọ́ látàkùn sẹ́jú báyàwó ẹ̀sùn kò sí ó gbọ́ ẹgbẹ́ ẹ̀pẹ̀ látàkùn sẹ́jú báyàwó ẹ̀sùn sẹ́rù yẹn ni tó bá wá káyé òní káyé tó bá wá ẹlẹ́tàánú ni tó bá ra mọ́tò tuntun kó tó di next month wá gbàṣẹ́ lọ́wọ́ ẹ̀ kó fẹ́ àwọn tuntun àgbà lọ́wọ́ kó fẹ́ àwọn tó máa jowú ìyàwó ìta ni ó mo mọ̀ kó tó ṣe fún yìí mo kò tó ṣe fún mi láti pé kì í sọ fún pé kì í ṣépè fún pẹ̀lú ẹ̀bù mi ètò àmọ́ ìtẹ́bí tara nǹkan tó ṣe fún mi tí máa sọ fún yìí gbogbo yìí alábi tó bá mi lá 40 million mo fi sọ 80 million ẹ bá wọn náà ó gbẹ́ ìtẹ́pẹ́ mi lọ́dálẹ̀ tó wá gbẹ́ni ọmọ èmi dànù àyèdí ọmọ olómù mo dá ara bí káàbù kó jẹ́ tèmi àmú gbẹ́ ìtẹ́pẹ́ mi kọ́lọ́ta tí ò bá rí bẹ́ẹ̀ ẹ ṣòfò tọmọtọmọ tẹbí tara ni èmi iná bẹ́ẹ̀ dídálẹ̀ kò sí gẹ́fẹ̀ kan tí mo ní tí ò bá sùn títí kan àwọn ìyàwó lémi ó gbá àtàwọn ẹlẹgbẹ́ pátá kò lè tí ò bá yàwó ẹ̀sùn ẹgbà bí ẹ máa fi sọ̀rọ̀ tí máa sọ̀rọ̀ lásán ẹlòmíràn ọ̀gá wọ́n ní wọ́n sọ fún ẹ wọ́n ní mo wá sọ fún ẹ mo wá mọ́nu ẹni ìjọ tó bá ti lájọ bí Sego òun bú Sego tó kó owó tó lọ mọ́tò gbogbo wa àwọn 30 plus nígbà tó bẹ̀rẹ̀ wá bẹ̀rẹ̀ tí ìlú wa rárá ó ti jẹun gbèsè ni ọmọ kan tó gbà lọ gbogbo wọn ni tó gbà lọ ẹni méjì ọmọ yẹn tó gbà lọ ọmọdé tó gbà lọ káàkiri ọmọ yẹn tó ra fóònù àwọn oníwà tó ra fóònù ọmọ tó lè bí tó gba fóònù lọ́wọ́ ẹ̀ tó jẹ gbèsè lọ
èmi ò tí ì léèyàn tó wà ní ayé rí tọ́lọ́ máa dá lọ́lá tó máa fi rọ́ọ̀dù lórí ayé ẹ̀ ilé ìjọ. ẹ bá mi ka mẹ́sẹ̀gì Mr. Ológo dídán máa gbé ògo ayé ẹ̀ máa gbé bọ́n bíbá èmi àti àjọ máa pàdé nínú warehouse àjọ máa pàdé níbi tá a ti ń fa ìgbẹ́ níwọ̀ ògo wà láàrin àbí ok ògo ayé ẹ̀ ń ṣáná pàápàá má gbé bọ̀ wọ́n ti fẹja àrọ̀ sárí fún ẹ àbí o ti ń gbé àná ìtìyàn ìdìbò àbí ok omi àdúrà wà lọ́wọ́ ẹ̀ máa gbé gbogbo ẹ̀ bọ́ mi Ológo dídán wo wàá fẹ́ lá nínú warehouse. àwọn ènìyàn kan parapọ̀ wọ́n gbági sọ́ba wọn. àwọn ènìyàn kan parapọ̀ wọ́n forí balẹ̀ fòrìṣà. tolúwa ni ó lékè má sí bàbá tó dá mi. òbírí pòye ayé mà mí lọ ò bá mi. àwọn ènìyàn kan parapọ̀ wọ́n gbági sọ́ba wọn. àwọn ènìyàn kan parapọ̀ wọ́n gbági sọ́ba wọn. lọ sóhun dò. àwọn ènìyàn kan parapọ̀ wọ́n gbági sọ́ba wọn. ohun ọ̀làndò. àwọn ènìyàn kan parapọ̀ wọ́n forí balẹ̀ fòrìṣà. tolúwa ni ó lékè má sí bàbá tó dá mi. òbírí pòye ayé mà mí lọ bá mi. gbé lóhùn òkè. àwọn ènìyàn kan parapọ̀ wọ́n gbági sọ́ba wọn. àwọn ènìyàn kan parapọ̀ wọ́n forí balẹ̀ fòrìṣà o. tolúwa ni ó lékè má sí bàbá tó dá mi. òbírí pòye ayé mà mí lọ bá mi. ọ̀làndó ọ̀wọ̀ they make me happy. gbogbo ibi táyé bá kọjú sí ní ká bá wọn kọjú sí. gbogbo ibi táyé bá ń lọ ní ká máa bá wọn nìṣó nítorí ayé á dára fún wa. ẹ máa ṣàmì ayé ayé wa. àrítajé ṣe nínú ayé. àwa ò ní bá wọn fàìsàn ló gbà nílé ayé. bàbá ṣe ń ta ló máa dùn. àní àwọn ènìyàn kan parapọ̀ wọ́n fagi sọ́ba wọn o. àwọn ènìyàn kan parapọ̀ wọ́n forí balẹ̀ fòrìṣà o. olúwa làwa ó sìn a ó sìn bàbá tó dá wa. torí olúwa làwa ó sìn bàbá tó dá wa. òbírí pòye ayé mà mí lọ o. òbírí pòye ayé mà mí lọ o. bá mi sáyò wa lọ. ayé ń yí bí ṣe ń yí àwọn kan lọ ó ń yí àwọn kan wọlé ó ń yí àwọn kan síta ó ń yí àwọn kan wọlé. òbírí pò nílé ayé o bàbá wọ̀ láńdò ló fi kọrin gbogbo ohun tó bá wọn ni ó sin o gbogbo ohun tó bá wọn ni ó fi mọ ọlọ́run. mọ̀jẹ̀ kan parọ́ fún ọ o ìbáṣe oníṣẹ̀ṣe ìbáṣe mùsùlùmí ìbáṣe onígbàgbọ́ tí kìrìsìtẹ́nì jọ gbogbo ohun tó bá ń sìn tó bá mọ̀ jẹ́ kó dàrẹ́tì rẹ sí ọ̀dọ̀ ọlọ́run. torí ẹ̀ la ṣe gbé fún ọlọ́run ọba òkè ọ̀run ọlọ́run tó mọ wá tó mọ̀ wá. amórí ọmọ dákédáké bàbá mi àgbàlagbà oyè kábíyèsí àlékè ọ̀tán àléyìn ọ̀tán a ò lè júbà rẹ tán. bó o la ṣe mọ̀ ọ́ gan tá a fi wá mọ̀ kí oríkì rẹ̀ ibo la mọ̀ ọ́ dé. ìwọ̀nba bó ṣe fara rẹ̀ hàn wá lára náà ṣe ń yìn ọ́ la ṣe ń gbé ọ̀gá ojú bẹ́ẹ̀ lọ ọlọ́run lọ́dọ̀ wa o ojú bẹ́ẹ̀ lọ ìwọ gangan ni ọba tí ò ní ìpẹ̀kun alpha àti omega ọba tó lọ kánrin kí ṣe ẹṣin gbogbo ìgbà gbogbo ẹṣin ọjọ́ gbogbo ẹṣin ìgbà gbogbo ẹṣin ọjọ́ gbogbo ẹṣin ìgbà ẹni mo ti mọ̀ yin ọlọ́run jù kí n ò rún fáyọ̀ bí ò sọ pé bàtà àmọ́ nǹkan mi ṣe jọpẹ́ iná lọ ọpẹ́ ló ń jẹ rẹ olùwẹ̀já mọ̀ yin ọlọ́run àdúrà náà ní yíyìn àdúrà ní. ó dá ọmọ kí káàmọ́ ọlọ́run ẹ sí ọ bẹ́ẹ̀ náà ni mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin èèyàn mi bàbá ẹ̀yin mọ̀mọ́ tẹ́ẹ̀ dàmínú tẹ́ẹ̀ ní àṣejù mi pọ̀ tẹ́ẹ̀ ní Ọ̀gbẹ́ni Bobby yìí tẹ́ẹ̀ sáàfin mi sí auto forgive mo lè fìlà mi padà ayá mo dúpẹ́ lọ́wọ́ tiẹ̀ náà mo sì dúpẹ́ lọ́wọ́ ara mi. ó lójú ọjọ́ lọ́dọ̀ yín yọ ìyá kò ní yẹ ẹlẹ́ gbogbo bí wẹ́dà bá ṣe rí lọ́dọ̀ wa ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká mọ́ ọmọ mi tó bá jó ooru ni wọ́n lóoru pọ̀ Nàìjíríà gan ní ẹ mọ́ wà dehydrated o ẹ mọ́ ọmọ mi dáadáa. àwa tí òtútù ń sá wa yágíyágí ní ìsìn àwa náà mutí olówó ń fa doro ni tí tó ń rè ní ìsinú kéékèèké ní kọfí ṣùgbọ́n olówó ń fa doro. ó dá ìbá ròyìn náà ní ìbá gbọ́n olébẹ̀ ìbá ìrànà ìbá Sanwó-Olé ìbá kọjú abẹ́ǹkò ìbá lọ tààràtàrà tọ̀rọ̀ bá ti dọ̀rọ̀ òtítọ́ àtòdodo sàn báyìí láàrin ajé ní mú ní pẹ́kọ̀rọ̀ ṣùgbọ́n tó bá ti kófìrí ẹni tí ò rìn sàn pẹ̀lú ìwọ náà nínú relationship yìí ìjọkùnrin ìjóbìnrin ìjẹ́ bàbá ìjẹ́ ìyá ìjẹ́ ẹ̀gbọ́n ìjẹ́ àbúrò ìjẹ́ ọkọ àbáyá ìdọ́mọ rẹ gan jọ ìwọ náà fi mọ́ rìn sàn kó fi tán lọ́rùn ń tọ́ bá gbé wá ní o gbé fún wọn tọ́ bá gbé àyíníkì wá gbé àyíní padà fún wọn jọ rè gbalé sí mọ́ náà tán tó bá ti rẹ́ni tí ò nà tán fún ọ kọ́ ọmọ bá gbalé sí mọ́ níyà ó sì lè rí gbalé ságbójú lẹ́kọ̀ọ́
torí gbogbo bí o bá gbalé sí sáà make sure wípé mọ́ náà tán fẹ́ tí ò bá náà tán fún ọ ẹni tó bá náà tán fún ọ ni ò náà tán fún èmi náà ní ibà fayọ̀kọ́ tiẹ̀ ibà múlùdùn yín náà rí ibà ayọ̀míkún èmi náà ń pè ní ibà ọ̀páká ọkọ̀ àwọn òpèké ọkọ̀ àwọn sweet 16 mo mọ̀ wọ́n emphasize ẹ̀ ni mo stress ẹ̀ mo fà mí lé bẹ́ẹ̀ náà lẹ́nu pè mí ní ibà ọ̀pàpà parada níbi táyà ti ń parada ti ń dọ̀gá rẹ̀ parada ń dá àyànú abala comment section abẹ́lẹ̀ yẹn olólùfẹ́ mi náà ni mò ń jẹ́ ibà confam ẹ̀ kó tó sẹ́ndì ẹjọ́ náà ọdún inú 2026 mọ́ bọ́ sẹ́ndì ìròyìn fògàn náà mọ́ yẹ̀wò ó bá ṣe mistake sẹ́ndì ẹ̀ tó sì rí wípé tó rí ẹ̀rí àrídájú létà wípé mistake ni tàbí àwọn tó sẹ́ndì ẹ̀ sí ọ wọ́n ṣe iṣẹ́ àmúrelé wọn dáadáa jọ lọ yọ kó rè ṣàtúnṣe níbi tó ti ṣe mistake ni mọ́ ló ti lọ jọ wọ́n bá lọ wọ́n bá wòran ìwọ̀n padà bọ̀ ó sì mọ́ dirú dìbà ni o ẹ lè pè mí ní ìwà alẹ́jẹ́lì ibà rìpọ̀tẹ́lì gbogbo tẹ́ bá gbọ́ lórí ìkànnì kí ni o alẹ́jẹ́lì rìpọ̀tẹ́lì ni o ibà bùsí yín náà rẹ o ibà kànmọ́ná ibà kúsàkúsà ẹ lè pè mí ní ibà òṣùpá alẹ́ o ọ̀run ò ṣe bí ọjà máa bá ọ lọ ibà lọ lówùrọ̀ máa dé lálẹ́ ìmọ̀ràn ni àwa tá a ti ní ringworm ni wọ́n pè léèbò ó dá ẹja mọ́ ọmọ oníkọ̀ọ́kẹ́ òjèèjì ẹ mọ́ fi mi ṣe yẹ̀yẹ́ o ẹ mọ́ fi mi pa wẹ̀dẹ́ àwọn olórí yín la bá fi pa wẹ̀dẹ́ o àtàwọn ọmọ ẹ̀yìn tán ìgbọ́ràn wọ́n ti múra ìdìbò wọ́n ti ń ké tẹ̀lé wọn lẹ́yìn wọ́n ti ń ṣe bàbá rere bàbá kẹ́ aṣọ ìfẹ́ dàbí agbádá ṣùgbọ́n kì í ṣàgbádá alárànbarà ni bàbá àwọn àpò rẹ̀ mú láìkì ṣùgbọ́n fídíò yìí ò fàpò rẹ̀ hàn ẹ bá ń tìtì kámẹ́rà jẹ́ rí àpò rẹ̀ abẹ́rẹ́ ni bí àpò rẹ̀ ṣe fine. ó rẹ̀ já mọ́ mú líkọ̀ọ̀kan èjèèjì gbogbo ìròyìn ta ní fún yín lónìí ẹ jẹ́ á kọ́kọ́ bẹ̀rẹ̀ báyẹ̀ bá pín kó kálé kó kákó ẹ jẹ́ á bẹ̀rẹ̀ pẹ̀lú alága EFCC níbi tán ti ganu sí máìkì tán ti sọ wípé ojú wo lẹ fi ń wo àwọn iṣẹ́ ẹlẹ́ṣẹ̀ o àwọn wá mú àwọn ẹlẹ́ṣẹ̀ àwọn ràn yín lọ́wọ́ ni o wípé àwọn ò corrupt o pé I have never taken bribe àwọn ò gba owó olówó rí mọ́ta àwọn ò gbà bẹ̀tẹ́lẹ̀ rí bẹ́ẹ̀ náà tó sọ wọ́n ní high profile graft cases take time to prosecute ẹ̀yin lẹ̀ mọ́ kánjú àwọn tó kówó jẹ gan wọn kánjú kówó jẹ nígbà táwọn ò bá mú wọn náà wọn ní kánjú bẹ́ẹ̀ náà sọ̀rọ̀ nípa ti nígbà táwọn ò bá mú wọn náà àwọn ò ní kánjú wọ́n sọ̀rọ̀ nípa ti Malami náà wọ́n là ń bá kéèsì ẹ̀ lẹ̀ ni mo ní sọ ẹ̀yin náà gbogbo àwọn kéèsì tó yẹ kẹ́ ẹ yanjú kẹ́ ẹ yàn kó yanjú ṣé ẹ̀yin náà fẹ́ filẹ̀ de ẹni tó máa gba kìíní lọ́wọ́ yẹn mọ̀ pé ayé ò lọ bí ọ̀pá àmọ́ bó ni ti rí ọ̀la ò sì rí bẹ́ẹ̀ ló mú babaláwo dífá ojoojúmọ́ ẹ̀yin náà dífá yín o ẹ tètè ṣe ń tẹ́ẹ̀ṣe ìwọ ni kíní mọ́ gùn jù wọ́n sàṣọ owó ẹ̀dá alẹ́ à ń bọ̀ àmọ́rọ̀ wọn bọ̀ lónìí náà ni kò ní dọ́là bàbá ti wá kó ń bẹ̀ tán àdè Sókótó níbi tá a ti gbọ́ tán sọ wípé BDC àwọn tí máa ń operate bureau de change wọ́n náà pa méjì nù wọ́n pa wọ́n lójú ẹsẹ̀ ní Sókótó àwọn wo ni nínú ọjà ń bọ̀ ń bẹ́ o lónìí náà ni kò ní dọ́là àwà ayá lọ́dọ̀ Wike ti parí gbogbo tọ́ rẹ̀ tán o ní local government ṣùgbọ́n nínú gbogbo local government tó wá yà lọ wọ́n ní kò dé local government Fùbárà ń wòran ó kérò jọ lóòótọ́ àwọn èèyàn rí èrò lẹ́yìn rẹ̀ àná náà ló sì sọ ó ní nobody can use me and dump me bẹ́ẹ̀ náà la rí ọmọ rẹ̀ pẹ̀lú kò dúdú tí ń tẹ̀lé kiri a sì ń yọ ọ gbọ́ láti bí ọ̀sẹ̀ méjì sẹ́yìn wípé ó fẹ́ fi ọmọ rẹ̀ dí gẹrẹwu pé òun náà fẹ́ introduce ọmọ rẹ̀ sí politics pé ibi gíga lọmọ rẹ̀ sì ti fẹ́ bẹ̀rẹ̀ láti House of Representatives lọmọ rẹ̀ ti fẹ́ bẹ̀rẹ̀ gbogbo ìrìn àjò rẹ̀ gbogbo bó ṣe wá sọ̀rọ̀ àti gbogbo àbájáde ìrìn rẹ̀ gbogbo bó ṣe wá rìn gbogbo ọ̀rọ̀ tó sọ ó tiẹ̀ tún wá sọ nǹkan kan ó ní we will punish you if you challenge us pé àwọn ń wò yín ràn nísìnyí o pé àwọn tíjọ fẹ́nu kó wọn àtàwọn ọ̀tá àwọn wípé àwọn ti sọ wípé olódòdẹ ni àwọn méjèèjì ó dìbò fún so kó lódòdẹ mọ̀ wọ̀rí ṣùgbọ́n tó bá ti di ọ̀rọ̀ ti state pé tán bá gbé iná kojú òun pé àwọn ti ṣetán àwọn punish everybody mo ní Wike ní ṣe báyìí sọ̀rọ̀ ó láwọn punish anybody any bagger ìṣe PDP ló wá yẹ owó òun o lórí ọ̀rọ̀ ti wípé bóyá Fùbárà bẹ́ẹ̀ ṣẹlẹ̀ kejì àbí òṣẹlẹ̀ kejì pé bóun bá kófìrí Fùbárà punishment ni òun ní Wike náà àmọ́rọ̀ rẹ̀ bọ̀ ó sọ̀rọ̀ tó pọ̀ á ṣe àtótónu sí láàrin bàbá tí wàá kó ń bẹ̀ tán á padà sí ọ̀dọ̀ àjọ EFCC ṣùgbọ́n lórí ọ̀rọ̀ ti Bauchi state government official tán fi ẹ̀sùn terrorism financing àti money laundering tán fi kàn án wọ́n ti wá ń kó ẹ̀rí jáde báyìí àwọn tilẹ̀ Haúsá gangan wọ́n ní ọwọ́ bàláù mọ́ wọ́n lẹ́rù ní nígbà tán ti mú commissioner of finance ẹ̀ bá rí ẹ̀rí tán kó jáde
gbogbo àwọn dọ́kúmẹ́ǹtì tí mò ń wò yìí bó ṣe bá olórí àwọn mìíye tí a là ṣe bó ṣe fi joyè ìyẹn Bàlá bó ṣe ń pín owó à ń bọ̀ ń bẹ̀ ogun díẹ̀ ṣùgbọ́n ní sáláìmọ́ mẹ́nu lé igi tí elégbèdè bá sì ti fọwọ́ bà dídùn ní ìdùn bàbá tí wàá kó ń bẹ̀ tán á tún padà sí Edo State níbi tí wọ́n ti ń jẹ́ òye wa wípé wọ́n fún wa update àwọn tọ́rọ̀ yìí gangan wípé Ọ̀pẹ́bolo ti arrest ẹni tó wà ní nkíà tán ni kó mọ mójútó ẹkúmà pé wọ́n ní àwọn kan tó yẹ pé àwọn lórí ọ̀dọ́ tán yàn tíjọba yàn pé wọ́n wá ń sọ fún pé kí ló bó ló ṣe wòran táwọn ọmọ ẹ̀ fi bẹ̀rẹ̀ protest pé ṣe bá ní kó mú wọn wálẹ̀ ẹnìkan ní wá ń tú àṣírí ní ìjà wá sí bẹ́ẹ̀ náà látún fi fọ́nrán mi hàn yìí níbi tí àwọn ọmọ ẹkúmà wọ́n ti yarí pátápátá lẹ́yìn ìgbà tán pa iṣẹ́ ẹyọkan náà pa o gẹ́gẹ́ bí obìnrin yẹn ṣe sọ lánàá o lẹ́yìn ìgbà tán pa wọ́n lánàá tán yìnbọn lù wọ́n á fi fọ́nrán rẹ̀ hàn yín àwọn náà wá já lu àwọn Fúlàní náà dúró wọ́n dúró wo tán ìgá àwọn ibi tán kó màálù wọn sí náà yà sí àmúgbogbo ẹ̀bọ̀ lónìí náà ni kò ní dọ́là bẹ́ẹ̀ náà ni a tún mú wọ́n ní kidnapping mi tún ṣẹlẹ̀ lánàá náà fídíò rẹ̀ wà àmúbọ̀ wà fún yín lónìí ni o kò ní dọ́là. bàbá tí wàá kó ń bẹ́ tán á fún yín lọ́pdẹ̀tì lórí ìgbésẹ̀ Àwùjalẹ̀ àti tí bọ̀dà Wàsíù tún sọ wọ́n náà tún kọ lẹ́tà gbọ̀nàgbọ̀nà sí gómìnà wọn wípé a ní ẹ dáwọ́ kọ́ lórí ọ̀rọ̀ yìí mo ní ẹ mọ̀ nǹkan kan àárò pé bọ̀dà Wàsíù ti jogun omi ni a fẹ́ lójú lẹ́tà tán kọ a kà sí ilé tí àwa náà sì sọ ìwọ̀nba tá a bá lè sọ lé lórí. nínú àkórí ìròyìn tòní náà lára rẹ̀ náà ní ti Hamzat Oríyọmí níbi tá a ti gbọ́ tí wọ́n sọ̀rọ̀ nípa Yorùbá Nation kí náà sọ kí ni wọ́n mẹ́nu bà gangan àwọn tọ́jọ́ máa ń sọ àwọn náà bá wọn dá sí ẹ gbọ́ kí ni ìtumọ̀ ọ̀rọ̀ tán ń sọ yìí ṣé wọ́n kọ̀rẹ́ẹ̀tì àbọ̀ kọ̀rẹ́ẹ̀tì lórí Yorùbá Nation Oòduà Nation Yorùbá Nation Oòduà Nation mo sọ fún yín wípé bí ó ṣe dàrí àwàkú ti pa méjèèjì pọ̀ ìjàlódé torin dòwe ṣùgbọ́n sọ́kọ̀rẹ́ tí àmọ́ ọ̀kọ̀rẹ́ àmọ́ ń bọ́ àní ṣé lóòótọ́ kò sí division ilẹ̀ Yorùbá ni division gan wà nínú ilé ká tó wá sọ títa nínú òṣèlú àní ká ṣera wa lóṣooṣù àní ká jọ kámọ́kàn kọ orin anthem lásán ká mú ṣẹṣẹ lọ́kùnkúndùn mo tiẹ̀ láìkí ìkan náà àwọn bàbá tọ́jọ́ ń sọ̀rọ̀ ń bí òun náà sọ tàwọn ọba fún wọn ṣùgbọ́n ọ̀nà tí bàbá yọ ń gbégbá tí wọ́n fi ń tẹ́ ń bẹ́lú Yorùbá Nation àbí wọ́n fi ń pàkíyèsí a ní rí jù báyìí lọ́nu abala ti àkòrí ìròyìn bá jùmọ́ bá wà ẹ mọ̀ bá nu bọ́dí ìròyìn àfẹ́pẹ́ rárá ẹjẹ́ àyà fọ́tò wa pápápá ni àròjọ mùsùlùkùn ẹ ṣe peace ẹ àlàáfíà bí mọ̀mọ́ mi rí Scott Adigun àwọn ní salam lédè kíwùnù ṣùgbọ́n peace ẹ ṣe àlàáfíà ní ìmọ̀ jẹ́ tiwa ní gbogbo òdìlé tẹ́ tí ń wò mí bẹ́ẹ̀ ṣe rí mi tí mo ga ọwọ́ tẹ́ rí mi kedere yìí tí mo fẹ́ yà yín mo ní sùúrù kẹ́ lè ṣe dáadáa ní òtórí mọ́ mi Bridget ẹ múra dáadáa ẹ ṣe dáadáa mọ́ mi Odùnúgà Willas mọ́ mi mo dúpẹ́ Táíwò náà ó yá o àwárá ayé o kásàbòsí kan wọ́n lè já ṣe àbòsí ká ṣe wẹ̀ẹ́dẹ̀ ká ṣe pọ̀ ẹ ṣe mú sí ó pẹ́ta ti ṣe mú sí ẹ ṣe ọlọ́ọ̀ṣà sínú àfi ṣe ti yá ṣe ti ṣe tán mọ́ mi Oyèbánjí ẹ ṣe dáadáa gèlè yín má ṣe aṣọ mi ẹlẹ́yà ò sì ń lé lónìí ẹlẹ́yà wà lẹ́yìn àfi ẹlẹ́yà nígbà tí rí ẹlẹ́yà báyìí mi mọ́ dàtọ́wọ́ mi lẹ́yìn ẹ sọ pé dàálẹ̀ àfi pàkà àní darí ayọ̀ wálẹ̀ láṣẹ Ọlọ́run Èdùmàrè gbogbo tí ò dánú ayé wa ládàálẹ̀ mo ti sọ́dàdúrà nù ó dá o nínú abala ti àfipàkà alákọ̀ọ́kọ́ ń bẹ̀ lónìí ẹ jẹ́ á lọ sí ọ̀dọ̀ káfíń update lórí ti Iran ìròyìn tá a mú wá lánàá lórí ti Iran àwọn ará Iran ò fẹ́ gbà rárá o bẹ́ẹ̀ náà ń ké pe Israel wọ́n ń ké pe Amẹ́ríkà ṣùgbọ́n Iran ti wá fi ohun líle wọ́n ti fi paroko ránṣẹ́ padà sí Amẹ́ríkà pé tí Trump bá ṣèkọlù sí Iran wọ́n láwọn ṣetán láti gbẹ̀san bẹ́ẹ̀ náà ló ń sọ wa lóríṣiríṣi nǹkan ogun mo ní mọ̀ nǹkan kan tẹ́ ẹ bá ti fẹ́ wó lulẹ̀ tẹ́ fẹ́ ṣubú tí ọjọ́ ẹ̀sìn ti dé náà lẹ̀ mọ́ bẹ̀rù ojú sì ti ń kù torí ọmọ Iran gan-an ń fẹ́ ìrànlọ́wọ́
bẹ́ẹ̀ náà ń ké sí Trump lọ́tún lọ́sì. Adarí ilé ìgbìmọ̀ asòfin orílẹ̀-èdè Iran Mohammed Bakr Kalibaf ti kìlọ̀ fún ààrẹ Donald Trump Amẹ́ríkà wípé tí ó bá ṣèkọlù sí orílẹ̀-èdè náà Iran náà yóò gbẹ̀san. Kalibaf ní Iran náà yóò dá padà fún Amẹ́ríkà tó bá lè gbé ìgbésẹ̀ láti ṣèrànwọ́ fáwọn olùwọ́de tí wọ́n ń tako ìjọba. Adarí ilé ẹ̀ṣọ́ fáwọn akẹgbẹ́ rẹ̀. Ṣùgbọ́n ààrẹ Iran wá sọ ó ní ẹ̀wẹ̀ ààrẹ Masoud Pezeshkian orílẹ̀-èdè Iran ti sọ pé ìjọba òun ti ṣetán láti jíròrò pẹ̀lú àwọn olùfẹ̀hónúhàn láti mọ nǹkan tí wọ́n ń béèrè fún. Wọ́n láwọn ò fẹ́ jí àdísìmù mọ́. Wọ́n ló ti sú àwọn lè play music. Wọ́n sì ti bá dé gbogbo Amẹ́ríkà, wọ́n ti bá dé UK yẹn ti ẹni. Àná máa play music báyìí wọ́n á dẹ̀ lọ stop ẹ̀. Ẹ̀yin ewúro lè nísìn ní ìta gbangba normal public place tán fààyè gba noise, wọ́n fààyè gba music. Ibẹ̀ ni arákùnrin tí ń lọ́ra play piano ẹ̀ ní France ni o. Wọ́n yabò rán náà France, wọ́n ti gbá ìgbà tẹ́ bá ti wà dé Belgium. Kékeré ni ti UK, France, Belgium ẹ wo bó ṣe dì lọ́wọ́ mú. Ó ga lọ́rùn ni o. Ó dẹ̀ ti mú nǹkan tó fẹ́ fi ṣe léṣe lọ́wọ́. Ó fà kúrò nídìí piano ni wípé kò allow Muslim migrants stop a pianist from performing because music is forbidden. Ṣé ẹ̀sìn àlàáfíà lọ́dọ̀ mo ti sọ mo ní jerry music ó wà forbidden fẹ́yìn. Kí ló kàn ẹ́ pẹ̀lú ẹni tó ń play music? Ọdún tó fẹ́ lò fún alẹ́ Yorùbá nìyẹn o. Sàríà ò kan Kristẹni, kò kan tí ì ṣe Mùsùlùmí. Arákùnrin ní ìsìn kò ń ṣe Muslim. Ìta gbangba ló ti ń play kìíní yẹn. Ọmọ ìlú dẹ̀ lòun. Èyí tó wá yẹn yìí sọmọ ìlú, ó wá gbàwé ìlú ni o. Ẹ rí pójú wọn gan-an, ẹ ti rí pé lè Faransé gangan ni. Mo ní kí ló dé tí ọ̀rọ̀ rí báyìí ná? Kí ló dé tí ẹ̀sìn rí báyìí ná? Ẹ máa jí wéré ńlẹ̀ Yorùbá. Wọ́n máa kọrin àwẹ̀ káàkiri. Orin ajíwéré. Ibo lórin Fújì ti jáde, àwọn kan náà tún rè. Tẹ́ bá ti rí ní Iran nísìn. Gbogbo ń tán ṣe nísìn wọ́n ti ń play music nínú protest wọn. Wọ́n ń fa sìgá níta gbangba. Kí ló dé tẹ́ fáwọn èèyàn freedom? Ẹni tó bá wù kó sí, ẹni tó bá wù kó mọ́. Ẹ wá wẹ́lẹ̀ nísìn ní Leeds ló ti ṣẹlẹ̀ ní UK ló ti ṣẹlẹ̀. Wọ́n gbàgbàkúgbà díẹ̀ ń bẹ̀ wọ́n. Pẹpẹ kìíní síbẹ̀ ni ó ti ń play music ẹ̀. Wọ́n fààyè gbà káàkiri ní Europe ń bí ẹ̀ ra wọn ti ń ta guitar. Ẹlòmíì gan mọ̀ play guitar yóò mọ̀ tọrọ owó. Àwọn èèyàn máa ń fún wọn lówó coins. Ó dẹ̀ gbẹ̀yìn wá bó dẹ̀ ṣe wá ẹ wo ó ti ń attack already. Tẹ́tìrì. Kí ló kàn ẹ́ pẹ̀lú music? This is getting serious. Àdẹ̀ní wò ń ràn àwọn èèyàn náà gbà fún o. Wọ́n gbà fún wọn rárá. Wọ́n ìsọmọ ìlú wọn o. Mo fẹ́ kájọ wo kíní ìdára ó ká mi lára gan o. Wọ́n ìsọmọ ìlú wọn o. Wọ́n wá jẹ adúró tán fi gbàwé onílùú ní ìwé ìgbélùú ni o. Náà halẹ̀ máwọn onílùú yìí o torí pé wọ́n fààyè gbà wọ́n. Ẹ̀ẹ́dẹ̀lédé kọ́ńtírì Aráàbù kẹrì ṣe báyìí ń tán fi àwọn ọmọ Áfíríkà ṣe ní Aráàbù. Imam Ibn Qayyim said that music leads a man to being a homosexual. And I told you all these things are connected. Things that are feminine, like wearing silk. Ṣé ẹ̀ ń gbọ́ wèrè? Láàrin ẹmọ́bìnrin mo lo language yẹn ṣùgbọ́n wèrè ni wèrè ń jẹ́. Western ló fún ní education tó fi gbóyìnbó. Wọn náà ló tún wá ń sọ fún pé music tó jẹ́ kárí àwọn kan. Ó ní homosexual gbogbo ẹ̀. A rí láàrin wọn lóòótọ́ ṣùgbọ́n gbogbo music kọ́. Gbogbo music wọ́n kọ music lọ́rùn náà. Ṣùgbọ́n náà wọ́n fọwọ́ sáwọn music kan o. Ó láwọn ìlú samba kan tán máa ń gbé kiri o tán náà máa ń jó. A máa ń rí wọn tán máa ń jó alábòsí ni ẹ o. Torí ẹ̀ mo ṣe sọ wípé from ẹ̀sìn ó ti yí wọnú àṣà. Tẹ́ ẹ bá dé àwọn orílẹ̀-èdè kan ní Áfíríkà, àwọn máa ń jó tán wà nú aṣọ kìíní tán máa jùdí gan tán máa ṣe rọ́ kìíní. Wọ́n dẹ̀ lọ stop ẹ̀ wípé it's haram láti play music. Bó lórílẹ̀-èdè ó ṣe wà tí ò ní sí music inú ẹ̀. What a life. Mo ti yọ̀gò lójú. What a life. Ṣé gbogbo ẹ̀ẹ́dẹ̀ ní music? Kì í ṣe pé wọ́n wọ́n ní music tí wọ́n o. Téèyàn lè fi ṣe fàájì. Ṣé gbogbo ìgbà náà lẹ́mọ̀ dì ní? Ní gbogbo nulẹ̀ ayé ìkẹ́ ẹ̀ má ní music tó lè fún yín ní joy. Gbogbo music ni ò dá. Ẹ lè lùlù, ẹ lè tẹ piano, ẹ lè fàdùrù, ẹ lè sí anything. Why tí music ṣe jẹ́ haram nínú Islam? Music.
ṣé wọ́n kọrin lọ́dọ̀ Allah ni orin náà ń kọ níwájú Ọlọ́run adẹ́dà àṣẹ̀dá lọ́sàn lóru àwọn àgbà mẹ́rìnlélógún wọ́n wà ń bẹ̀ àwọn áńgẹ́lì wà ń bẹ̀ orin wọ́n mi ń forí balẹ̀ wọ́n ń kọrin ẹ̀sìn Mùsùlùmí náà sì rí ẹ máa forí balẹ̀ dáadáa kí wàá ló dé tí ò sorin bẹ̀ tẹ́ ń punrin ní mo fẹ́ kí àwọn olólùfẹ́ wa ń bi àwọn alálàáfíà ẹ bá àfàlàáfíà ẹ bá fi ṣe àlàyé sí gbogbo mísíkì ni ìlú mọ́ ara àwọn kan tó máa ń gbé ìlú ráǹdì dání tó máa ń lù ó nínú ẹ̀sìn Islam náà kí ló dé tí music tó jẹ́ ẹ ṣàlàyé fún ara dáa ni o kẹ́sì fìdí ẹ̀ múlẹ̀ kí ló jẹ́ tí music jẹ́ haram. Music is a tonic to the soul. Ẹ wo bá a ṣe ń forí bẹ̀rẹ̀ ń bì táwọn Ọlọ́run ló láwọn oníjàgíjàgan bí o wọ́n ti ní eléèmọ̀ kọrin orin òsì bẹ̀ sí àwọn mu àwa ní kọrin àfi kẹ́ ẹ̀yà àwọn dèbí mọ́ ẹ̀ ń bá jó kò tiẹ̀ sí oníjàgíjàgan bí ọ̀rẹ́dì kú ni sí mísíkì kẹ̀ ó dẹ̀ jẹ́ àtẹ̀síwájú àmọ́ retí ìdáhùn yín o ẹ bá wa yàn kó yanjú orí mi ò mọ kí mísíkì mọ́ wà nínú kíní o ẹ jẹ́ àpò bẹ́ẹ̀ ẹ jẹ́ wá dé Wọrí níbi tí ọba wọn Olúwọrí of Wọrí sọ̀nà mọ́ àtúwàṣe young guy ni ó ní gun monopatino kí ni wọ́n pe monopatino léèbù náà scooter òun ló ń gun scooter lọ́jọ́ sí ọba tá à ń sọ pé tó bá lè rí ṣubú ó ti wá sọ̀rọ̀ sókè nípa ìdààmú dáàbò tó dé bá wọn ní eré àwọn lọ́hùn nípa Chevron àwọn ilé epo ńláńlá tó ń ba bẹ̀ẹ́ jẹ́ ó ní látọ̀dún ìkóhùn tiẹ̀ tó dórí oyè lòun ti máa ń gbọ́ pé àwọn wo ló ń kówó sápò kí ló dé tí ò sí development ní Wọrí ní gbogbo àwọn Wọrí no dey carry last kí ló dé táwọn ń carry last ọ̀rọ̀ àwọn ni wọ́n fi ń túnlù ṣe gbogbo Nàìjíríà náà fi ń tún ṣe kí ló wá dé tí agbègbè àwọn rí báyìí gbogbo ògo ni à ń kó kí ló dé táwọn ò develop àwọn ò rí àwọn iléeṣẹ́ ńláńlá wọ́n kàn wá ń wa ọrọ̀ ajé àwọn wọ́n lọ fi ń ṣe ara wọn lóore ni ó ló ti tó gẹ́ ara wọn ní Zimbabwe torí ara wọn náà ní tẹ́wọ́dù mo ní ṣé ogun tó fẹ́ bẹ̀rẹ̀ ṣé yóò lè parí ẹ̀ torí ó kéré jọjọ nígbà táwọn militanti ti ń ṣe tiwọn àwọn militanti ló ń rúlù gbogbo Wọrí gbogbo Rivers State wíkẹ́ gan gbogbo wọn pátápátá ọ̀dọ́ wọn jọ wọ́wọ́ ni àwọn alágbára àwọn náà rúlù rẹ̀ ọba kan tó bá kàn rọ́pò òǹṣẹ́ ìjọba òun kàn lè ganu sí kì í ṣe pé ìjọba ò ṣe fún wọn o owó tíjọba ń fún wọn kì í ṣe owó kékeré o ní gbogbo subnationals Rivers State ń gba owó ṣùgbọ́n kò sí láríjà rẹ̀ ó yẹ kí development wọn ti bá tèkó ìfáà tó yẹ kó ti ju tèkó lọ Èkó tí ò lépo gan imagine kéko tó wá lépo mọ ọrọ̀ ajé rẹ̀ ẹ bá ń tẹ̀sí lágbẹ́ jágbọ́n lẹ́nu rẹ̀ àwọn tí ó ń bá wí ó mọ̀ wọ́n. The palace will no longer watch from a distance. Gulf oil has morphed into Chevron, and I will not allow Chevron, Renaissance, Seplat, Heritage, Corn Oil, Nekonde Nest Oil, ND Western, Elcrest, Platform, Sahara Energy, and other oil companies to repeat the failures of the past. The palace is standing up for her people. We bring our voice, our authority, and our clout to stand with every oil-bearing community in Ishekiri land. We seek development. We seek peace. We seek partnership, but we insist on justice. Today, we declare a new day for host and impacted communities in Ishekiri land. Let it be peaceful. Let it be equitable. Let it be firm. Let it be irreversible. May God continue to bless Warri Kingdom. May God bless Delta State. And may God bless the Federal Republic of Nigeria. Ajamokean. ó rẹ káàbọ̀ padà àti ní àní pẹ́ lórí ìròyìn tòní ẹjẹ́ á dé ọ̀dọ̀ Bishop Kukah díẹ̀ lálòónú ọ̀rọ̀ wọn gùn ṣùgbọ́n ibi tí wọ́n ti sọ wípé àwọn ò believe nínú rapture mo ní Bishop Kukah ṣé bàbá yìí ò ṣe bishop wọn ní bishop kúkú ni wọ́n bẹ́ẹ̀ náà ni àwọn ti Catholic torí bishop Catholic ni wọ́n
ní Sokoto gbogbo ẹkùn Sokoto bẹ́ẹ̀ làwọn ti Catholic ń dẹnu bò wípé eléyìí ò represent àwọn dáadáa ń yẹ̀yẹ́ àlẹ́ àmúdání o believe nínú rapture ó sì jẹ́ Kristẹni ó lóun ní ẹ̀kántà pẹ̀lú Ọbásanjọ́ lọ́jọ́ kan wá ní kẹ́bá Ọbásanjọ́ kó gbogbo nǹkan ní ẹ̀ fóun pé kó dúró de rapture tán fi gbé lọ pé rapture tó ń believe nínú ẹ̀ pé ikú ni rapture tó ń believe òun ò believe pé ìpè àdún mo ló dáa o àwọn kan náà ò believe ẹ̀ kì í ṣèwọ nìkan ẹja àjọgbọ́ lẹ́nu rẹ̀. Matthew Hassan Kuka Bishop na Sokoto zai faɗa don Allah da Annabi ku saurara don Allah ana kallon mu fa a television. Bismillah sir. Okay, thank you very much. My job has been made very easy. It is just left for me to say one or two things and then I say a closing prayer. The first thing to say is I've always, since President Obasanjo started talking to me about rapture, and I'm a Catholic priest, I've told him that it's not so much that I don't believe in rapture, but I don't believe that, I believe any day God calls you, that is your rapture. But the day President Obasanjo challenged me and said he heard I don't believe in rapture, it was in his house, his hill house in Abeokuta. And I said to him, sir, I will put you to test. Do you believe in rapture? He said, yes, I believe in rapture. I said, okay, if you really believe in rapture, give me the papers for your farm in Ota and give me the keys of your house, because when the Lord comes to carry all of you, I know I will still be here. He said, no, that is not the kind of thing I'm talking about. But let me just say very quickly one or two things. The first, madam, please, those times that your husband came back as governor and didn't eat, it's because of the sandwiches in my house. Whatever you believe in, ṣàṣerere kó kárere mọ́ ọ lọ́wọ́ bó ṣe kú ní rapture àwọn kan ṣùgbọ́n Bíbélì ní rapture ó ṣẹlẹ̀ yóò bá wọn kan nípò àìkú. Ìwọ tó bá ń pò àìkú wọ́n bá múra dáadáa, àwọn tó ti kú wọ́n ń dúró dè àwọn ti gba ìdájọ́ wọn, àwọn ti mọ bó ṣe ń lọ mọ́ ìyá dọ́rùn òótọ́ o. Ó dá o ń jọ bí ẹni pé káwọn bá pẹ́jọ́ àníri jù báyìí lọ nínú abala ti Sanawole ní pápápá ẹja catapult sínú abala tí ó mọ̀ tẹ̀lé abala comment section. Mò ń dọ́gbọ́n òwe àròyìn míì sì wà ní ó ti tán bá náà. Abala comment section, abala ẹ̀yin olólùfẹ́ wa ní pápápá ayá gbóhùn sókè àròjọ musolókun. Mo mà kí n káàbọ̀ sínú abala ẹ̀yin olólùfẹ́ wa abala comment section. Bàbá wa Timothy Oyèdélé ọ̀nà síde tòun ní Balógun of Lagos is saying nothing but the truth, no good road, nothing is functioning ìyẹn Lógùn state. Much love, wọ́n tẹ love sí a brother. Bá mi Mórí Adéyẹmọ wọ́n ní òbí mùsùlùmí alálàáfíà ló wà nílẹ̀ Yorùbá, bẹ́ẹ̀ ni Kristẹni ni mí ṣùgbọ́n Muslim ni mọ́mí àwọn. Nígbà tí mọ́mí àwọn kú wọn ní chief imam community àwọn ló wá bá wọn ṣètò ìsìnkú mọ́mí àwọn, imagine. Bẹ́ẹ̀ náà ni àtìmọ́mí Mabel Akínbọ̀bọ̀lá wọ́n ní USA should not use Nigeria army. Wọ́n ti gba body politician and athletes offering 500 naira. There are church goers and we have real believers. Happy Sunday from USA. Bá mi Emmanuel Ọlọ́finíkà wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ọmọlúàbí ìran Yorùbá ló ran àwọn mùsùlùmí ilẹ̀ Yorùbá, bẹ́ẹ̀ ni ẹ̀sìn yẹn gan làlàáfíà nú LA California wọ́n tẹ love sí a. At Debbie Dare, one in Oduwa Nation Constitution, governors who served shouldn't be allowed to hold senatorial posts. They don't perform well as governors. Why should they go to Senate? At Mabel Akínbọ̀bọ̀lá mọ́ mi ní Happy Sunday ní ilé aláyọ̀ wa yìí o. Godfather in Nigeria, politics, but God will shame Wike tí ẹ ti pọ̀ jù. Bobby ẹ pa mí lẹ́rìn-ín lórí gọ́vnà oníjó abẹ́rẹ́ ìjó sáà ni. Mọ́mí Adésọlá Ọládèjì wọ́n ní kò rọrùn kí obìnrin bímọ mẹ́ta síbì kan kí ó wá kó lọ fún ọkùnrin míì, wípé òun ni kí ó mọ tọ́ fún òun nígbà tí ọkọ tí ó bí ọmọ fún kò kú tí ó sì ní ẹbí òkú bókú. Mọ́mí kò yí sí kò rọrùn lóòótọ́, ṣùgbọ́n kò rọrùn náà láti rèé ṣe ọ̀rọ̀ ọ̀fẹ́ láàrin ọkùnrin àti obìnrin. Tó bá yá yóò kà ọ́ lára, kò tiẹ̀ rán ọmọ rẹ, kò tiẹ̀ dá sọ́mọ rẹ. Kò sí bí ọ̀rọ̀ fẹ́ sì lè jẹyọ láàrin ọkùnrin àti obìnrin tọ́mọ bá ti wà, kódà kó má jẹ́ pé ọ̀nà bí fúnra wọn yóò tiẹ̀ mójútó díẹ̀. Ó lè mọ̀mọ́ gbọ́ owó bùkátà ṣùgbọ́n yóò ṣe bí bàbá, bí ò tiẹ̀ kówó lẹ̀ bàbá nídìí wípé wọ́mọ kí ló ṣe ọ́ ìwọ́mọ, kì í ṣe pé yóò wà gbójúnù kúrò lára ọmọ torí ìyá wọn nìkan ló ń fẹ́ o, òun ò fẹ́ rí àwọn ọmọ rárá kò ní rí bẹ́ẹ̀, kò lè wọ́ọ̀kì.
àwọn ọmọ ngan ò ní jẹ́ kí relationship yẹn work mọ̀ kí bí relationship ó bá work láàrin obìnrin tó ti bímọ rí àtọkùnrin tó ti bímọ rí àwọn ọmọ yẹn ló fààyè gbà wọ́n. bóbìnrin lájá lásán lé tí ò ti bímọ ajá lásán tí ó wá ń ṣe wọléwọ̀de pẹ̀lú ọkùnrin tí ò ti bímọ ni o tí ò bá fi ti ajá inú ilé yẹn ṣe tàbí olóńgbò pàápàá jùlọ olóńgbò kò tí ì ríyàwó òótọ́ ni mọ́ mi ṣùgbọ́n ìtọ́jú pín yẹlẹyẹlẹ tó bá jẹ́ tolówó ni dé ó dáa mọ́ wulẹ̀ náwó lórí àwọn ọmọ mi o torí n tó wọn bọkùnrin lẹ́rù nìyẹn ṣùgbọ́n kán wá yẹ ọmọ sẹ́gbẹ̀ẹ́ pátápátá mọ́ mi àwọn ọmọ náà ni ó dá relationship ń ru. àtìkò síranu wọn ní òbí good morning ta àdúpẹ́ àgbóyìnbó wọ́n ní ọ̀rọ̀ ti dojú ẹ̀ sójà pa student because of car na wá o ọkàn mi ń sọ fún mi pé ó gbọ́dọ̀ jẹ́ àwọn sójà náà wá láti ilẹ̀ haúsá. mọ́ọ̀mí Títílayọ̀ Ìbánjí ìyáálé gbogbogbò wọn ní ọ̀nì kí ni kí àwa ìyáálé yín wí mi ò gbọ́dọ̀ gbọ́ tán mọ́ná làpálàpá márosùpá ó máa ń ràn ní bẹ́ẹ̀ ni o ní àsìkò òṣùpá àwa kò rí tán mọ́ná lórí yín o ìyá ọkọ wa tọ́jú yín kí á tó dé bẹ́ẹ̀ ni ẹ̀ṣẹ̀ rí ni o ní kékeré wà ń bẹ́ o. mọ́ọ̀mí Rafiat Eyowu Awi wọ́n ní what's the president and his representatives doing about these terrorists? They know where their location is. Why they refuse to trace them and destroy them? wọ́n gbìyànjú omi ló pọ̀ jọ kà lọ. wọ́n ní why they fail to attack them, but if it is poor or innocent people they know how to trace them out and put them to prison. mọ́ọ̀mí Títílayọ̀ Ìbánjí wọ́n ní hàn ní òtítọ́ ni ọlọ́pàá sọ kí wọ́n má lọ kó gòdògòdò wá sójà tó pa student lánàá ọmọ Fúlàní ló gbọ́dọ̀ jẹ́. mọ́ọ̀mí Bridget Ògúntọ̀nà wọ́n ní ó bí àtàyà mi àtàtà ẹ̀yin gan ẹmọ ya yìí sí mi àyà ń gọ́ wọ́n àtàtà sí wọn náà òkè àyà ní àtàtà sóun náà ọ̀rọ̀ ẹlẹ́hà yín ó sú mi o ṣé ẹlẹ́hà ló bá yín pẹ́díkíọ̀ ẹsẹ̀ yín náà nígbà tí jìgá mọ́ mi kékeré là ń sọ kì í ṣe jìgá náà tiẹ̀ wọ́n pè ó lóko kan tó wọ́n pè bóyá kan mo ti gbàgbé bẹ́ẹ̀ náà ni mọ́mí Christiana Bọ́lájí mi ò gbúrò mọ́mí Christiana ṣẹ́bà o wọ́n ní you have a very melodious and sweet voice wow èmi nìkan tán I hope you are a choir in the church. More grace in Jesus' mighty name. Amen. mọ́mí ẹ ṣeun adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Lecturer mi at Fatima Abubakar wọ́n ní network is bad here since yesterday Odua country no surrender inshallah. Nàìjíríà ló nìyẹn 5 and 6 ní Nàìjíríà àti bad network. mọ́mí Dúpẹ́ Ògúnwálé wọ́n ní good day Bio and Aya Rivers State problem has exposed Wike secret in the problem in the local government problem in Osun State. Orisa Osun will fire him. Wọ́n tẹ lọ́ọ̀fù sí a àti nǹkan panu. mọ́mí Yẹmí Ige wọ́n bú sẹ́yìn àwọn oníbẹ̀rẹ̀ Bobby má jẹ́ kí wọ́n fi èdè Gẹ̀ẹ́sì káyín léyìn wọn lè fi kan léyìn wọn jù ú lẹ́ni tó bá ti le jù ẹ̀wọ̀n yóò bá ń jẹ ẹran tó yí jù yóò bá ṣe jẹ àbí pọ̀nmọ́ yóò jù ú lẹ́ni. àtìmákànjú ọlá nífowó ṣe wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ mọ̀ kú ọjọ́ mẹ́ta àpò ewu ọ̀sẹ̀ tuntun ọ̀sẹ̀ yà san wá lágbára Ọlọ́run yóò san wá sí nǹkan dáadáa ibà pàkà ọkọ ẹlẹ́yà ẹ bá mi kí àyà dáadáa odò national going back wọ́n tẹ́lẹ̀ ọ̀sẹ̀ àti nǹkan panumọ́ mi ṣeun mi dùn tí mo gbúrò yín mọ́ mi mòró mú bọ̀ óyá ẹ̀jà ọ̀sùn wọ́n ní àtọ̀gbẹ́ni Bobby mi tòótọ́ my darling tí yín bá kán yín lẹ́sẹ̀ yes mo ti rántí ẹnu yín ni mo ti wá gbọ́ yín bá kán yín lẹ́sẹ̀ ọ̀dà ẹ mọ̀ wọ̀rí èmi ní bá kán yín lẹ́sẹ̀ kán yín náà wọ́n pe kíní yẹn ní mo lẹ ọmọ ọ̀ka méjì pọ̀ báyìí ó lè lẹ mẹ́ta pọ̀ bẹ́ẹ̀ náà ni báàmì Adésínà Ọládẹ́ǹdè báàmì Akínyẹmí ń kọ́ wọ́n ní ó bí àwọn ọmọ Iran ń ṣe ìwọ́de ní Canada pẹ̀lú àsíá Iran àti ìlú Israeli pẹ̀lú ariwo kí Amẹ́ríkà àti Israeli PTO. àbá ń wájú báàmì kò tí complete àbá PTO yín wájú. àtọmọ́táyọ̀ Akínúsì wọ́n ní agbára Ọlọ́run kò ní sí ìdìbò ní ìlú Nàìjíríà ní 2027 báàmì ṣe ríran ni. wọ́n ní gbogbo àwọn ọ̀jẹ̀lú Nàìjíríà alájẹbánu wọ́n ní wọn tí ì jẹ́ tó wọ́n kúkú fẹ́ mú Nàìjíríà gbẹ tán àwọn lẹ́ǹkẹ́ sí wọn gbọ́dọ̀ fún wọn ní pure water wọ́n mú tọ̀ràtọ̀rà. bẹ́ẹ̀ náà ni at Alhaja Modina Solomon wọ́n ní any governor that does not function well at the state level should not become senator my view òótọ́ lẹ́sọ ìbí náà gbà bẹ́ẹ̀. at Olúṣọlá adéwàmọ́ mi dáadáa ṣe ń ṣe ẹ̀yin lẹ́jà wá sí ẹ̀yin ẹlẹ́jà mọ́
history Kànú rí dáadáa tẹ̀síjà mọ̀ wípé Ọọ̀ni of Ifẹ̀ he is very on point at wọ́n ní love you too and àyà òbí èmi náà love yín mọ́ mi ọlọ́run ọmọ mi dáadáa mọ̀mọ́ yóò yẹ kò ní yẹlẹ̀ n ní wáyé tí bá mi Adésínà Ọládẹ́ǹdé àti dé second comment yìí wọ́n ní kí Israel àti Amẹ́ríkà ran ìlú Iran lọ́wọ́ wọ́n ní ìlú Turkey yẹn orílẹ̀-èdè Turkey ní Paul Apostle gégùn fún nígbà tí wọ́n kọ ìrere nínú Bíbélì really wow igun so lára wọn ṣùgbọ́n Iran president wọn ti ń halẹ̀ pé bọ́n bá gbìyànjú àti wá ran àwọn ọmọ àwọn lọ́wọ́ wàhálà ó so bẹ́ẹ̀ náà wọ́n bìlì pé Amẹ́ríkà gan ló wà nídìí wàhálà wọn. Ibà màámi mo ti dọ́dọ̀ yín mo miss yín wọ́n ní ibà ìyápe kundus to Òdòdó let him keep it up and never relent. Let's cry out to others to emulate Òdòdó and flushed the Fulani terrorists out of our land. HDM kundus yo. Bẹ́ẹ̀ náà ni wọ́n ní ibà HDM mo ń jẹ́ ìmọ̀ mi. Yoruba has practice standards, which is peace. Ilorin has some radicalized Muslims because of their proximity to Core North, known for jihadism and extremism. At Boxer Power, one Mr. Bobby, please, I need this kind of videos so I can send them to the people at the corridors of power. We need to let them see these things going on. Yani Edo. At Richard Ajenikoko, wọ́n ní if this is the thing people want from their government, go ahead. The government that buy them and gets away with it. 2027, they will still vote fún àwọn apànìyàn olóṣèlú wọn. Shame. At Miami, wọ́n ní Saudi Arabia, origin of Islam, distances itself from jihadist nations. Àwọn alálàáfíà has nothing in common pẹ̀lú àwọn oníjàgíjàgan. Oòduà nation tètè dé o mọ́ mi yóò sì yẹ yín wọ́n sì mọ̀ pé mùsùlùmí ni yín o. Wọ́n sábà tẹnumọ́ pé àwọn alálàáfíà wà ń bì. Ẹ wà ríru Miami ní ìsìn wọ́n ní jàgídíjàgan kan wà ń bì kan. Irọ́ mi ò ní kó wọn pọ̀ ń bí o. Bẹ́ẹ̀ náà ni ó máa ń dùn mí gan mo sì máa ń pariwo àwọn oníjàgí ó máa ń dùn èmi gan torí èmi gan inú mùsùlùmí náà bí mi sí ẹ̀jẹ̀ mùsùlùmí wà nínú ẹ̀jẹ̀ mi. Bẹ́ẹ̀ ni inú mùsùlùmí náà bí mi sí ó wà láti wò wọn ní bí ọ sínú mùsùlùmí. Màmá mi ló kó a lọ ṣọ́ọ̀ṣì a sì ti ń gbà àti rórí ọ̀fẹ́ gbà. Àìpẹran kan àìpẹran méjì àìpa mẹ́ta àìpa mẹ́rin ẹran bíi mẹ́wàá inú core Muslims. Bẹ́ẹ̀ náà ni aládólé tiwa ń wò ní bàbá bá kí gangan bàbá bá kí ọmọ jẹ́ ń sọ̀rọ̀ jí máa ń dùn mí tí n bá rí àwọn oníjàgídíjàgan yìí. Bẹ́ẹ̀ náà ni màmí Dorcas dúró olútúnmi ṣe wọ́n ní ṣé gbajúmọ̀ nìkan ni àwọn ìjọba Sanwó-Olú máa dá sí ọ̀rọ̀ wọn. Mẹ̀kúnnù ráàyè lọ́dọ̀ ìjọba ń bo ó máa ṣe o please turn over. Tá mẹ̀kúnnù owó mẹ̀kúnnù náà sì ti ń já owó gbàjù ní tèrè èjì tèrè. Àtìmọ́dúpẹ́ Adénúgà Williams wọ́n mi dáadáa mo láìkó kọyìn wọ́n ní eléré ibú ni àwọn governors Nàìjíríà yìí o very selfish and wicked people wọ́n mi kì í máa ṣe gbogbo wọn. Wọ́n kàn ń gbìyànjú nù wọn ó kàn jẹ́ pé owó ìgbà náà àwọn kó wọn pọ̀ ni. Bẹ́ẹ̀ náà ni mọ́mí Dorcas Olúwatúnmiṣe wọ́n ní Àjàòkúta ni Natasha gbé ìwé rẹ̀ síwájú àpapẹ̀ bẹ́ẹ̀ ni tó di rántó tó di wàhálà o tó yarí pé àfi tí òun bá ṣàṣùṣẹ́wà rẹ̀ ó sì lóun fẹ́ jẹ́ ń bẹ̀ náà obìnrin yẹn kò fẹ́ gbé bùkátà rẹ̀ fún ọkùnrin mìíràn from Providence, Rhode Island. Ó yé mi mọ́ mi ṣùgbọ́n kò lè wọ́ọ̀kì èèyàn lè lájọṣepọ̀ pẹ̀lú obìnrin tó ti bímọ ó àbójúkò lára ọmọ rẹ̀ pátápátá. Bẹ́ẹ̀ náà ni Àtàmọ́táyà Kínúsì wọ́n ní òbí èmi ò gbàgbọ́ nínú church and mọ́sálásí tó wọnú ara wọn wọ́n fẹ́ fi búrẹ́dì kó nígbàgbọ́ ní omi ọbẹ̀ jẹ ni. Eré wo ni ẹkùn bá ajá ṣe kò ní gbàgbọ́ ó fura o dáa kó fura ṣùgbọ́n ní UAE wọ́n ń bára wọn ṣe pẹ̀lú fẹ́ o ṣọ́ọ̀ṣì wọnú mọ́sálásí o wọn ò lè sọ ti Nàìjíríà. Bẹ́ẹ̀ náà ni at Comfort Adélẹ́yẹ wọ́n ní ẹ wò ó ẹ ti dọ́kọ délé dálé wọn tó bá jẹ́ ọmọ kò lè níyàn lẹ́ máa sọ pé ṣé òun nìkan ló máa kọ́kọ́ kú ẹ ti rógo Amẹ́ríkà abẹ́rẹ́. Mọ́mí Yẹmí Ìgè wọ́n ní ọ̀rọ̀ àwọn tẹ́nàntì àgbàrá òjò lọ̀rọ̀ wọ́n lè mú ní síwá ò bẹ́ẹ̀ ni o àwọn láńlọ́ọ̀dù náà sì ní lọ́wọ́ bó ṣe wà ní hílíkì ló wà ń gbàǹjà ṣùgbọ́n sẹ́ẹ̀rí táwọn tẹ́nàntì yẹn wọ́n ti rí òfin kan dìrọ̀ mọ́ nínú òfin wípé bọ́n bá ti gbẹ́jọ́ dé kóòtù báyìí wọn ò ní sanwó lé gbogbo ìgbàtẹ́jọ́ ó fi mọ́ lọ wọn sì ní ilé àwọn jáde tipátìkù
owó ni ó sì ná tenant. Bẹ́ẹ̀ náà ni at evangelist Dorcas jáde sọ́lá mọ́ mi dáadáa wọ́n ní wọ́n máa ń kọrin fún mi ní kékeré ni wọ́n ní Muinatu onítànmọ́ná Muinatu onítànmọ́ná Muinatu onítànmọ́ná Muinatu náà kọ́ fún yín sẹ́yìn náà nítànmọ́ná wọ́n ní alákọ ní èmi àti Bobby wọ́n tẹ love sí wa láti Houston Texas ẹ̀yin lẹ́kọ́ mi lákọ bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ àdọ́dọ̀ at báàmì Olúwadésínà wọ́n ṣe àmì wọ́n gbàdúrà sí Ọlọ́run ọ̀nà àbíyá àdúrà yín ti gbà lórí wa báàmì tiwa náà gbà lórí yín. Báàmì Olúkáyọ̀dé Hamzat wọ́n ní akú ìsinmi òní o ẹ̀mí wá ṣe ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ láyé àmì. At Florence Alade wọ́n ní happy Sunday to ìdílé aláyọ̀ wọ́n tẹ love say I will love you too happy new week to you. At Truth Questions wọ́n bú sẹ́rìn wọ́n ní ẹ lé àwọn màálùú wọn lọ. Bẹ́ẹ̀ náà ni mọ́mí Elizabeth Oyeniya wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ria ń pẹ́ díẹ̀ lónìí o ṣé mo pẹ́ lánàá bẹ́ẹ̀ mẹ́rò pé mo pẹ́ lánàá bẹ́ẹ̀ yẹ o bóyá kí YouTube tó upload ẹ̀ ní lẹ́nu ọjọ́ mẹ́ta YouTube ń ṣe ségesège. Bẹ́ẹ̀ náà ni mo dìrí kọ́mẹ́ǹtì yín lánàá mo ní kí n pín ní ẹ̀ nígbà yẹn a ṣe wà ní countdown kó tó di wípé program yẹn drop gangan ó ṣe ń countdown 5 minutes ẹ̀kíní kan minute ṣùgbọ́n wọn jẹ́ ń ráyè pín ní ẹ̀ YouTube ò gbádùn lẹ́nu ọjọ́ mẹ́ta. Bẹ́ẹ̀ náà ni mọ́mí Dorcas jálò wọn ní ìbàrẹ̀ Jésù Ọlọ́run alágbára kábíyèsí Elédùmarè wọn yin baba lógo. Mọ́mí Fúnmilọ́lá Bello aya dáadáa lọ́dẹ̀dẹ̀ ọkọ wọn ní Ọ̀gbẹ́ni Bobby olólùfẹ́ àwa Sweet 16 more wisdom knowledge and understanding amen. Obi ẹ bá wa sọ fún ẹlẹ́yà kó yé sọ wípé Obi ọkọ àwọn nìkan o love you ẹlẹ́yà náà ti dáhùn wọ́n ní ẹ̀ka alẹ́ màámi wọ́n kọ́kọ́ kí yín ẹ mọ́ ẹgbọ́n tán sọ ẹ jọ̀wọ́ ẹ má jẹ́ ká ṣíà ẹ má jẹ́ kí n ṣíà ọkọ mi pẹ̀lú yín náà I love you ma ẹlẹ́à I just love everyone in this house. Mọ́mí Dorcas jálò wọ́n ní ibà alẹ́ jẹ́lì rìpọ̀tẹ́lì ibà Sanawole gbé adébẹ̀ ibà oníròyìn káfàtà wọ́n tẹ love sí amọ́ strength ó bẹ́ẹ̀ náà ni wọ́n pàtẹ́wọ́ fún Jésù ẹ̀ bá ń kí dádì mi náà dádì Bobby ní Netherlands. Àtàdépọ̀jù Ọpẹ́yẹmí wọ́n ní aláyọ̀ wa Mr. Bobby yóò yẹ yín kò ní yẹ ẹ lẹ̀ nínú ìlàkọjá orílẹ̀-èdè yìí ìṣẹ́gun ayọ̀ ní tiwa nínú ìdílé aláyọ̀ àmín wọ́n tẹ lọ́ọ̀sẹ̀ àti nǹkan panu wòlíì ní yín mọ́ mi àbí wòlíì ni wọ́n mi yóò jẹ́. Bẹ́ẹ̀ náà ni báàmì Adétáyọ̀ Adégẹyì wọ́n ní OP mo gbé kùndùsù fáwọn ọmọ ẹ́pọ́mà bàbá Awólọ́wọ̀ ti ní ọ̀dọ́ ni yóò gbára wọn sílẹ̀ tó bá yá ìbùkún ní fún orílẹ̀-èdè Oòduà from Newark New Jersey USA bí ṣe mọ́ bẹ̀rẹ̀ nìyẹn gbogbo revolution wọn ìkéde rẹ̀ kankan kàn ṣẹlẹ̀ lọ́jọ́ kan náà ni ó bá gbìnà jà. Bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ adé ọ̀dọ̀ ọmọ mi Olúṣọlá Adébáyọ̀ wọn ní OB ọ̀rọ̀ ẹ́pọ́mà yìí ó pa mí lẹ́kún o kí Ọlọ́run gbà wọ́n ní Nàìjíríà o. Báwo ni olódodo ṣe máa jẹ ìyà lọ́wọ́ ìjọba tí ẹlẹ́ṣẹ̀ yóò sì máa rìn fandafanda. Ẹ wo ohun tó ń ṣẹlẹ̀ ní Ìlọrin wọn tẹ lọ́ọ̀sì àti nǹkan panumọ́ mi ẹ̀mọ́ jẹ̀jẹ̀ kọ́rọ̀ Nàìjíríà bọ́dà yín mọ̀ àwọn tẹ́ ń gbèjà náà wọ́n ti ń múra láti dìbò fáwọn aninilára wọn. Bẹ́ẹ̀ náà ni mọ́mí Mary Odùnú yìí tìmì nìkan wọ́n ní OB tìmì nìkan àti àyà ìbá ìfẹsọ̀wápọ̀ ọkọ̀ gbogbo àwọn ọmọge ilé aláyọ̀ yẹ kó ètò ìlú ìjì ayé òní gbẹ̀yìn lọ àmì tọmọtọmọ ìfẹ́ wa á sì túbọ̀ máa gbòòrò sí láṣẹ Ọlọ́run Oòduà nation ní kíákíá wọn tẹ lọ́ọ̀sì àti nǹkan panu. Mọ́mí Stella Odile wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby wọ́n ní Galolo ti di speaker òótọ́ ọ̀rọ̀ ó dàbí ìsọkúsọ ó ní one leg PDP one leg APC ṣé ẹ gbádùn weekend yín bẹ́ẹ̀ ni àmúgbádùn kẹ́ ẹ ní nice week mi ò fẹ́ tán sórí àti lọ́ọ́ fi iṣẹ́ lé ní báyìí wọ́n tẹ lọ́ọ̀fù sí a. Mọ́mí ìyáàfin Fáláyé wọ́n ní ògiri ilẹ̀ Nàìjíríà lanu ni aláǹgbá ṣe kó wọ̀ bí ikú ilé ò pa ni títa kò lè pààyàn olè ilé ló ṣílẹ̀kùn fún títa kí àwọn wọ̀nyí tó wọlé kí Olúwa ràn wá lọ́wọ́ Oòduà nation ni à ń retí o kí Olúwa ràn wá lọ́wọ́ Oòduà nation going back wọ́n tẹ love say from Canada ó ní bí mọ́ mi ṣe mọ́ pé Oòduà nation tètè dé Oòduà nation mọ́ bọ̀ wọ́n dúró wọ́n fi àṣẹ pè ní. Bẹ́ẹ̀ náà ni àtìbá mi Àlàó Tìjà ní wọ́n ní happy Sunday o brother mi bàbá mi mo kí yín o lọ́pọ̀lọpọ̀ Ọ̀gbẹ́ni Bobby ẹ kú iṣẹ́ takuntakun ilẹ̀ Yorùbá wọlọ́hun ọba amúwadé ilẹ̀ ìlérí o àmì o wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu. Mọ́mí Olúfúnkẹ́ Fájímọ́lú wọ́n ní Bobby ọ̀rọ̀ Trump máa ṣẹ
ó ní òun tó ń bọ̀ lẹ́ẹ̀kejì Christian ni yóò jogún Iran bíi Turkey ṣe di ti mùsùlùmí nígbà tí ẹrùfà ń wọlé lásìkò tiẹ̀ níbo ni Buhala wà nígbà náà please turn over. bá mi fọlọ́n sọ́ta nímọ̀ làwọn ní Ọ̀gbẹ́ni Bobby ìgbẹ̀yìn Wike yóò burú bí Wike ṣe da PDP ọlọ́run yóò sọ sódíọ̀mù ni mo rí yóò sọ di ẹni yẹpẹrẹ ẹ̀wọ̀n dúró dé bíi ti Malami wọ́n fi nǹkan panu ránṣẹ́ sí a. A truth question wọ́n ní ẹkún ìlú jọ APC báwo Canada don proscribe APC party as their sponsor ní Nàìjíríà last year bẹ́ẹ̀ ni this year bẹ́ẹ̀ náà ni wọ́n dárúkọ PDP náà mọ́ wọ́n ní Trump is on your soil and what do you think the outcome will be for next year they play. Mọ́ọ̀mí Tóyìn Adéoyè wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby tí a ibà àbò sí happy Sunday ẹ máa ní kí àyà ẹ bá mi kí àyà lẹ́fẹ̀ẹ́ kọ mo ti bá ń change ẹ bá mi kí àyà ikú ètò ọlọ́run ní tò you are doing great job more strength in Jesus mighty name kò ń dúró sí fún yín o wọ́n tẹ lọ́ọ̀sẹ̀ àti nǹkan panu Mọ́ọ̀mí Tóyìn Adéoyè yóò yẹ yín kò ní yẹ ẹ lẹ bẹ́ẹ̀ náà ni Mọ́ọ̀mí Hannah Adébóyè wọ́n ní ẹ pò máa. Mọ́ọ̀mí Olúfúnkẹ́ Fájúmọ́ ló ń nípa ọ̀rọ̀ Àjàòkúta steel akótilétà níjọba Nàìjíríà wọ́n ń san bílíọ̀nù fún òṣìṣẹ́ láì mówó wọlé wọ́n bá ná owó sínú àgbàlá yẹn. Ibà Tóyìn Nọ́rì Mọ́ọ̀mí dáadáa wọ́n ní hooligans gbà ní Wike yìí o ní childhood ẹ̀ ó máa báàdì gan ni o mi ò rò pé Wike ní childhood bóyá ó ní childhood kò ní childhood wood ló ní torí bí ẹ̀hànà tó gbénú gbó láàrin igi lè ṣe ṣe. Àtàdésọlá Ìbíkúnlé wọ́n tẹ love rẹpẹtẹ sí a bẹ́ẹ̀ náà ni mo rí nǹkan panu mo rí wáìnì náà rẹpẹtẹ àgbàdo òjò ìbẹ́yìn ní nígbàdo jiná Toronto àgbàdo oko bàbá àgbà mo rí watermelon nǹkan kùkùmbà rèé wà tó gẹ̀dẹ̀. Àtọmọtayọ Akínúsì wọ́n ní obì orí ọkùnrin ti gbálẹ̀ ó ti dàrú kí ni wọ́n máa fi 500 naira ṣe aláìníláàkáyè òpònú ní ọkùnrin tó ń fún ẹni tó bá bímọ ní owó ìranù kí ni owó fúnra rẹ̀ lè kí lóun fúnra rẹ̀ lè 500 naira òpònú burúkú. Mọ́ọ̀mí Tóyìn Nọ́rì wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby there is God ó kí lẹ rí ẹ ti ń ṣàbòsí there is God ó. Mọ́ọ̀mí Tóyìn Adéoyè wọ́n ní Gàlólò ń fọ́tọ́ ọ̀rẹ́ Ọ̀gbẹ́ni Bobby tí ọ̀rẹ́ gbogbo wa ní mímú introduce Gàlólò sí he is now speaker and content creator thanks to Mark Zuckerberg wàláì ambassador àyà is better than Gàlólò fàáfà ẹ̀fẹ̀ fi kú oorun wọ́n tẹ lọ́ọ̀fù sí àti nǹkan panu. Mọ́mí Mary Odúní wọ́n ní ibà mọ́nà tọkọ ẹlẹ́yà kí ló dé tó jẹ́ ẹlẹ́yà nìkan lẹ dojú kámẹ́rà sí ẹ̀yìn ìyáálé wa sí ó dáa bẹ́ẹ̀ ọmọ ènìyàn só dára bẹ́ẹ̀ ẹ jẹ́ ká dúró dáadáa kẹ́ ẹ tó ṣe pàkà kẹ́ ẹ jẹ́ ká dúró dáadáa kẹ́ ẹ tó ṣe pàkà. ọ̀tẹ̀lẹ̀ ọ̀sẹ̀ àti nǹkan panu ayọ̀ ní tiwa o àmì o Yorùbá nation no going back ẹ sì múnú mi dùn ọlọ́run ọba. bẹ́ẹ̀ náà ni bá mi orí ọlọ́run rí ìṣẹ́jẹ́ ń lé ojú ka kọ́mẹ̀ntì wọn wọ́n ní àyà iná ti ràn ó kú ọmọ tí ó tọwọ́ bẹ̀rù ṣé Obi sọ pé òun fẹ́ràn obìnrin ni it don happen many more after ẹlẹ́yà mo surrender so mọ̀ pé mo ti sọ pé mi ò lórí obìnrin ṣàánú mi ò orí ọlọ́run rí from Dallas Texas ọmọ tó lòun wọkọ̀ lánàá tó lòun lè ṣe everything ẹ̀yin ni mo fún àbí eléyìí tó lòun ti bímọ mẹ́ta lẹ́fẹ́ ètò wà wòye ni ẹ̀ mú bẹ́ẹ̀ méjèèjì ẹ̀ lè kú méjèèjì Mọ́ọ̀mí Tóyìn Nọ́rì ẹ̀ gbọ́ wọ́n ní tó bá ti rí àràrà nígbà ọ̀sán fífẹ́ ni o àràrà bò mọ́ mi bá mi orí ọlọ́run rí sùn láràrà láwọn fẹ́ fún yóò wọ́n ní what happened to Portable again Portable wọ́n ní bébí mama rẹ̀ ló fọlọ́pàá gbé ó rèé nà mọ́lẹ̀ ẹlẹ́yà mi ọ̀hún wọ́n ní hallelujah ògo ni fún bàbá happy Sunday ògbélé aláyọ̀ ọ̀pọ̀lọpọ̀ Sunday la máa ṣe o ẹ wo oyún ń gbò mí o irọ́ àwẹ̀ ni òtútù mú mi ọkọ mi ò wá bá yún ẹ̀yìn mi bóun náà ṣe ń yún ẹ̀yìn o áyùn nǹkan mi mẹ̀yìn o lọ́wọ́ yìí o nínú òtútù áyùn nǹkan mi mẹ̀yìn bẹ́lẹ̀ àbá sì fẹ́ kéèyàn bá yún ẹ̀yìn wọn iná rò wọ́n mọ̀ bẹ̀rẹ̀ ni ṣé wọ́n mọ̀ bẹ̀rẹ̀ ẹ̀yìn ẹ bá wá bẹ̀rẹ̀ bóun ni mo ti fẹ́ yún ẹ̀yìn ẹ ti ń picture tí mi ò sọ o Mọ́ọ̀mí mo súnmọ́ lọ olúwo ọ̀pọ̀ ẹ̀yìn mi lẹ́wà wọ́n ní hallelujah ògo ni fọlọ́run bẹ́ẹ̀ náà ni àfijóyìn ní ọlọ́run hallelujah ògo ni fọlọ́run Bobby mi ọpẹ́ náà ní ọlọ́run bẹ̀ lọ́wọ́ wa o ló béèrè lọ́wọ́ wa wọ́n ní ẹ bá wa mú DSS yẹn dáadáa bí wọ́n ṣe lo agbára nílòkulò nìyẹn o kú iṣẹ́ o Bobby mi wọ́n tẹ love sí mi Mọ́ọ̀mí yọ yẹn Mọ́ọ̀mí mo súnmọ́ lọ olúwo tèmi nìkan. Àti Olúyọmí Olúwọlé wọ́n ní Obi that song ìbùkún ọ̀run was so emotional when you are in deep spirit I sang it along with you what a spirit filled song keep it up bá mi ń keep it up ẹ ṣeun.
mọ́ mi mẹ́rẹ̀ẹ́dùn ní wọ́n ní ó bí mi ọ̀rọ̀ àwọn ọmọbìnrin sí yóò ṣe dá sí o tí ẹ bá rí àwọn ọmọ yahoo bí wọ́n ṣe máa ń pààrọ̀ wọn bíi ẹni pààrọ̀ aṣọ. ẹ̀rù abáyìnyá wọn ò lérò wípé wọ́n wà nílé ìwé ọ̀rọ̀ pọ̀ àwọn gangan wọ́n jọ ń ṣe yahoo ni àwọn náà wọ́n ń lò wọ́n wọ́n jọ ń lora wọn ni. Bámi Rábí ọlọ́pàá ní wọ́n ní Mrs. Oyedeji, what was the issue between you and your previous husband? Ṣé ẹ mọ̀ rí dáadáa ni? Ẹ fi wọ́n lẹ̀ wọ́n ti yapa náà nù tẹ́ ẹ bá ní interest. Bámi ọlọ́pàá dé. Mọ́ mi comfort òjò wọ́n ní àwíkẹ́ ẹni tó bá lékun méjì yóò pòfo bẹ́ẹ̀ ni òfo ló ń pa. Greetings to gbogbo ilé, well done Ọ̀gbẹ́ni Bobby àtàyà ẹ kú iṣẹ́ takuntakun ẹ ó ṣe àṣeyọrí lágbára Èdùmàrè àmì o àtẹ̀yìn náà o àjọṣe ni. At Olórí Adéwọlé wọ́n ní the $50,000 dollars promised for the soccer will implicate the team because the player will not pass the ball to the right person to score. Òótọ́ ni o. Ṣùgbọ́n owó fún gbogbo wọn náà wà owó fún gbogbo team tán bá score tán bá win. Kán yà lo teamwork ni o. Wọ́n ló ṣẹlẹ̀ sí Rashidi nígbà yẹn. Kán yà bá wọn sọ̀rọ̀ kórí wọn pé o. At Martins ayẹni bá mi ní Ọ̀gbẹ́ni Bobby ẹkú iṣẹ́ Ọlọ́run ní ṣe o láì ṣe pé Trump gbé Gumi àti àwọn ẹbí rẹ̀ ọ̀daràn ó ṣòro láti fi òpin sí ìpànìyàn àti ìjínigbé ní Nàìjíríà wọ́n tẹ love sí a. Bá mi Kẹ́hìndé òsè ní Sàlẹ́mọ̀ wọ́n ní bàbá mi Ọ̀gbẹ́ni Bobby kò kí ń ṣe Ìlọrin nìkan ní gbogbo àwọn ìran Yorùbá tí ń mú ra o gbogbo ilẹ̀ Yorùbá pátápátá ni wọ́n fẹ́ gbé ìwà rádaràda wọn yẹn wọ̀ wọ́n fẹ́ gbé wọlé sí o. Ṣùgbọ́n bí kan náà fẹ́ gbà wọlé ibì kan náà fẹ́ gbà wọlé Ìlọrin Ìwó Ọ̀yọ́ náà ti ń kún wọn díẹ̀díẹ̀. Ó dá ẹ̀ka àbọ̀ padà èmi náà ti ń dúró dè yín bóòlù ṣé àyà ṣe yín dáadáa. àwọn èèyàn wà nǹkan jókòó lé ní pápá àpáni a ṣe bẹ̀rẹ̀ new week ni ọ̀sẹ̀ tuntun rẹ̀ yóò sanwó sówó sanwó sọmọ sanwó ṣàìkú baálé ọ̀rọ̀ àárì tiwa ṣe inú ẹ̀ Ọlọ́run ó sì gbà fún wa láṣẹ Ọlọ́run Èdùmàrè. ó dá báyìí báwọ̀ ẹ̀ bá pín kó kálé kó kákó ṣe ti wá nǹkan panu according to your weather ní kẹ́ ẹ mú nǹkan sí o ó lè jẹ́ nǹkan tó lọ́wọ́rọ́ ó sì lè jẹ́ nǹkan tútù ẹ mọ́ mú nǹkan tútù jù náà o torí béèyàn bá mu omi jù náà ìmọ̀ sápá ìmọ̀ kì í sọ tí nìkan ni wọ́n pààyàn béèyàn bá mu omi jù ìmọ̀ pààyàn. ó dá alákọ̀ọ́kọ́ nù ròyìn tó ní ẹjẹ́ apara sí ẹ̀dó ká fún yín lọ́pdẹ̀tì lórí ìtẹ̀dó bá a ṣe gbọ́ àlẹ́jẹ́ lè tàn ní torí kò sojú wa ẹni tó sojú ẹ̀ tó mọ̀ nípa ẹ̀ ló fún wa lọ́pdẹ̀tì wọ́n sì fi àwòrán arákùnrin tí wọ́n sọ wípé Ọ̀pẹ́bolo lọ arrest wọ́n fi sí ibẹ̀ náà láti fi irú ẹjẹ́ àkọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú wọ́n sì jíyàn gbé níbẹ̀ náà tán tún jíyàn míì gbé tí CCTV camera mú ẹlòmíì lélẹ̀ lánàá tán parí ìwọ́de ńrọ̀lẹ́ bẹ́ẹ̀ náà ni ẹ tún fi fídíò ibi tí àwọn ọmọ ẹ̀pọ́mà tán ti ya lọ àwọn Fúlàní gangan lẹ́yìn ìgbà tán pa wọ́n nítorí pé àwọn sójà wọ́n ń gbèjà Fúlàní ẹ bá ń fi yẹn tẹ̀lé kẹ́ wá fi the third one tẹ̀lé níbi tó ti fún wa lọ́pdéètì wípé ẹni tí wọ́n ránṣẹ́ ní ẹ̀pọ́mà wípé kórè gà wọ́n mọ́lẹ̀ ń bẹ̀ wọ́n mọ̀ bá ṣe protest wípé ẹni tí ó wà ní nǹkan ẹ̀pọ́mà tí wọ́n gbéṣẹ́ ẹbẹ̀ fún pé wọ́n gbọ́dọ̀ gbọ́ pín wọ́n gbọ́dọ̀ da ìlú rú láti bẹ̀ o wọ́n sì mọ̀ pé skul wà lẹ́pọ́mà àwọn ọmọ skul gan-an máa ń wá justice nílùú tẹ́lẹ̀ wọ́n ti pa wọ́n lẹ́nu mọ́ ni Nancy ti di gbẹ̀wùdání ni wọ́n ti pa wọ́n lẹ́nu mọ́ ni tí student bá ti bá wọn dá sí báyìí ẹ̀rù mọ́ ba ìjọba ni torí student ò rán wọn pa student náà o ṣùgbọ́n wọ́n ti divert spirit wọn oníkálukú bí ó ṣe dá àbòsẹ́ tó fẹ́ ṣe kíní àlùtà ní kámpọ́ọ̀sì mọ́. fídíò kẹta tá a wò náà ni ibi tí wọ́n ti já mọ̀ pé wọ́n ti mú ẹni tí òṣìṣẹ́ rẹ̀ déédéé tó fà á tí protest fi bẹ́ẹ̀lẹ̀ ń bẹ̀ ẹ bá ń tẹ́ mẹ́tẹ̀ẹ̀ta sí mú ń bọ̀ n ò tí ì dé. ọ̀gá mi lẹ́yìn ìgbà tí wọ́n pa díẹ̀ lára àwọn ọmọ ẹ̀pọ́mà òun làwọn náà yarí tán wọ ìgà àwọn Fúlàní wọ́n lé wọn pa ṣùgbọ́n àwọn náà dúró bọ́n ṣe ń fò gírí náà ń fò gànà sílé onílé wọ́n ti gbàgbé pé àwọn kó màálù jọ nítorí ẹ̀ ni àwọn sójà ara wọn torí ara wọn lè ń fẹ́ bìlíìfù para wọn ni ìdí tó fi lè wá gbèsè Fúlàní lẹ́yìn tó fi ń paráàlú ẹ̀pọ́mà kò yẹ ṣùgbọ́n àwọn náà padà léyan léré àti wípé lánàá náà la tún gbọ́ rìpọ́ọ̀tù wípé wọ́n tún jíyàn gbé yàtọ̀ sí fọ́nrán tá a fi hàn yín ti CCTV tí ó jẹ́ white and black CCTV mi lélẹ̀ eléyìí mú clearly ó sì jẹ́ ojúmọmọ ajá gan ń gbó ṣùgbọ́n wọ́n pàpà jẹ ẹni yẹn gbé lọ tán bá ti fẹ́ wọlé sílé wọn náà mọ́ tágẹ́ẹ̀tì wọn inú oko náà máa wà ẹ jẹ́ wá gbọ́ lẹ́nu arákùnrin tó jẹ́ àmọ̀ wípé Ọ̀pẹ́bolo arrest special adviser rẹ̀ gangan
èmi ò gbọ́ ilé ìrí o. The current special adviser on youth mobilization to Okpebolo has just been arrested by Okpebolo DSS. Make I give una the first update why I don gather. They say since yesterday, Okpebolo, the commissioner of police and the DSS don dey put pressure on this guy. Collins Agbobu say he say na him dey in control of the youth. Na him dey in control of Ekpoma. Why you go allow students protest? Why you go allow Ekpoma people protest? They say na the guy begin explain say he don dey on the matter for the past 1 week. He don meet with different groups. Make dem no protest. Say they go look into the kidnapping matter. The government go send special team make dem enter inside bush. Nothing happen. Say so make dem no blame am if the youth and the people decide to go protest. Say because the issue of kidnapping don turn another thing. They come use telephone control am. Come Okpebolo dey house for Irua. Now no say Okpebolo dey stay Benin the way I told am before. It is either he dey in village for Irua or he dey Abuja. They come say Okpebolo dey call am. As he reach there, they come tell am say make he snap for outside. All the Piccolo, the Sylvester, the Lucky Esegbe. Una know say Lucky Esegbe dey contest for House of Rep. And Marcus 1 second term for APC. So they don't go lie to Okpebolo say na the Marcus and the Collins and they sponsor kidnapping and the protest. They say now they carry Abuja, they tie am. They tie am. They carry as they don't carry reach DSS office as to speak. In dey Benin as they speak, they don't detain am for DSS headquarters for Benin. They say na they sponsor kidnapping and protest for Ekpoma. All na politics, so they want to begin fight Marcus. They don't want to give Marcus ticket. Arákùnrin tẹ̀ ń wò yìí tó ń fi wọ́n pa wẹ̀ẹ́dẹ́ gbogbo wọn náà kankan náà ni o politics ló náà ń ṣe o èèyàn Tọ́básẹ́kì tó ṣe gómìnà tán Okpebolo tó wọbẹ̀ òun lélẹ́yìí o eléyìí náà wọ́n fojú ẹ̀ hàn ìmọ̀ owó náà lọ jólé ẹ̀ láìpẹ́ yìí tó fẹ̀sùn kàn wọ́n gbé wọn lọ jólé òun jàre tó wà ní UK ẹ já kò lórí ọ̀rọ̀ wọn ṣùgbọ́n ẹ já wá gbọ́rọ̀ lẹ́nu Okpebolo náà àbí ká tó gbọ́ lẹ́nu Okpebolo ẹ já wò wọ́n náà àwọn tán kó lánàá tá a fi fọ́nrán wọn hàn yìí tán rè arrest ńlé wọ́n ní kàn remand wọn sí prison. sí apá Okpebolo yóò sì ka ilé ìbáyẹ̀ torí bá a ṣe ń gbọ́ wọn ní gbogbo wọn ní kàn arrest àwọn àtẹ̀bí wọn àti gbogbo wọn ní gbogbo wọn ní kàn arrest àwọn pátápátá àti gbogbo àwọn ọmọ Ekpoma pé kàn wá empty gbogbo ìlú kàn arrest àwọn mo ní tó yẹ kàn ṣe fún wọn gan nìyẹn tán bá kọ̀ tán arrest wọn kí gbogbo wọn lọ bẹ̀ kàn wá wọn lọ tán arrest àwọn èèyàn wọn lọ kàn náà kàn prison mélòó ló fẹ́ gba gbogbo wọn tán bá empty gbogbo ìlú tán ká wá wò bóyá kò ní fi wọn lẹ̀. ṣùgbọ́n ẹ jẹ́ agbọ́rọ̀ lẹ́nu Okpebolo náà o torí ó lọ sí ààfin ẹni tó jẹ́ ọba ní Ekpoma ibẹ̀ náà ló ti sọ̀rọ̀. I want to thank you most sincerely for the love that you have shown over the years, and I will also say yes, there is this issue of kidnapping everywhere in Nigeria. Everywhere. It's a serious problem. To let you know how serious the president is in this matter, he makes sure that the police were withdrawn from VIPs so that they can tackle this issue of insecurity head on. Just Wednesday, we had a security meeting, and it was all targeted at Edo Central, most especially Ekpoma Aziz. We have been doing a lot, and before this ugly situation happened, we had planned something. Security is secret, and I'm not supposed to say it to anybody, and we are still going to carry it out. These people will leave our forest if they are there. Ekpoma Ishan will not be a safe place for them. We will leave no stone unturned. We have technology. The first one we carried out was very successful. About 9 people were kidnapped in Esako West. 9 persons were kidnapped from the church. They were rescued on hot.
and those kidnappers were also caught. This technology has actually arrived here. Okay, now somebody came out from a car, entered his house, you kidnapped him. You did not even ask for ransom, you did not ask for anything. The people that kidnapped this guy marked their face. That is not the traditional way of Fulanis. And he did not go far. They killed him. The next day, they came up with sentiment, protest, looting. This is not acceptable. We must make sure that we bring these people to book. We must go after them. The way we are going after the kidnappers, the same way we will go after them. Because we don't even know whether they are the one aiding them. We don't know whether they are the one giving them information. By the time we finish this operation that will happen here, these things will stop in Esa as a whole. They cannot test our patients. People cannot leave their father's house, move into the palace just to loot, beat up your wife and your aides. It's wrong. I want to appeal to help my people. I'm an Esa man, and I will not see anything that is bad, and I will allow it to happen here. Your Highness, have faith. We will get this mess out of our land. Ó dá ẹ káàbọ̀ padà ẹjẹ́ lọ sọ́dọ̀ Wike directly níbi tó ti ń sọ wípé àwọn máa punish, kò sọ pé God will punish, ó láwọn máa punish ẹnikẹ́ni èèyàn kéèyàn tó bá gbéná kojú àwọn pàápàá jùlọ lórí ọ̀rọ̀ governorship election. Pé òun ti lọ ṣiṣẹ́ àmúrelé òun báyìí, òun ti tọ́ gbogbo local government. Ẹ jẹ́ wípé ó pòórá bí iṣó kò dé local government ti Fubara. Ẹ sọ̀rọ̀ agbọ́n ọ̀rọ̀ kan tí Fubara náà jù lẹ̀ lánàá, ṣùgbọ́n bẹ́ẹ̀ mi ṣe ń wo permutation yìí, Ọlọ́run ni ó yọ Fubara ń bẹ̀ o, torí Wike ó ti make up mind yẹn. As in, ó fẹ́ ilé ó ti ń rí Fubara bẹ́ẹ̀ ni pé ó fẹ́ bá tó ń jẹ́. Èmi ò sì rí nínú body language ààrẹ olódòdẹ tàbí àwọn asọmọgbé wọn wípé wọ́n fẹ́ já Wike jùlẹ̀. Wọ́n máa lo àwọn méjèèjì ni yóò ṣiṣẹ́ fún wọn. Fubara Wike sì ti fi èrò rẹ̀ hàn wá. Èmi ò wá mọ ìdí tí èrò ṣe pọ̀ lẹ́yìn rẹ̀ tó yẹn. Bá ṣe táyé ṣe rí gbogbo òṣè rẹ̀ tó, ìwà ìbàjẹ́ rẹ̀ tó, nítorí wọ́n mọ́mọ́ rẹ̀ kiri. Wọ́n lọ́mọ rẹ̀ ni ó ṣe allegedly bá ṣe ń gbọ́. Wọ́n lọ́mọ rẹ̀ ló fẹ́ lò fún representative ọmọ 25 years kan lọ́mọ. Àbí ó ti tètè yá fi àṣà wá rí ibú. Sọ ọmọ olódòdẹ náà tẹ̀lé olódòdẹ kiri ni. Èyí gbogbo ibi tó bá ń lọ nígbà náà wọ́n jọ gbé jet lọ ni. Wọ́n lọ Rome àjọrí hàn bẹ́ẹ̀ gbogbo ibi tí bàbá wọn bá lọ. So kí làwọn rí ti Wike sọ sí? Àwọn tí mẹ̀kúnnù tán pariwo tẹ̀lé wọn kiri. Tán retí ìdìbò ni wọ́n gbọ́n. So èmi ò gbèjà mẹ̀kún tí gbèjà ara mi, Ọlọ́run ni yóò gbèjà gbogbo wa. Ẹ bá ń tẹ̀sí ẹja gbọ́rọ̀ lẹ́nu Wike, àṣà tó tónu sí láàrin bó bá ṣe ṣe. So for the people of Obiabo, we have the power to dictate who will go. If you don't like it, if you don't like Abu, somebody will like Abu. If you don't like it, somebody will like Abu. All these people who are commenting by the side, ask them if a local government that will produce only 5,000 votes will come and challenge a local government that can produce 40% of the vote. Let us see how it will work. We will use our strength and punish people. We will use our strength and punish people. Those of you who are standing with me here, it's not my fault. It's not my fault. So you have to take us softly so I don't get angry with you. Nobody has become governor in this state without Obiabo making a pronouncement. Nobody has become a senator of Rivers East without Obiabo making a statement. So we use what we have. We use what we have. Our own is the vote. Trump's own is the power he has. Our own is the vote. So if you like, abuse us. After abusing us, come and look for the vote. And we'll punish you with the vote. So don't bother about people who say, sack me. It doesn't lie in their mouth. If my appointer believes that I cannot offer anything again, he has a right. It's not that you should tell him. But I'm very proud that other people are proud, that Rivers people are proud. And we can tell Nigerians we have not disappointed them as far as it is concerned. I said yesterday in Port Harcourt
And I want people to know this clearly. If you're not doing well, nobody will talk about you. But because we are doing well, people must talk about us. So, those who say they are coming from Atiku side, I don't understand people who couldn't give Atiku Abubakar 10% in 2023. And the people who are now saying they want to deliver the president. You want to deliver failure. Because you've never passed one day. We are the ones that have been passing every election. Victor Garo can attest to that. Magnus can attest to that. All the others can attest to that. How can somebody who failed come and lead their own campaign? What campaign will he lead? We have settled the issue of presidency called 2027. The good thing is, everybody is saying we support Tinubu. It's not correct. So there's no problem there. Let us wrestle this one here, and let's see who will win. So no campaign of president are supporting you. Wicked people are not supporting you. No such thing. Because president knows we need hope. We are the need hope. So I want to plead with all of you. Don't bother about abuses. Don't bother about what they say. And I tell people, all of them who are shouting, when it comes now, they will talk again. Instead of them to find a way to help who they want to help, they are shouting, collecting money. It will not help you. It will not help you. Rather, it will worsen your situation. So, I have nothing to fear. We have been in political battle for years. Since 1999, we have been here. We have seen all the battles. This one is not a battle. It's a battle already won. So, you have made us proud today. I'm sure those of them who came with us from Ogubolo, from Eche, from Dokana, Kana, Awuda East, Awuda West, Abu Odua. ọ̀rọ̀ náà lẹ ti gbọ́ lẹ́nu Wike o àtàwọn tó máa pọ́nìṣì àmọ́ tí ó fi pọ́nìṣì wọn ó ti ní òun fi vote pọ́nìṣì wọn ó yí sí voting ṣùgbọ́n ọ̀rọ̀ kan wà nílẹ̀ tó jẹ́ update tó le koko bí ojú ẹja o arákùnrin kan la gbọ́ wípé wọ́n fi ìwé pé kó wá dáhùn ẹjọ́ pé wọ́n gbóhùn rẹ̀ nínú phone conversation tí ó tẹ àwọn lọ́wọ́ àwọn olófìwé pé wọ́n láwọn àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ wọ́n lọ́n di 15 ní ojojú sáwọn ní Àbújá gangan tá a wá ní wọ́n ní former SSG ibo ló ti fọ́mà ta ló bá ṣiṣẹ́ ní Rivers State wọ́n ní Secretary General to the government ní o wọ́n ní Similai Fubara ló bá ṣiṣẹ́ nígbà tán da gbogbo wọn lẹ̀ tán suspend Fubara lọ́jọ́ sí ni wọ́n da ọkùnrin náà lẹ́hùn ojú rẹ̀ náà bá fẹ̀sùn kàn án pé ó lọ́wọ́ lẹ́sẹ̀ ò lẹ́nu nínú àwọn tí wọ́n ń gbèrò láti pa Wike mu ni so lè tó yìí ni wọ́n ní bẹ́ẹ̀ ni wọ́n ní phone conversation kan ló tẹ àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ lọ́wọ́ pé ohun rẹ̀ náà sì gbọ́n bẹ́ẹ̀ wọn àti dókítà kan náà jọ ń sọ̀rọ̀ ẹ bá ń tẹ invitation letter yẹn sí torí Sahara Reporters ó gùdù nínú gbogbo iṣẹ́ ilé yìí òun ló jẹ́ àmọ́ òun ló ní kírẹ́díìtì ìròyìn yìí o àwọn ò mọ nǹkan kan pa ẹ̀ o. nídìí èyí allegedly ní lọ́dọ̀ tí a o àwọn tó ń fẹ̀sùn kàn rè dá àwọn tó fẹ̀sùn kàn wọ́n lóhùn wọ́n wá sọ wọ́n ní lẹ́tà náà lẹ̀ ń wo ìtàn náà fi pè é wọ́n wá náà ti mú ẹnì kejì sọ̀wọ́ wọn ní dókítà nìyẹn wọ́n ní wọ́n sì ń gbìmọ̀ wọn ní sanfẹ́ fi ṣé dókítà yẹn ní tọ́jú Wike ni wọ́n fẹ́ fún wọn fẹ́ gún lábẹ́rẹ́ kínní ni wọ́n ní wọ́n ti ẹ̀ ní wọ́n máa gbé èèyàn kan wá láti Israel ni pé ẹni yẹn ni ó wà ṣiṣẹ́ yẹn mu ni irú plan burúkú wo lélẹ̀ wọ́n mọ̀nà mọ́ plan ara wọn gan. wọ́n wá nígbà tí ọ̀rọ̀ di ọ̀rọ̀ owó wọ́n wá ní àwọn ó kàn sí Fubara pé bóyá òun ni ó fún àwọn lówó yẹn mu ni eléyìí lágbára o anyways àti ìgbọ̀wọ́ kan fẹ̀sùn kan Fubara ṣùgbọ́n wọ́n ní àwọn tó fẹ̀sùn kàn yín wọléwọ̀de Fubara ni o àmọ́ wo bí tọ́rọ̀ yóò já sí o bóyá òótọ́ ni bóyá rọ́ ni. ẹ sì jẹ́rìí àwọn politician yìí tán bá ti fẹ́ dọ́gbọ́n tán ti fẹ́ permutate tán fẹ́ play game kò sí oríṣiríṣi story tó ní kálukú wọn ò lè gbé síta ṣùgbọ́n à ń dúró de àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ àtàwọn ọlọ́pàá Nàìjíríà ibi tán bá investigation dé àmọ́ jẹ́ kẹ́ ẹ gbọ́. ní báyìí ẹja tẹ̀síwájú ẹ káàbọ̀ padà ẹja wá lọ sínú ìrìn tí ó mọ̀ tẹ̀lé ẹja dé Sókótó níbi tá a ti gbọ́ tán sọ wípé wọ́n pa àwọn burúdé change méjì láàrin jà
kí ló fà á kí ló ṣẹlẹ̀. wọ́n ní the Sokoto State Police Command wọ́n ti confam wípé èèyàn méjì tí wọ́n ṣe currency exchange dealers ni wọ́n ti pa o pé àwọn agbébọn àwọn bandits ló já wọnú ọjà Dùsúrà Gáwó ní currency market ní Kudala district Gudu local government area of the state ní Sokoto ni o. ṣé kò sí caliphate ńlé ni. The police public torí wọ́n ti ní kò sí Lakurawa kò sí nǹkan kan ní Sokoto wọ́n ní kò sí bandits ní Sokoto àwọn bandits sì ni wọ́n náà ṣiṣẹ́ yìí wọ́n ní suspected Lakurawa. The police public relation officer in the state DSP Ahmad Rufai said the attackers arrived around midday on Sunday and wọ́n dáná bolẹ̀ sórí àwọn olùtajà. wọ́n ní èèyàn kan ló kọ́kọ́ kú instantly ẹnì kejì tó jẹ́ victim wọ́n ní wọ́n rọ̀ dìgbàdìgbà lọ sí Dogonduse hospital. wọ́n ní wọ́n kàn wọ àárín ọjà náà wọ́n dáná bolẹ̀ ni. wọ́n ní the second person báwọn ṣe ń sọ̀rọ̀ ìwọ́n lòun náà ó ti gbé ẹ̀mí mi o. mo ní Dusara Gawo market is a major currency and trade hub between Nigeria and the Niger Republic, drawing traders, currency exchangers and livestock dealers from both countries. wọ́n ní ẹnu bodè Niger sí Nigeria ní ọjà yẹn wà o. wọ́n ní ṣùgbọ́n ní Nàìjíríà ló fi sí. wọ́n láwọn olùgbé bẹ̀ wọ́n ní wọ́n ti wá identify tó kú gẹ́gẹ́ bí Alhaji Umaru àti Alhaji Sani, both currency dealers. wọ́n ṣe exchange owó ni. wọ́n ní ìkànnù wọ́n ní òun fi sí ṣáìdì Niger Republic. àwọn ọlọ́pàá ti confam ẹ̀ fún wa báyìí o. àwọn olùgbé bẹ̀ sì sọ wípé àwọn gbàgbọ́ wípé Lakurawa bandit ni àwọn tí wọ́n wá pé wọ́n sì gba owó rẹpẹtẹ àti eléyìí tó jẹ́ foreign àti eléyìí tó jẹ́ local. wọ́n ti mú olè mọ́ owó náà wá gbà wọ́n wá gba dollars. wọ́n ní kan náà àwọn olùgbé bẹ̀ ìyẹn ní Kudula the district headquarters ó ló ní àwọn ò ní permanent security ń bẹ̀ yẹn pé ibi táwọn ọlọ́pàá wà bíi 45 kilometers away pé ọ̀nà dà tán ṣe ní wá sí àwọn síbáṣíbó. mo ní ẹkú rọ̀jú ẹ mọ̀ mú omi sí ẹ mọ̀ fi mọ́ra ṣùgbọ́n wákàyín lára ẹ lọ ààfin kálífètì kẹrì fẹ̀hónú hàn. kò sí Lakurawa kò sí ní Sokoto kò sí bandit ìrọ́lẹ́jù ńgbà náà air strike ìrọ́lẹ́jù abẹ́wà rí báyìí wọ́n ń pa àwọn èèyàn ní ìsìn àgbọ̀ kí Gumi sọ̀rọ̀ o àgbọ̀ ebon kálífètì wà. ó rẹ̀ jẹ́ wá sáré fẹlẹ́ kún o níbi tá a ti gbọ́ tán sọ wípé àwọn ọmọ iléeṣẹ́ ológun Nàìjíríà tán wà ní North East ìyẹn láwọn ìpínlẹ̀ bíi Adamawa, Bauchi, Borno, Taraba gangan. wọ́n ní àwọn ọmọ ológun tí wọ́n kó lọ síbẹ̀ ti yarí wípé àwọn ò fẹ́ gbọ́ nǹkan kan mọ́ nípa pé repentant terrorist pé kò sí tó ń jẹ́ bẹ́ẹ̀ mọ́ pé wọ́n fi búrẹ́dì káwọn lọ́mí ọbẹ̀ ni wọ́n sì fi ń pa àwọn ọmọ iléeṣẹ́ ológun pé wọ́n ń di radicalize wọn wọ́n ń ṣe kíní kan pé kò sí tó jọmọ́ wípé àwọn gangan náà líìkì síkírìtì àwọn páwọn ò ní gbà mọ́. àwọn ò fẹ́ gbọ́ wípé ìpínlẹ̀ kankan wọ́n lọ ń ṣe negotiation tàbí wọ́n fẹ́ reintegrate wọn padà sí. mo ní ó ti ẹ̀ dá ibẹ̀ lọ̀gá wọn náà tó jẹ́ mínísítà tó ṣe padà wáyé tí ààrẹ Tinubu ṣe pé padà yẹn Christopher Musa tó ti sọ wípé ara ọ̀dà tí olódòdó fáwọn náà ni wípé ọ̀rẹ́ ọ̀tá àwọn níléeṣẹ́ ológun wọ́n ní ọ̀tá ló jẹ́ sáwọn náà ẹni tó bá ti mú ọ̀tá àwọn lọ́rẹ̀ẹ́ tó jẹ́ ọ̀rẹ́ sí ọ̀tá àwọn tó ń ṣe agbódegbà tó ń sọ wípé ẹ mọ́ pa wọ́n tó ń gbárùkù tí wọ́n tó ń gbèsè wọn lẹ́yìn wọ́n ní àwọn ti rí gẹ́gẹ́ bí ọ̀tá mú ló ti ẹ̀dá ẹ̀rì Gumi jágbọ́ lẹ́nu ọ̀gá iléeṣẹ́ ológun àwọn ọ̀rẹ́ ọ̀tá wọn ọ̀rẹ́ ọ̀tá Nàìjíríà tàn bá wí ẹnu tàn bá ká wọn wọ́n bẹ̀ tàn rí wọn pọ̀ wọ́n ní àwọn ò ṣe gbogbo wọn bọ́sẹ̀ ṣe sojú ni o. You can see the president has consistently stood up for the armed forces, supported the armed forces, encouraged us, and has given us a mandate for the armed forces to ensure that there is peace in Nigeria. Our call is for Nigerians, one, those that are still supporting those bandits, criminals, insurgents, terrorists, should stop. Because they say the friend of a thief is a thief. For us, if we get to the battlefield and you're among them, then whatever happens to them happens to you. And it's important, for those good Nigerians to provide necessary information as quickly as you see something, say something, so that action should be taken. And the armed force is always ready to react. Nínú ẹ̀ náà láti gbọ́ wípé wọ́n mú ẹ̀yìn àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ́rọ́rìstì balẹ̀ pàápàá jùlọ níbìkan tó ń pè ní Kayamia àti Sorigi ní Borno State. Wọ́n ní wọ́n pa wọ́n pàkúpà ń bẹ̀ o. Aya ní mẹ́jọ gangan náà panu wọn o, àwọn Adinkai ẹja gbé kùndùsì fún wọn. Wọ́n wá ní àwọn mọ́kànlá míì tán ká mọ́bẹ̀ náà
wọ́n láwọn yẹn sọ̀rẹ́ńdà mo ní kán mọ́ kó wọn délé o. ó lè já tẹ̀síwájú oníròyìn tí ó mọ̀ tẹ̀lé báyìí ẹ já lọ sí ọ̀dọ̀ EFCC níbi tí alága EFCC tán ti gàùn sí máìkì wípé àní tẹ́ bá ń wọ àwọn tó corrupt ẹ mọ̀ mọ́ àwọn ọmọ o pé àwọn ò gba bribe rí báwọn ṣe wà yìí o àti wípé kéèsì Malami àwọn jogún fáìlì ẹ̀ ní kì í sàn gangan náà bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ bá ráwọn táwọn wá ń ṣiṣẹ́ takuntakun kẹ́ ẹ gbà wípé kì í ṣe pé àwọn witch hunt anybody ó ká wọn lára gan wọ́n pariwo sọ̀rọ̀ láàrin interview wọn ni. ẹ bá ń tẹ̀sí ẹja ẹgbẹ́ owó atótónu tó ń ṣe fún ọmọ Nàìjíríà bóyá yóò wọ àwọn ọmọ Nàìjíríà létí àwọn o. Biggest win. Yeah, our major point was our ability to revisit and review old cases that Nigerian thought were dead. Like which one? For example, there was a case that was investigated in back 2011 that one would have expected to have been taken to court. We were able to fight that charge against one of these former governors in the southeast. The matter is in court right now, and also other cases that involved governors and past ministers. We were able to fight charges on those cases in court, and also were able to make a huge recovery of assets. Nigerians are aware of the estate in Lokogoma, and Nigerians are also aware of some of the recoveries we made and some of the properties that we gave to the government, and which eventually were used for the benefit of Nigeria. And I give you a specific example. One of the properties, the major highlights of our recovery was the recovery of an institution, a university, from an erstwhile director of the federal ministry, and today that asset, that property, is serving as the University of Applied Sciences in Kashia in Kaduna State, and perhaps that's the only university they have in that entire region. So that I've spoken to the highlights of some of our activities last year, and quite a number of them. By the time we release our official, some of your critics will say, Mr. Oluomo, that you seem to have focused more on opposition figures. Your net was only able to catch, and your ego is blind to the opposition, is blind to those who are friends of the government, and rightly open to those who are in the opposition. That is a perception for some of your critics. Yes, you have rightly said, for some of the critics, as it were. And Nigerians will know that EFCC has been a focused agency over the years. Till before my appointment to this office, that has always been the rhythm, that has always been the music. But it's important for Nigerians to know tonight that both members of the ruling party and members of the opposition are being railed to court on a regular basis. And our statistics have shown. It's just a matter of Nigerians going to court and getting the statistics of some of the cases we have filed. A lot of people spoke in that manner, don't take time to carry out due diligence. I'm sorry to say so. They don't speak with facts and figures. Now, I'm giving you facts and figures. We have prominent members of the ruling party that have been taken to court, and you are a journalist, and you agree with me. We have one prominent members of the opposition party that we have taken to court. These are prominent people. In fact, there was a minister that we arraigned in court. A week after the arraignment, he went for a caucus meeting of the ruling party. A caucus meeting of the ruling party. It's a prominent member of the ruling party. Ordinarily, one Nigerians, if it were to be the real case, it being drawn up by the critics, we didn't have how they got to do that. And so Nigeria should be fair to this commission. We've been able to, at the risk of our lives, do some of this, carry out some of this investigation and prosecution. So Nigeria should allow EFCC to breathe. This is an institution that Nigerians should be proud of. And I tell you, still, we relate with our counterparts abroad. I've had calls to receive foreign countries' embassies here in my office who came to applaud us, to encourage us on the way we work. In fact, some of them specifically told me that, the way we go about members of the ruling party and also the opposition is something to be emulated by his own home anti-corruption agency. So it's important for Nigerians not to just run down our institutions. People would, for whatever reasons that you have, for whatever reservation, we should also come to a consensus as Nigerians that we must fight corruption. Whether part of the ruling party or people in the opposition, the fact remains, have they committed crime? Because the fear is that under Oluomo, is the EFCC independent? Is the EFCC unbiased? Because there are fears that EFCC is mostly used in the history of this country as a tool of witch hunt. And that those who are saying, once you get into the ruling party, EFCC will not see you. And I challenge them to bring out the figures and the facts. Are you saying that you're telling Nigerians that you don't care whose fault is God? You will go after anyone who commits offense? But I'll just give you some examples now, Shim, which cannot be controverted. We cannot be faulted. Because they claim that you are working on the behest of the president, and he's whatever the ruling party let us put the facts on the table, and I'm putting the facts on the table for Nigerians to do. Mr. Oluomo, that's what is EFCC independent? That's what my mandate says. Are you doing that? Is what my mandate says, and that's what we're doing. In 2026, do you have a renewed agenda
about how to go about things? Thank you very much. First of all, let me thank Nigerians who believe in what we're doing. Even though you have spoken about some critics, we are not afraid of critics, provided it's constructive. We always listen to Nigerians because we are here to work to serve the country. Now, in 2026, Nigerians had, before now, Nigerians have given us their support, and I expect more support this year. And I want to promise Nigerians that we are going to consolidate on some of our achievements, our modest achievement that we made in the last 2 years under my tenure. With respect to our institutional reforms, we are going to carry out more institutional reforms, particularly with respect to professionalism in our operations. I'm very sure you agree with me, in the last 1 month or 1 or 2 months, we've not been hearing the issue of, busting into houses and all of that, even though we're still carrying out our investigation of cyber criminals, the so-called Yahoo boys on a daily basis, and we are arraigning them in court. That will show you that we have brought in some elements of professionalism in the way we do our things. So your approach is now different? Because the commission has been heavily criticized in the past about jumping into the roof, jumping on people's houses, and at the end of the day, nothing comes out of it? See, I tell you, there's a difference between investigating politically exposed person, public corruption, and cybercrime. When you are investigating cybercrime, you don't send invitation to people the way you send invitation when you are investigating politically exposed people. You know why? Because the dynamics is different. The way people carry out cybercrime is quite different. Now, let me use the word commonly used by Nigerians, Yahoo boy. If you're a Yahoo boy, and we send an invitation to you to come, for interrogation or to clarify issues. Before you get to us, all the equipment and items that you used to perpetrate your fraud, we were probably deleted or thrown out some of those things, throw them away. So that's why you bust? No, that's why we sting. We carry out our sting operations professionally. So it is important, it's expedient for you to carry out your operations in a professional way, in such a way that you will not lose your evidence because of investigation, and at the same time you follow the due process of law. So that's why all over the world, law enforcement agencies, they carry out sting operations when it comes to certain categories of crime. Because people will give example, Mr. Oluomo, of how Hush Puppy was arrested in the UAE, in alliance with the UAE government and the FBI, how he was coordinated, and that sting operation was carried out, and there was a bust on him. And then those who will say, can EFCC go in that direction to be able to have a coordinated operation that will lead into decisive arrest and prosecution of elements who are doing criminality? Sure, I'll give you an example. The example you just gave me now, if you were to be Nigeria, Nigerians would have criticized you for arresting somebody in the dead of the night. You know the time the Hush Puppy was arrested? So if we had done that, Nigerians would criticize you for arresting people at the dead of the night or the dawn and all of that. But you see, I just told you now, in the last 2 months, we have carried out hundreds of arrests of Yahoo boys. But you are on sting operation. But nobody had anything about it. Now, you are more professional now? That is the result of the review of our, institutional reforms, and also our processes and policies, But again, as law enforcement, sometimes you have to use the force of law to carry out your activities. You must also agree with us in that respect. There are some of these guys you can't see in the broad daylight. They don't come out in the broad daylight. So you have to plan your operations very professionally. There are some of them that you don't find them in their houses. Most times you find them in hotels and apartments. And so if you carry out your surveillance and you know where they are at the right time, you carry out your arrest. So Nigerians in 2026 should expect from the EFCC that whenever they see EFCC officials at the door of anyone, they know that it's legally backed and it's professional. That's what we should expect in 2026. That's right, because we have the power to do so. Our law enables us and empowers us to do that. Without a warrant? You effect arrest without a warrant. The law, the badge I carry is my warrant. To effect an arrest. Anytime, any day. And on any door. To kick any door down, anytime, any day. Look, if I have to break down a door for me to effect arrest, I would do that. And you see FBI do you see them do that? You see NCA do that. So why is our own different? Why can't we allow these institutions to survive? If we have been complaining if corruption is our problems, look, nobody is perfect, and you're not going to get any perfect institution anywhere in the world. We have our shortcomings, but with our modest achievements, Nigerians should support us. Because this thing we do is for Nigeria. It's for the progress of this country. Ẹ wo, a ṣe ń lọ sínú ọ̀rọ̀ gangan rèé o lórí ọ̀rọ̀ tí Malami náà fẹ́ sọ̀rọ̀ lé lórí báyìí wípé kí ló dé nígbà míì tí EFCC tẹ́ ẹ máa gbé àwọn afurasí lọ ilé ẹjọ́ tẹ́ ẹ sì sọ fún wa wípé nǹkan báyìí lẹ́sẹ̀ lẹ́furasí o nǹkan báyìí lẹ́sùn tẹ́ fi kàn wọ́n irú ti Malami nìsín ẹ fẹ̀sùn wípé terrorism financing ẹ accuse ẹ ṣùgbọ́n nígbà tẹ́ ẹ délé ẹjọ́ kò sí terrorism financing lórí ìwé ìpẹ̀jọ́ ìbéèrè tí ṣe ń bi wọ́n rè pé ṣé ẹ fi ń kàn ń ṣàkíyàn ọmọ Nàìjíríà ni kán lè mọ̀ pé ẹ̀ ń ṣiṣẹ́ àbí kí ni gangan. All cases we file in court. Nigerians have access to it. They can go and get the cities. But why sometimes do you come up with terrorism financing allegations? And at the end of the day, when you file the case substantively in court, those allegations don't surface on your charges.
Can you give me an example, Sean? I mean, former Attorney General of the Federation has alleged persecution. And in fact, there is an article written which seemed to have been able to establish the fact that in the early stages, there were talks about terrorism financing. The governor of Bauchi State has also come out to say the minister of the FCT, Nyesom Wike, is using you and your office to persecute him. Similar song is being sung by Mr. Malami, the former Attorney General of the Federation, that this is just mere persecution. At some point, there are allegations of terror financing, but they never come up in the charges. Let's take it one after the other. You spoke about the former Honorable Attorney General. There was never a time that he actually said he was being tried or investigated for terrorism finance. I don't know where you got that from. See, people run to the media, to tell stories. Sometimes I myself, as the chairman of EFCC, I'm taken aback about some of the revelations with respect to our investigation I see in both print and electronic media, and particularly social media. There was an arrest we effected with respect to one particular exposed person. He was being investigated. The next thing I knew was that somebody said we were investigating him for over 300 billion naira. Which was not true. There was never a time that we came out to tell Nigerians that we were investigating the former Attorney General for terrorism. That's one. Number two, if you look at the charges we filed against him at the Federal High Court, that's to do with money laundering. And it's there. We never spoke about terrorism financing. If that has been in the media, maybe from third parties, not us, definitely not us. Now, so we didn't file charges against him with respect to terrorism financing. It was money laundering. The other one we filed was the issue of the assets, which of course the Nigerians are aware that we secured interim forfeiture on those 57 assets. Now, that's about the former Attorney General. The second one you spoke about, the governor is serving governor. With respect to His Excellency, if he has not seen the processes we filed, I encourage him to look at those processes. I even heard at some point that he was angry with the FCC that we mentioned his name, and we also had somebody on the TV who is saying that we cook up charges, trump up charges against him. Sometimes I'm taken aback the way some of our intellectuals speak when they have a platform to speak. This person that spoke about trump up charges, I'm very sure he never carried out his due diligence. I'm very sure he never took the pain to check what we have filed in court. If he had taken that extra pain as an intellectual, he would have seen the proof of evidence in our charges. Now, the issue of terrorism and finance, yes, we mentioned the name of a serving governor there, because there is no way we'll be able to prove our case if we don't mention his name. Now, we didn't file charges against him. We didn't violate the provision of the Constitution with respect to immunity. And don't forget that this same governor has been on trial before he was elected a governor in 2016. So was it wicked that pushed EFCC in 2015, 2014 to investigate him after he served as a minister? So this idea of trump up charges is politically motivated, and it's even derogatory to the mandate of EFCC to say one minister is pushing us to fight charges against people. It's derogatory to our mandate, and Nigerians should respect EFCC for what this institution is put in place to do, and for the modest achievements we have made. I'm here to understand the fact. To see the fact is going to bring out to buttress that claim. If actually he said that. I don't understand. Look, we carried out our investigation in the most professional way. And let me tell you about that particular format of the debate you are talking about. There is nothing personal in this matter still. If Nigeria should move forward, all of us must agree that this fight must be fought without being partisan. And that's what I want Nigerians to understand and to agree with us. Now I want to tell Nigerians that the investigation of this man predated me in the office. And a lot of people don't know that. Malami? Yes. I inherited the investigation file. What I did was to ensure that the investigation was carried out in a very professional and thorough manner. He has been under investigation for almost 2.5 years. Since immediately after the exit of the Buhari government, there's an investigation. The file was opened, not even under me. I inherited it. And for the past over 2 years I've been in the office, we've been painstakingly carrying out the investigation, trying to establish some of these offenses and all of that. Not until I was convinced that we had a watertight case, and Nigerians are witnesses. So there's nothing personal about it. I don't understand the issue of persecution and all of that. That's nothing personal. As a former chief law officer of the land, it's important that we critically look at the case of Mr. Malami and some of the claims that he's making. He's claimed that he was instrumental in setting up the Justice Ayasalami panel, which allegedly indicted you. And that is one of the reasons why you're after him. According to him, and as far as he's concerned, this is personal. Were you indicted by Justice Ayasalami's panel? Yeah, thanks so much. I'm very sure Nigerians will be interested in seeing this matter put to rest once and for all. Now, those who claim I was indicted fraudulently or criminally indicted by the panel, the onus is on them to publish the report for people to see. Because I've had occasions to listen to people who say, we have not seen the report. And they are making claims that I was indicted. Don't forget that this panel was set up in 2020
And I think they wound up their activities in early 2021. And between 2021 and 2023 that the new government came to the office, the former Attorney General was in the office as the Attorney General. I'm very sure he had access to the report. Why was the report not published for 2 years that he was in the office? Why was it that after investigation, case file was opened, not only opened, after charges were about to be filed, which he knew, that was when he now came to the public to say that it was persecution, that he was investigating it because of the report of the panel. For me, I've not seen the report of the panel. I won't speak to what I cannot lay my hands on. That's number one. Number two, about the panel, the work of the panel, I think it's a better opportunity for me to put this thing to rest. All Nigerians knew that it was the former acting chairman that was the subject of that investigation, number one. But in the course of the investigation, they felt they needed to take statements or to seek clarification from other members of staff. Of course, at that time, I was the secretary to the commission, which of course, number two. So I was invited, not only me, quite a number of directors. I think about 7 or 8 of them were invited. Some management staff, members of management staff were also invited. Both middle cadre and lower cadre were also invited. Quite a number of us, and we went to the panel. I attended the sitting of the panel on 2 occasions. The first time I was asked what was my statutory mandate, I explained. The second time I got there, I sat for some time. They said, okay, they will send for me if they needed me. That was the last I knew about the panel. Now, I think sometime down the road, I was invited by this institution, and I was told that the report has been forwarded to them for further investigation. Yeah. So I was invited to come and make statement, even here in the EFCC. So I came, I made my statement, made the statement, just like any other person, like of course the other directors and other members of staff, that they also came to make statements. Therefore, everybody was put on suspension then. So I made my statement, and that was it. Also, but as I'm talking to you, Sheung, the long and short of it is that number one, the investigation report in the EFCC cleared me, and I need to tell Nigerians this. And secondly, I got the same presidency that set up that panel, gave me a letter of clearance. So you have the letter? I'll be clear. Are you able to publish those documents? No, why should I publish the letter? No, because the allegations, I'm telling you, there are allegations against you: obstruction of justice, impropriety, abuse of office, alleged financial impropriety. These are heavy allegations against you. Did you see the report? That is alleged those indictments. Did you see the report? The report will not be made public. So why are you making assertion to what you have? But you face the panel. I just told you now. Are you able to publish that letter of credence that we're giving? If it is important for me, if it is necessary for me, I will. And I'm telling you now, the presidency cleared me. I have my letter of clearance. Not only that. The presidency under Buhari? Not only presidency. Don't ask me whether it's under Buhari. I don't think that will be expedient. Now, what is important is not only presidency, even the law enforcement that carried out further investigation cleared me. So Nigerians can go and investigate that. I was cleared by the presidency. Not only that, I was restored. Not only that, all my allowances, my salary, I was asked to be paid. All right. So that for me and for Nigeria should put to bear or lay to bear the issue of panel and indictment. And I'd like to tell Nigerians here, with every sense of responsibility, all through my service in the public sector, as chief of staff in the EFCC, as secretary in the EFCC, and I make bold to say that I've never been involved in any fraudulent activity. As proven by any court of law or by any institution? Even by any form of allegation. I've never been involved in any fraudulent activities. I served as chief of staff, no Nigerian, and I challenge anybody to say, oh, this man has ever collected 1 bottle of coke or 1 naira to influence my sense of judgment in carrying out my responsibility. As secretary, I had cause to manage assets and to dispose assets. You can't place any asset to me, nor any member of my family, as a matter of principle. And you can't go Nigeria and say I collected 1 dime because of carrying out my activity. So the issue of fraudulent indictment, I don't know where that would have come from. So you're not a rich man? In the first place. So I don't understand what it means by the allegation of people enriching themselves in the dispensation of assets that have been recovered. That some of those assets have been given to family and cronies. I just told you now, I never sold any asset to many members of my family. Are you a rich man? I don't understand how you link the issue of being a rich man to the issue of disposal of assets. And I've told you now, I've never benefited from any of these assets. Never. Let me know. Nigeria should manifest that. Ọ̀rọ̀ ìlágbára bẹ́ẹ̀ bá ti ń jẹjà òtítọ́ kò sí wọ́n á fẹ́ get back at him lọ́dọ̀ tèmi wọ́n fẹ́ get back at this man ni bó tiẹ̀ jẹ́ wípé bàbá yìí náà mọ́ ní ìkórìtà tán mọ́ dé tí ọwọ́ wọn mọ́ fi jábọ́ tó náà lọ́gàá wọ́n jáde wọ́n sọ fún wa lóòótọ́ wípé kò sí ní tó jọ èèyàn kankan ò tí àwọn gbọ̀ngbọ̀n ṣùgbọ́n a mọ̀ wípé àbọ̀n náà bá dé ibi ẹ̀rù ọmọdé bá dé ibi ẹ̀rù àbẹ̀mí ọ̀pọ̀ lọ́mọdé o ṣùgbọ́n lọ́dọ̀ àwọn kan wọ́n sá lọ́gàá ṣùgbọ́n tá a fẹ́ fà náà ni pé wọ́n ti sọ atótónu tó pọ̀ èmi kàn fẹ́ kán tó sọ̀rọ̀ lórí ti Yàyà Bello nítorí oúnjẹ bí ẹni pé ṣe ń bí wọn gbogbo eléyìí tán ti sọ yìí náà wọ́n ní àwọn tí àwọn gbé lọ ilé ẹjọ́ táwọn ń probe wọn lẹ́rù ní bá wọn
wọ́n tún wá clear nǹkan kan lórí ọ̀rọ̀ ti Malami o wọ́n ní àwọn ò fi ẹ̀sùn terrorism finance kan Malami o wọ́n ní money laundering nìkan náà fi kan Malami wọ́n ní ṣùgbọ́n ní ti Bauchi wọ́n ní wọ́n fi ẹ̀sùn yẹn kan àwọn tí ń bá a ṣiṣẹ́ ẹrù níbà ṣùgbọ́n àwọn ò pe òun gangan lẹ́jọ́ nítorí immunity tó ní nítorí gọ́vnọ̀ sì ní lọ́wọ́ ṣùgbọ́n àwọn táwọn fi ẹ̀sùn àti ẹ̀ ń bọ̀ lórí tiẹ̀ kò ní ìdí káṣá tó tónu púpọ̀ lórí tiẹ̀ ẹjẹ́ àkàn lọ síbi tó ti sọ̀rọ̀ nípa ti Yaya Bello. But when it comes to politically exposed persons or public corruption or high-profile corruption, it takes time. It takes time. And I've said I can't be stampeded in going to court when I'm not ready. Now, and I give you an example. That was a former governor I've been investigating. And Nigerians, some critics, mischievous critics, were quick to say because the person did come to APC, I've not been able to arraign him in court. And I will tell you this. This is a high-profile investigation. As I'm talking to you, I have close to 7 requests I have sent abroad, foreign banks. I think I've only received response for about 2. I'm yet to, and if I don't have those evidence, I will not be able to create nexus. And these are issues. I can come out and be explaining to Nigeria every bit of the work I do. That's why I said Nigerians should also take the pain to understand the nature of the work we do. Investigations take time. There are things we trace abroad. Over there, they operate under different jurisdictions. Some of them will tell you that you have to go to court, get an order, and all of that for them to be able to oblige any information. Where you don't have law enforcement to law enforcement, or MOU, or where you don't have any mutual legal assistance treaty with those countries, is a whole hell, a process going in there to get evidence. And sometimes the way people move money, at the speed of light, those monies end up abroad. And if you can't trace those accounts, you can't get information about those accounts, it will be difficult for you to link them to it. So some of these things are painstaking. And Nigeria must also give us that chance. Let's do our work diligently. Now I have told Nigeria there is no case that is dead in the EFCC. It may take time, eventually you get there. You know how long it has taken FBI to investigate Hush Puppy before he was eventually arrested. So our work is painstaking. We are talking of financial crimes, And with the advent of technology, development in technology, it makes it more difficult, intricacies involved, And you have to unravel some of these things before you are able to gather your evidence and put it together. But what criteria does the EFCC employ in deciding who is charged, who is prosecuted, who you go after? Does the EFCC get its orders from the president on who to target? Sure, you have come again. You asked me this question last year, and I gave you a categorical answer. My mandate does not allow me to get instruction from anybody. Even the president? My mandate does not allow me to get instruction or directive from anybody. Do you report to him? My mandate does not say I should report to anybody. Do you give respect to the office of the president? Who do you give account to? To Nigerians. So you are not... Through the National Assembly. You are not where we file our report. So you are not accountable to any politician in the land? We are accountable to Nigerians, through the National Assembly. By virtue of the provisions of our law, of our Establishment Act. Why is it difficult for you and the Commission to prosecute and convict politically exposed persons, those who have stolen big money, a lot of the riches and wealth of this country? Thank you for that good question, Chairman. And I've told you the difference between various categories of offenses, how it is easier to investigate cybercrime than public corruption. Now, that's one. Number 2, I investigate, I prosecute, I don't convict. We have quite a number of high-profile cases in court. There was a case filed in 2007, and we are still in court. We went to Supreme Court, we came back, and we just did another rearrangement. That was not due to the fault of the FCC. Now, some of these we are talking about have the money to hire some of the best lawyers in Nigeria. And some of them will lock down these cases for years. We do our best to move the case forward. That is one. Secondly, we don't have to put the blame on any sector, as it were, because the judiciary have their own challenges too. Have witnessed cases in court where the judge writes with hands. No stenography equipment. He writes with hands. So for every statement you make, he has to ask you to pause. He writes. So to even take a witness, remember we'll do our examination in chief, the defense counsel will come and do cross-examination. Sometimes it takes weeks, if not months, just to be on one witness. And so you will feel for these judges who write with hands. Now, when they write with hands, they will give, if they're going to make a ruling, just interlocutory ruling, they will give it to the typist. The typist will type, and you will look at it, correct it, take it back to the typist, that will type again. They now, adjourn to make ruling. That's only interlocutory matter. Meanwhile, if all our calls are equipped with stenographic equipment, that best ruling, in 10, 20 minutes, you have taken the ruling and you have moved on. So the judicial process is frustrating your efforts? Well, I can't say it's frustrating. It slows down the process. It grinds slowly. So, like I said, too, sometimes it may not be the fault of the judiciary as well, because we are witnesses to some of these things. All right? So it's a societal thing. It's a thing that we must come together. The government must come together and see how we can, come to and fast track some of these cases. Perhaps people have been advocating for that. I will also lend my voice to that. But perhaps by creating special courts for financial crimes and corruption cases.
ó náà lẹ́tí bọ́ yẹn lé ní ó wà mú wa lọ sí orí àṣírí tó tú àwọn Haúsá ló ń tú àṣírí báyìí o lórí ọ̀rọ̀ ti gómìnà Bauchi Bala. Wọ́n ní báyìí ní EFCC ṣe tú àṣírí direct involvement of Bauchi state government officials nínú agbésùmọ̀mí, financing and money laundering for Bello Bodejo, leader of Miyetti Allah. Gẹ́gẹ́ bí Premium Times Hausa bó ṣe gbé ní January 11 àná náà ni o. Wọ́n ní this is how EFCC uncovered Bauchi government officials' direct role in terrorism financing and money laundering. The Bauchi state government disbursed millions of dollars purportedly for security-related purposes between late 2023 and July 2024. However, investigations by Premium Times, based on a review of government documents, financial records and court filings, revealed that the funds were not released through banks or any official financial channels. Wọ́n níbi tí wọ́n ti kọ́kọ́ ń wò wọ́n nìyẹn pé gbogbo owó tẹ́ ẹ kọ sílẹ̀ yìí tẹ́ ẹ lẹ́ẹ̀fẹ́ fi gbọ́ ti bùkátà insecurity àti ọwọ́ àwọn tó bọ́ sí ìgbégbá bank sì gbégbá any financial channels bó lẹ̀ sì ṣe. Instead, the money was paid in cash, handed over through intermediaries at locations such as restaurants, major markets, and private residences in Abuja. A government official who participated in physically delivering the cash told the EFCC that no formal documents or authorization papers were signed. Bank, wọ́n ní cash. Bẹ́ẹ̀ báńkì náà ti máa withdraw ẹ̀. The only thing tán lè mọ̀ náà nìyẹn tán lè trace pé wọ́n ṣá withdraw owó kan. Kò lè ṣe wá náà owó ìjọba kò wá gba báńkì. According to government records and officials' bank statement, one of the beneficiaries was Bello Bodejo, the leader of Miyetti Allah, Kontai Ore, who had previously been charged by the Nigerian government for terrorism-related offenses. Bodejo reportedly spent 6 months in detention in 2024 over terrorism allegations. However, the Attorney General of the Federation later withdrew the charges without providing any explanation. Ó yẹ kán wá pàkíyèsí Attorney General sí báyìí. Ibi táwọn èèyàn ti ń wò wípé sọ̀rọ̀ yìí ó sì lójútùú. Wọ́n ti wá mú wọ́n ti fi Bodejo lẹ̀. Wọ́n láwọn ò bá ṣẹjọ́ mọ́ kété táàrí olódòdé débẹ̀ lábẹ́ ìṣèjọba àrí olódòdé náà ni o. Attorney General ló withdraw case yẹn. Bàbá Fagbems. Nígbà tẹ́ ti wá withdraw case. Wọ́n mọ̀ wípé nǹkan mi ó tún ṣẹlẹ̀ kan nínú lábẹ́ ìṣèjọba àwọn. Tán máa mú ẹlòmíì tó tún máa relate padà sí ẹ̀ táwọn túlẹ̀. Kí ni ìjọba fẹ́ fi justify ní ìsìn? Ìdí tẹ́ ṣe túlẹ̀ ẹ̀ sọ. Ara tí USA ń pariwo lé ẹ lórí sí rèé o. Ìdí tẹ́ ṣe túlẹ̀ kí ló gbà àti ariwo pé kán release orúkọ àwọn tí ń finance terrorism. Jẹ́ rí ìjọba kan dá yín lóhùn. On December 30, 2025, the EFCC charged Yakubu Adamu and 3 other Bauchi state officials with terrorism financing and money laundering over funds allegedly paid to Bodejo and others. Wọ́n mọ̀ bóyá Attorney General ó sọ fún EFCC pé àwọn tí fi Bodejo lẹ̀ bóyá kéèsì kan náà ni, bóyá kéèsì míì ni. Àmọ́ bóyá multiple case ni, bóyá kéèsì ẹyọ kan. Imagine ẹjá jọ rò náà. Kéèsì náà mú Bodejo sí. Wọ́n ló agbésùmọ̀mí kéèsì ni. Ìjọba sì láwọn ò bá ṣẹjọ́ mọ́. Reason tán ṣe bá ṣẹjọ́ mọ́ wọn sọ fún wa. Ní ìsìn tí wọ́n tún ti wá tọ ẹlòmíì láti state míì dé ọ̀dọ̀ Bodejo. Mo sì mọ̀ pé state kan kọ́ ni ó bá Bodejo ṣe ni ó bá ní deal. State òun ló lórí gbogbo àwọn Miyetti Allah ń tó mú Amẹ́ríkà mọ́ pariwo wípé Miyetti Allah àwọn Fúlàní pé terrorism kìíní ni wọ́n. Ṣé tọrọ ọwọ́ bá tún kan ọwọ́ ní ìsìn? Ṣé EFCC ó lè charge Bala sí ìrè opposition ni wọ́n sì fẹ́ mú? Ṣé wá rí pé tó bá tú òwú létí aṣọ yóò kanra wọn? Tá mọ́ pariwo ìdí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹjọ́ ẹ̀ fi mọ́ suffer setback nìyẹn. Torí ẹ̀ mo káàánú olórí àwọn EFCC ó níbi tó máa ṣiṣẹ́ mọ́ tó ń gún pariwo ìjọba tú èèyàn lẹ̀ EFCC ó wà mú.
Those charged include Yakubu Adamu, Bauchi State Commissioner for Finance, Balarabe Ilela, Aminu Mohammed Bose, Kabiru Mohammed. EFCC alleged that the funds were used to finance terrorist activities. Adamu was specifically accused of receiving $7 million through a scheme resembling large-scale money laundering in collaboration with Bodejo in violation of Nigeria's anti-money laundering laws. They were arraigned before the Federal High Court in Abuja on December 31st, 2025 on terrorism financing charges. Governor Bala Mohammed's reaction. Governor Bala, who enjoys constitutional immunity as a sitting governor, strongly rejected the allegations against his close aides. Mo rò pé against ara rẹ̀ ló reject pé òun ò sínú wọn. Ó tún gbèjà àwọn ọmọ kọ̀tà sí wọn bá tún tó ń bà ní. He accused the FCC of political prosecution and claimed that FCT Minister Nyesom Wike, despite belonging to the same PDP party, was orchestrating the investigation. The FCC dismissed this claim, insisting that the prosecution was based solely on evidence. Ẹmọ́jà tún sọ yẹn mọ́. Ilé ìtó kankan ìmí ń bẹ̀ náà ni wípé tó bá jẹ́ pé lóòótọ́ nítorí mi etí alàtàn fẹ̀sùn kàn kó gbowó yìí tí ìjọba sì ti túlẹ̀. Ṣé wọ́n máa tún lè tún mú? How Bodejo allegedly received millions of dollars from Bauchi State. Former Accountant General Seidu Abubakar, wọ́n náà ló sọ fún EFCC wípé Governor Bala Mohammed personally authorized the payment to Bodejo between January and July 2024, often verbally or via WhatsApp. I did not know the purpose of the payment. Ìwọ tó jẹ́ Accountant General. Wọ́n ní kó buwọ́luwó gómìnà ní buwọ́luwó ó mọ the purpose of the payment. Ó dẹ̀ jẹ́ Accountant General. Accounting làwa náà ṣe jáde. Ẹni tó jẹ́ clerk lásán gan-an tó kàn ṣe bookkeeping. You must provide details to every transaction, inflow or outflow. You must, tó bá ń prepare bookkeeping, you must provide detail. Bó olówó ṣe wọlé, bó olówó ṣe fẹ́ ṣe reconciliation pẹ̀lú owó cash àti ti bank. He cited examples where the governor ordered monthly payment of 10 million to an individual named Nura Sulaiman Saleh and 250 million to the Northern Elders Forum, Abalajo, every month, lóṣooṣù. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀, former Accountant General ní Bauchi ló jẹ́wọ́ fún EFCC. On June 22, 2024, the governor allegedly instructed him via WhatsApp to pay $100,000 to Bodejo. The Commissioner for Finance, Yakubu Adamu, was reportedly present during some of these instructions. Cash couriers, and secret transaction. A courier, Yakub Takai, told the EFCC that he personally delivered courier tó ń lò ní ẹ́ àwọn onímàṣíìnì ìsọnù $2.3 million to Bodejo on 4 occasions between December 2023 and March 2024 at locations including City View Restaurant, Wuse Zone 4, Bodejo's residence in Garki, Abuja. Garki ni Bodejo ń gbé olórí àwọn ọmọ yìí tí àlà. Ẹjọ́ ẹ gbà sùúrù fún mi o. Ẹ á kàkíní ìdílé o. Wọ́n ní Takai also stated he delivered nearly in courier service. He delivered nearly $7 million to Commissioner Yakubu Adamu between April and July 2024 at supermarkets, restaurants, and government offices in Abuja without receipt or documentation. Ọwọ́ ìyá ti dùn ìyẹn. Role of Abdulmumini and financial network. Several witnesses identified Dalawan Abdulmumini as the central coordinator of the cash movement. Funds passed through multiple companies and bank accounts. Wọ́n á dojú ẹ̀rù wọn fẹ́ kán mọ bí tí ń lọ, including the Nice City No. 1 Limited and Army Trading Concept Limited, before being converted to cash and distributed. Ibi tí owó yẹn rìnrìn àjò dé nínú bank, àwọn àkáǹtì tó dé wọ́n ti fi dá, wọ́n fẹ́ fi ṣe arúmọjẹ gbàbí kí ni ìdí tówó yìí ṣe dé, kí ni the Nice City ṣe fún yín, kí ni Army Trading ṣe fún yín. Ó gbanú multiple accounts kọjá kan tó withdraw ẹ̀. FCC traced approximately 7.6 billion naira in suspicious transactions linked to these entities involving transfers in Bauchi, Abuja, and Dubai. Court ṣùgbọ́n pátápẹ́rà ẹ̀ náà ní pé
ibìkan inú gọ́ọ̀mẹ̀ntì inú àpò owó ìṣúra gọ́ọ̀mẹ̀ntì lówó ti jáde náà ti initiate the first transaction ṣe mọ̀ pé òun nìkan náà máa fi mọ ibi tó lọ ká ní wọ́n initiate transaction láti bẹ̀ lọ sọ́wọ́ Bọ̀déjọ ni ó easy wọn ní sẹ́ẹ̀ mọ́ dààmú mo rò pé tí alága EFCC ń gbìyànjú àti sọ fún wa ni wọ́n wá ní court proceedings and ongoing trial ibi tán bá ẹjọ́ dé although Adamu was granted bail on money laundering charges on January 2, 2026 the court denied him bail for terrorism financing on January 5, 2026 wọ́n kọ́kọ́ ti fún ní bail ìyẹn ẹni tó jẹ́ commissioner for finance ṣùgbọ́n lórí wípé o lè wá wọn ṣẹjọ́ láti ilé lórí money laundering ni criminal case náà ni ṣùgbọ́n lórí terrorism financing wọ́n ní wọ́n filẹ̀ ó sì wà ń kújé. The EFCC previously arrested another accountant general Sirajo Jaja in April 2025 over similar allegations. The court has fixed January 13, 2026 láti fi gbọ́ ẹjọ́ yìí yẹn lọ́la àjẹyìn lábọ̀ láṣẹ Ọlọ́run àyàrán létí o eléyìí ní agbára ewu bọ́n ṣe ń gbá o gbówó ṣe ń lọ kọ́í tọ́lọ́run bá ti ṣetán àti mú wọn Ọlọ́run wà ní jẹ́ kí a rí olùgbàbọ̀dé torí ń tèmi ń wò lórí ọ̀rọ̀ Bọ̀déjọ ẹni tí wọ́n mọ̀ọ́mọ̀ túlẹ̀ síjọba ó tún nìkan tún mú ni ẹjẹ́ àkó ń bẹ́ ẹjẹ́ á lọ síbi ìròyìn tá a fi palẹ̀ ìròyìn mọ́ lónìí lórí ọ̀rọ̀ tí bọ̀dà Wàsíù ní o bọ̀dà Wàsíù ti gbà ó wọ́n ní bí ẹbí Fúsẹ́ńdúwà ṣe yọ mí kúrò nínú ọmọ oyè fún ìtẹ́ Àwùjalẹ̀ Ìjẹ̀bú lòdì sófin Kwam ló kọ lẹ́tà láti ẹnu agbẹjọ́rò rẹ̀ gbajúgbajà akọrin Fuji King Wàsíù Àyìndé Marshal tí ọ̀pọ̀ mọ̀ sí Kwam ti kọ ìwé sí gómìnà Dàpọ̀ Abíọ́dún ìpínlẹ̀ Ògùn wípé kùdìẹ̀kudiẹ wà nínú ọ̀nà tí ìdílé Fúsẹ́ńdúwà fi fẹ́ yan Àwùjalẹ̀ Ìjẹ̀bú tuntun o nínú lẹ́tà tí K1 fi ránṣẹ́ sí gómìnà Abíọ́dún nípasẹ̀ agbẹjọ́rò rẹ̀ Wahab Keshitu San lọ́jọ́ 9 oṣù kìíní yìí gbajúgbajà olórin Fuji náà sọ pé kí ẹbí Fúsẹ́ńdúwà sí àgbéyẹ̀wò àwọn òfin tó rọ̀ mọ́ ìyànsípò ọba tuntun sórí ìtẹ́ Àwùjalẹ̀ wọ́n sì fóun náà láǹfààní láti dupò ọ̀hún wọ́n bá ti forúkọ wọn sára àwọn tí ifá máa yẹ̀wò how many percent lẹ́rù pé wọ́n wá sí ilé ni ó sì ṣe èèyàn kan babaláwo kan ti jáde lọ́jọ́ sí ó ní orí adé lórí rẹ̀ o àti mọ́ o dà Wàsíù ní ẹbí tó kàn láti jẹ Àwùjalẹ̀ gbọ́dọ̀ ṣe nǹkan tó tọ́ tó yẹ kí wọ́n ṣe wọ́n sì tún gbọ́dọ̀ tẹ̀lé gbogbo òfin tó yẹ kí wọ́n tẹ̀lé o K1 fẹ̀sùn kan àwọn adarí ìdílé náà wípé wọn kò fẹ́ káwọn èèyàn kan láǹfààní láti wà lára àwọn ọmọ oyè tó fẹ́ dupò Àwùjalẹ̀ ó ní gbogbo ìgbésẹ̀ tí ẹbí Fúsẹ́ńdúwà àti ìjọba ìbílẹ̀ Ìjẹ̀bú Òde ti ń gbé lórí yíyan Àwùjalẹ̀ tuntun ó lòdì sí àlàkalẹ̀ tó yẹ kí wọ́n tẹ̀lé ìlúmọ̀ọ́ká olórin náà tún bẹnu àtẹ́ lu bí ìdílé Fúsẹ́ńdúwà ti sọ pé kí gbogbo ọmọ oyè gba fọ́ọ̀mù kí wọ́n sì farahàn níwájú ìgbìmọ̀ tí yóò ṣàyẹ̀wò fún wọn kí ló wá lé ńbẹ̀ K1 ní gbogbo àwọn ìlànà yìí ló lòdì sí òfin àwọn lọ́balọ́ba nípínlẹ̀ Ògùn àwọn yòókù ò ṣe complain bọ̀dà K1 Wàsíù Àyìndé sọ nínú lẹ́tà tó kọ sí gómìnà ìpínlẹ̀ Ògùn pé àwọn fi àsìkò yìí mú wá sí etí gbọ́ yín pé akọ̀wé ìjọba ìbílẹ̀ Ìjẹ̀bú Òde kọ ìwé sí ẹbí Fúsẹ́ńdúwà láti ṣe ìpàdé láti yan Àwùjalẹ̀ tuntun láàrin ọjọ́ 14 àmọ́ ìyàlẹ́nu ló jẹ́ wípé bí ẹbí yìí ti ń gbáradì fún ìpàdé ọ̀hún ni ẹnìkan tí wọ́n ń pè ní ọba Adélẹ́yẹ Lateef Adémúyìwá tó pe ara rẹ̀ ní alukoro ẹbí Fúsẹ́ńdúwà gbé ìkéde mìíràn jáde èyí tó sọ pé káwọn ọmọ oyè lọ gba fọ́ọ̀mù kí wọ́n wá farahàn níwájú ìgbìmọ̀ tí yóò ṣàyẹ̀wò fún wọn kí ló wá lé ńbẹ̀ ọjọ́ 12 oṣù kìíní ọdún yìí ni a gbọ́ pé àwọn ọmọ oyè gbọ́dọ̀ gba fọ́ọ̀mù náà à ń fi àsìkò yìí sọ pé gbogbo ìgbésẹ̀ yìí kò tọ̀nà rárá ó sì lòdì sófin àwọn lọ́balọ́ba ìpínlẹ̀ Ògùn ẹ̀fẹ̀ gba fọ́ọ̀mù so wọ́n jù ni a gbà fún yín èló ní fọ́ọ̀mù à ń fi àsìkò yìí sọ pé gbogbo ìgbésẹ̀ yìí kò tọ̀nà rárá ó sì lòdì sófin àwọn lọ́balọ́ba ìpínlẹ̀ Ògùn Wàsíù tún sọ nínú lẹ́tà tó kọ náà wípé àwọn olórí ẹbí Fúsẹ́ńdúwà kò fẹ́ káwọn ọmọ oyè kan láǹfààní láti kópa nínú ìyànsípò Àwùjalẹ̀ tuntun K1 tún sọ pé gbogbo ọmọ ìdílé Fúsẹ́ńdúwà ló lẹ́tọ̀ọ́ láti kópa nínú ètò ìyànsípò Àwùjalẹ̀ tuntun gbogbo ọmọ ìdílé ẹgbẹ́ ṣe bọ́ ṣe máa ń ṣẹ́nu àtọmọ obìnrin bó ni gbogbo ọmọ ìdílé ó sì ní lẹ́tọ̀ọ́ nínú ìdílé wọn mọ nínú yàtọ̀ sí pé ó kan ẹbí àwọn ẹbí náà kan wọ́n mẹ́ni tó kàn àbọ̀ tí ẹ ti ṣe mítì yẹn ní àyà ò ní fọ́nrán kankan ibò ní nánà máa ṣe. ọ̀gá mi ìpàdé tí ilé Fúsẹ́ńdúwà láwọn máa ṣe lónìí wọ́n ti ṣe o
over 99 àbí 99 mo wẹ̀ gbogbo orúkọ tó wà ní tán fẹ́ du oyè tán náà láwọn nífẹ̀ẹ́ sí 99 gbogbo wọn àwọn kan wà missing mo bá ń wo kọbàrà wá sí mo bá ń wo kọbàrà wá sí àsẹ̀yìnwá àrò kọbàrà wá sí ìdí tán náà ò ṣe yọjú kò yẹ àwẹ̀ jẹ́ apanumọ́ lórí ọ̀rọ̀ tiwọn jàre bàrà wá sí gangan fẹ́ fa trọ́bù ni. In UK they have one king, in Saudi Arabia they have one king, in Morocco they have one king, in South Africa they have one king, in Netherlands they have one king, in Egypt they have one king, but in Nigeria they have 4,000 kings. Loni woro si woro. In some villages like Ikere Ekiti, there is one palace across the road, Ogoga. There is one palace across the road, Olukere. Every king in Nigeria, they now fight. Now me superior, now you superior, now me be Oga, now you be Oga. How we reach 4,000 kings? Everything in Nigeria is bastardized. They are now fighting for it. You know what? In those countries that they have one king, their kings are so powerful that they remove politicians. In UK, king can remove politician. In Morocco, king can remove politician. In all those countries where they have just one king, they can remove politician. But in Nigeria, common council can remove every king. Bring your car back to the palace. We can't be kings from Woro si Woro, Ileto si Leto. Once you get to one area, form your own king. We have bastardized and monarch in Nigeria. Now they can't fight. Now me superior, now you superior. Only Woro si Woro kings. Kati, everything Nigeria is jagbo jogbo. Ó dá olórí tí bàrà wá sí ẹja fi ọ̀rọ̀ bàrà wá sí ilẹ̀ àwọn èèyàn fi wọ́n pa ni wọ́n ní kán lè jẹ ọba Èkìtì tàbí kán lè wábì kan jọba ṣùgbọ́n ṣàdédé la wá rí fọ́nrán kan tí ń jà rìnrìn lórí ti Olúbàdàn àti t'Aláàfin b'Olúbàdàn báwo níkà kì í ṣẹgbẹ́ bàbá nìkọ̀ọ̀kan gbogbo àwọn ọba yìí ló ní ìlò lẹ́yẹ àwọn náà ní hierarchy tiwọn ṣùgbọ́n kéèyàn kan wá wọn rò pé òun jẹ gàba àwọn èèyàn sọ̀rọ̀ sí Aláàfin ẹ ti rí fọ́nrán yẹn ọmọ ilẹ̀ ti rí ẹmọ́ sàbòsí ẹjẹ́ká náà sọ díẹ̀ mbẹ́ ṣùgbọ́n ẹnu akọ́lẹ̀ ti gbọ́ pé ìyá tíṣà kú nítorí béèyàn bá ti ní ìgbéraga ẹ wo àwọn ọ̀rọ̀ yìí ẹjá sọ bó ṣe rí torí àwọn ọmọ Ọ̀yọ́ gan sọ̀rọ̀ sókè ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Ọ̀yọ́ sọ̀rọ̀ sókè wípé wọ́n bá fìyàn sí téèyàn bá ní àǹfààní àti gorí oyè tó yè yẹn jùyàn lọ mọ́ wàá fi ìgbéraga sí pé oyè tí wọ́n fi Aláàfin sí gan wá dé pé oyè yẹn gan ju Aláàfin lọ a ń bọ̀ sí àwọn ọba míì ńlẹ̀ Yorùbá náà tó jẹ́ wípé ẹ tún wá pàdé náà wọ́n wá jágbàlagbà láìṣe ti bí ọjọ́ sí láìṣe tọjọ́ sí Tolúwo tán fẹ̀sùn kàn pé ó ń fún àwọn ọba tó jùlọ ní kúkú àwọn ọba gbègbè torí pé stool tiẹ̀ ojú tí wọn lọ́lọ́run dẹ̀ ti wá gbé ọ débẹ̀ tán bá wo èjì rẹ tán wo pedigree rẹ tán wo gbogbo oyè gbogbo tó ti dà láyé gómìnà ní sì máa ń gbé ọ̀pá àṣẹ fọ́ba bàbá tó sì wà lórí oyè Ìbàdàn stool Ìbàdàn náà kì í wá ṣe stool kékeré bàbá tó tún wà ń bẹ̀ tún gbogbo ọ̀nà ní bàbá yẹn fi jù ọ lọ tán bá yọ ọ̀rọ̀ tí orí àpèrè kúrò gbogbo ọ̀nà ni bàbá yẹn fi ju bàbá Olúbàdàn fi ju Ọ̀wádé lọ torí pé stool yẹn wá jẹ́ coverage fún ẹ ó jẹ́ bí umbrella ní òwá ààrẹ Tinubu gan wọ́n ń bẹ̀rẹ̀ ààrẹ olóró rẹ̀ bó ṣe dàgbà tó yẹ tó tún wá jẹ́ president ju ojú gómìnà lọ gómìnà jọba lọ láyé òde òní tàwa ẹ̀ gómìnà jọba lọ ẹni tó wá náwó sí ti wà ń pò gómìnà rí kálùn ló wà lórí oyè ní ìsìnkọ́ sẹ́ẹ̀sì rí ọba Aláàfin yìí o wọ́n dìde wọ́n náwó bọ́bá fẹ́ kí ló kọ rẹ̀ Ṣèyí Mákindé tó wà mẹ́nìsì tó gbọ́ pàṣẹ ó ní bí ó ṣe sí ẹ lọ gbogbo àwọn fọ́nrán wọ́n ní bó ṣe ṣe sí Ṣèyí Mákindé ọwọ́ méjì ni yóò sì dìde ẹ ń wá jẹ́ bàbá ńlá bàbá fún Ṣèyí Mákindé àwọn ọ̀rẹ́ abẹ́rẹ́ bí Ṣèyí Mákindé ṣe máa ń ṣe sí bàbá Olúbàdàn a fẹ́ máa fi orí àpèrè wórí àpèrè náà orí àpèrè ní kankan lèèyàn máa fi wọn gbogbo ẹ̀ èèyàn máa fi ẹni tó wà lórí àpèrè náà díwọ̀n bẹ́ẹ̀ ni a sì ti ń sọ àwọn ẹwà wò lójú gbangba kámẹ́rà burúkú yìí sì wà mú kò sí dìlítì kámẹ́rà burúkú yìí mú ọmọ Ọ̀yọ́ kan ń fapá jánu ṣùgbọ́n wọn lè sọ̀rọ̀ sókè ṣùgbọ́n àwọn ọmọ Ọ̀yọ́ gidi sọ̀rọ̀ sókè ara wọn ni bàbá yìí ìyẹn mọ́ dárúkọ wọn ni ẹ mọ́ jẹ́ ń dárúkọ wọn torí kọ́mẹ́ǹtì ni wọ́n sí láàrin wa ibi tí mo ti máa wọn kọ́mẹ́ǹtì àárín wa kọ́nà wà
wọ́n ní Yorùbá say respect is reciprocal no matter who you are, no matter how position you hold as Oba or whatever, you need to learn how to respect peoples. Aláàfin Ọ̀yọ́ ẹ̀mọ́jẹ̀ kábẹ̀ ìyẹn wọ́n respect ìyẹn ọmọdé gan ìyẹn respect yẹ wọ́n ní mo ti sọ wọ́n láàfin Ọ̀yọ́ pé máa tẹ́ báyìí lọ àwọn ọmọ Ọ̀yọ́ ilé ní ọmọ Ọ̀yọ́ ni ṣùgbọ́n ìgbéraga kí màtírasídì ìwò ti pọ̀jù wọ́n tún mú tiwa náà wọ́n mú tọba ìlú mi mọ́ wọ́n ní gbogbo nǹkan ni ọba Olúbàdàn fi ju ọba Ọ̀yọ́ lọ yàtọ̀ sí orí àpèrè tí Aláàfin jókòó sí nìkan àwọn ará Ìbàdàn gangan wọ́n gbà wípé orí àpèrè kan ò ju orí àpèrè kan lọ ń táwọn ọmọ Ìbàdàn gangan gbà ní. Ládọjà kan yẹ̀yẹ́ ara rẹ̀ ni èèyàn kan ló sọ bẹ́ẹ̀ ó ní ẹ̀gàn ò pé kóyin má dùn Aláàfin ò lè dìde fún láíláí baálẹ̀ Ìbàdàn ó ga wà bẹ́ẹ̀ rí àwọn kan nù ṣé kéké ni bàbá fi ju ọmọ lọ ní Aláàfin àti last born Olúbàdàn jọ ní ẹgbẹ́ àwọn yẹn fi èjì wò ó wọ́n ní Rasidi ọba Alágídí you expect Aláàfin Ọ̀yọ́ to stand up and greet you ajá ni ó jẹnu rẹ̀ Rasidi kọ́ ilé ìgbégbági Aláàfin ló fẹ́ dárúkọ. Only this is not about disrespect. Both the Aláàfin and Olúbàdàn acted according to their traditions. True respect comes from understanding protocol and valuing each other's dignity. Tó bá tiẹ̀ wá kíyàn tó sì fẹ́ claim pé àpèrè rẹ̀ ju tiẹ̀ lọ. Ìwà sí kankan àjókòó lẹ́gbẹ̀ẹ́ kankan wá sí báyìí. Wọ́n lè narọ́ ọwọ́ ẹ̀ sí mi gan. Èmi wọ́n ní àwọn kìnnì kan gbà mọ́ láwọn lójú kan. Ó ga o àwọn kan bú ọba Rasidi wọ́n ní a recent incident tàbí orí oníkálukú sáà ń sọ tiẹ̀ kílẹ̀ ẹ̀ fíìl mi ò ní sọ nǹkan kan lé lórí ṣùgbọ́n wọ́n ní ẹni tá a wá kìlọ̀ fún ọba jẹ́ Olúọ torí a ti ń sọ fọba ìdán ẹ̀wù gbéraga yìí kán bọ́ọ̀lẹ̀ a fẹ́ claim orí àpèrè even gan ọba Ọ̀yọ́ tó wàjà lánàá Aláàfin àná wọ́n kó yàn mọ́ra tẹ́bá tiẹ̀ wà ń bá wọn ní fa kìíní ṣé gbogbo ọba yòókù náà ló yẹ ká ẹ máa ṣe kìíní sí no kò yé èèyàn jọba ò yé èjì yín padà involve lórí ọba ní ọba tí ò tí pọ̀dún kan èèyàn jọba ò yé èjì yẹn pé èèyàn sì sáré wo eyín ọmọ kékeré tó bá sáré wo eyín gan tí ń sá yóò gé ìyá rẹ̀ jẹ́ tí bá mọ̀ mú tàbí tó délé ayé tó bẹ̀rẹ̀ sí rìn nísàn kan náà àwọn èèyàn sá fún kí ló dé ọdún mélòó ni Ọọ̀ni ṣe lórí oyè 10th eléyìí kó kúrò lọ́rọ̀ ẹ̀gàn jẹ́ kí àwọn ọba wa lọ jókòó kan ṣe meeting láàrin ara wọn kí ló dé tẹ́ ẹgbẹ́ àwọn náà bẹ̀rẹ̀ wá expect páwọn yòókù wọn wò yìí kí lẹ rí sí jàrí mi ò sọ nǹkan kan àbí ẹgbọ́n nǹkan kan lẹ́nu mi ṣé ẹgbọ́n nǹkan kan lẹ́nu mi inú mi kàn dùn sáwọn ọmọ Ọ̀yọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Ọ̀yọ́ 70% wọn tí mo ti gbọ́rọ̀ wọn. Súnmọ́ lẹ́yìn ìgbà tí ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ tán náà ni a gbọ́ wípé láti ààfin ọba Olúbàdàn ni wọ́n ti fi ìkéde léde tí wọ́n sì ń ṣe ìkìlọ̀ ní kólekóle fún ọba Aláàfin of Ọ̀yọ́ Ọ̀wádé wípé kélé jẹ́ àṣemọ fún wọn láti mọ rin Olúbàdàn fín nítorí wípé kì í ṣe kínní kì í ṣe kejì kì í ṣe lẹ́ẹ̀kẹta ò pé kán mọ́ láìláì kọjá àyè wọn sí ọ̀dọ̀ àwọn ọmọ nítorí wípé àwọn ọmọ Ìbàdàn lékeleke làwọn orúkọ làwọn sá fún kì í sì ṣe pé àwọn ò lè jà wọ́n wá ń rọ Ṣèyí Mákindé tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ kó jọ kó tètè ṣe àtúnṣe ibẹ̀ wípé àwọn tí ń wo ọ̀rọ̀ yìí lójú tẹ́lẹ̀ àwọn ń fara dà kì í ṣe pé àwọn ò lè jà ó pé ọmọ akin làwọn àti ìgbọ́n nǹkan kan láti ààfin ọlọ́yọ̀ irọ́ ààfin Aláàfin jàre of Ọ̀yọ́ state mo ṣe mistake bẹ́ẹ̀ ni pardon me àti ìgbọ́n nǹkan kan láti ààfin Aláàfin of Ọ̀yọ́ ṣùgbọ́n láti ààfin Olúbàdàn pápápá náà ti fi kéde léde wọ́n sì ní àwọn fẹ́ kí Ṣèyí Mákindé kó mójútó ọ̀rọ̀ yìí gẹ́gẹ́ bí gómìnà pé kó pè wọ́n ṣàkópe Aláàfin of Ọ̀yọ́ ṣàkíyèsí bó o lẹ́sẹ̀ wá náwó sí Olúbàdàn pé kí iṣẹ́ àkọ́kọ́ tẹ́ ti rin Olúbàdàn fi lélẹ̀ pé èèyàn bá bí kíkí ò bá ṣe kí kó ní kálukú rìn lọ́tọ̀ọ̀tọ̀ ṣùgbọ́n ṣe ni láàánú wípé irú ilé ìṣẹ̀lẹ̀ nílẹ̀ Yorùbá ó tún wá ṣẹlẹ̀ níta gbangba. Wọ́n láwọn láìkí ẹ̀ bẹ́ẹ̀ kí ló dé controversy kò ṣe ẹ̀ lè fi ṣe nǹkan ọba Ògbómọ̀ṣọ́ tó wà ń bẹ́ gan dìde ẹ bá jókòó tí ẹ̀ ṣe bàbá o kò tí ẹ̀ fi
kí la gbé tá à ń gbìn tẹ́ àìmọye yẹsà náà sì ti ṣe ní Canada fún òyìnbó àìmọye yẹsà wọ́n ti ẹ̀ lè ṣe mọ́ ní ìsìn mọ́ sì dé ọ̀dọ̀ òyìnbó gan wọn lè expect pé kóyìnbó respect òun ju bó ṣe mọ̀ ń tẹ́lẹ̀ lọ òyìnbó wọn ni èèbó ẹjá kò lórí ẹ̀jàre ẹjá àyáfẹ́ ẹjá lọ́ọ̀dọ́ náà abalẹ̀ ń bára yìí bàbá Oríyọmí ohun tán sọ ń pa Yorùbá Nation àyáfẹ́ sọ ń pa rẹ̀. ó ra ọ̀gá mi ẹsẹ̀ ń ṣe wọn kó atótónu látàárọ̀ náà abalẹ̀ ń bára ètò ní Ìbàdàn là ń lọ lọ́dọ̀ bàbá Oríyọmí Hamzat ọ̀rọ̀ kan ni ó ṣe mokomoro ló fa mokomoro ni mo gbọ́ tán sọ lórí Yorùbá Nation. Meanwhile wọ́n náà di 17 ni wọ́n fẹ́ declare gangan bóyá wọ́n ṣe gómìnà àbọ̀n ní ṣe bí mi tiẹ̀ ṣe ń wo yìí pẹ̀lú àwọn aṣọ alárànbarà tí mò ń wo yìí ọ̀yọ̀ ń pè ọ́ àwọn kan náà wọ́n ní àwọn Yorùbá Nation kan náà dá sí inú ń bí àwọn kan pé kí ni Yorùbá Nation rí dá sí politics inú Nàìjíríà sí kankan pé wọ́n ń ta àwọn èèyàn ní kò yẹ kán dá sí mú ní tó bá wo ní kálukú ni ó ṣe ẹ bá ń sọ fún mi pé ìrìn àjò personal ambition ni ìrìn àjò òmìnira wọn yẹ personal ambition ni oníkùn ló mọ̀ọ́ká ní ọ̀pọ̀lọpọ̀ aláǹgbá ló dakùn délé àmì léètínú àti wípé bí Oríyọmí náà bá wá fẹ́ declare nísìn kó wá ṣe bẹ̀bẹ̀ kó wá ní òun máa gbọ́ ti Yorùbá Nation a kàn fi ń ṣe ọ̀rọ̀ àkàwé ni ṣùgbọ́n ẹ fọ́n kálukú lẹ̀ ebi inú Nàìjíríà láti wà a fẹ́ gbòmìnira ni àìbáwọn síbẹ̀ láì bá wọn dá sí i tẹ́mì kan ní wípé tí n bá ní ṣe nǹkan láti ilẹ̀ pẹ̀pẹ̀ láti mọ̀ n ò ní wá darapọ̀ mọ́ ìrìn àjò kan kí n wá mọ̀ yọ ọwọ́ létà tí n bá sì kú òun bẹ́ẹ̀ wọ́n sọ fún yín pé ẹ wá o mo fẹ́ rè é jẹ gómìnà nínú Nàìjíríà wo àyà gómìnà tí ẹ wù mí jẹ ààrẹ ló wù mí jẹ ẹni nínú Nàìjíríà bóbi àsó ń tàn wá ní bí n bá ní orí ọ̀fẹ́ àti jẹ ààrẹ nínú Nàìjíríà n ò fẹ́ gómìnà ààrẹ níbi tí n ti pàṣẹ máa jẹ́ kò sí téèyàn kankan ó ṣe máa jẹ́ ṣùgbọ́n ẹ wá máa wo ìgbésẹ̀ tí wọ́n gbé the first day tí n bá kọ́ débẹ̀ ẹ jẹ́rìí mi àbí ìgbésẹ̀ wo lẹ rò pé wọ́n gbé ẹni tí n bá débẹ̀ èmi náà darapọ̀ mọ́ wọn ẹ jẹ́ àmọ́ wò ṣe é rí the power of politics power ni mo ń sọ kì í ṣe the game of politics o the power of politics ó máa ń mú ìrìn àjò yá ó mọ àní sọ̀rọ̀ púpọ̀ lórí ẹ̀ ẹ mọ̀ ro nǹkan mi ẹ jẹ́ á sọ̀rọ̀ lórí ti Oríyọmí ibi tá a ti kọjú sí àní di ìyàwó Lot àní dọ̀wọ́n yọ òmìnira làwa bìlíìfù ní ẹ̀wọ̀n tó bá wá bìlíìfù nínú wípé wọ́n fẹ́ di nǹkan kan wọ́n fẹ́ dára nínú Nàìjíríà fi wọ́n lẹ̀ ẹ́ ń bá lè ràn wọ́n lọ́wọ́ kán ràn lọ́wọ́ ẹni tí ò bá lè ràn lọ́wọ́ kán má ràn lọ́wọ́ kò sí já ń bẹ́ẹ̀ ìyẹn ò túmọ̀ sí pé èèyàn kankan dalẹ̀ ìyẹn ò túmọ̀ sí pé èèyàn kankan ṣe kinní kan inú Nàìjíríà láti wà ó dìgbà tá a bá kó ń bẹ́ tán. ìmájì kírú olódò rẹ padà ní ìsìn kọ́ ló ń fẹ́ ṣe ti Yorùbá Nation gbogbo wa ò ní bú mọ́ o àgbàdo pé politician ni o àmọ̀ yìí ni ṣùgbọ́n ibẹ̀ yẹn kọ́ là ń bọ̀ kẹ́ mọ̀mọ́ ro nǹkan mí ìsẹ́mi náà wípé àbí o ti Oríyọmí lẹ̀pọ̀ ní àwọn òbẹ́yẹ̀ kankan sọ̀tà òjò ní àbẹ́ ènìyàn kankan sọ̀tà ẹni ìjírí lè jẹ́ ń pa wá tí wọ́n ṣàlàyé ayẹ́sì mọ́bí tá a fi sí gbogbo báwa ṣe ń wómìnira tá a fi ń wa ìsọ̀rọ̀ sí wa ìwòran wa body language wa ti ń sọ̀rọ̀ òmìnira lẹ̀ kò sí tó kà wá pẹ̀lú politics kankan ká lọ́mọ Yorùbá Nation ní ìsìn ló lòun fẹ́ gbégbá ààbò àwọn èèyàn ni wọ́n pẹ̀lú ọkọ̀ ṣùgbọ́n àwa náà ti mọ́ sọ bá léèyàn lókè yóò yá wa wo Ọ̀gbẹ́ni bábí kúrò lórí ẹ̀ ìyún kọ́lá wa sọ Oríyọmí ló sọ̀rọ̀ kan lórí ọ̀rọ̀ Yorùbá Nation wọ́n ṣe kọ́kọ́ mú ọ̀rọ̀ yẹn bẹ̀rẹ̀ mo kọ́kọ́ fẹ́ wò pé ṣé bàbá ìfẹ́ sọ̀rọ̀ sí Yorùbá Nation kan àwọn kan kóra wọn jọ ń tán béèrè fún dá mo kọ́kọ́ wò pé ó dáa ṣùgbọ́n wọ́n sọ àwọn ọ̀rọ̀ kan tó fẹ́ mọ́ téèyàn ò bá farabalẹ̀ gbọ́ dáadáa téèyàn ò bá fi ti inú gbọ́ èèyàn ò kọ́kọ́ bínú mo fẹ́ kẹ́ ẹ kọ́kọ́ bá ń tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ gbọ́ ọ̀rọ̀ sunukun ní o ẹ bá ń fojú sunukun wò ká tó wá sọ̀rọ̀ lé lórí. àwa ni ìran ilẹ̀ tàn àti ìran àìṣòdodo jù lórílẹ̀‐èdè Nàìjíríà àwa ìran Yorùbá ìran Odùduwà ìran ilẹ̀ tàn àti ìran àìṣòdodo jù. ẹ jẹ́ wọ́n fìdí ẹ̀ múlẹ̀ o ẹ ṣe ẹ fìdí ẹ̀ múlẹ̀. Yorùbá Odùduwà inseparable. àbí o kò yé mi o. but when you start your ẹjẹ gúnlẹ̀ o báyìí ti tọ́tàn àkókò lórí ẹ̀ nìyẹn o. rédíò gan gbé sí. but tá a bá bẹ̀rẹ̀ ọ̀tẹ̀ wa a mọ̀ kí. máa pé lè dání táyé àpólò ní ti pọ̀ nù. àwa nìyẹn lẹ a mọ̀ fọ́ sí wẹ́wẹ́ ó yẹ fúnlẹ̀ o ẹ jẹ́ wọ́n fúnlẹ̀ rọ wọn o. àwọn kẹ́kọ̀ọ́ àwọn ẹjọ́ ń jò ní
ní tí wọ́n ń béèrè fún dáa gan ìbéèrè làákàyè ni ó dẹ̀ ní ẹ̀mí tó ti sùn lórí ìbéèrè wọn àtàwọn tí ò lè gbélé mọ́ àtẹni tí ò lè rìn bó ṣe wù ú mọ́ lórí ìbéèrè wọn which is Yorùbá nation. Nígbà tí wọ́n béèrè Yorùbá nation débì kan àwọn kan tún ní Oòduà nation ni nítorí pé ibi tí wọ́n ti ń béèrè lọ́wọ́ wọ́n ní ìpínyà inú wọ́n kọjú ìjà síra wọn. Ní òní ọ̀tá ilẹ̀ Yorùbá ni látijọ́ tí ìran míì àti Yorùbá nínú òṣèlú tí wọ́n ti ń figagbága tí wọ́n bá fẹ́ na Yorùbá lẹ́gba wọ́n wá agbẹjọ́rò Yorùbá wọ́n fi na Yorùbá lẹ́gba òun ni yóò fèsì ọmọ Yorùbá. kí ni tútọ̀ dùn náà sọ yẹ o. 12 tútọ̀ dùn náà kọ́mọ̀ jù náà. sọ́wọ́ mi mọ́nà náà pásítọ̀ sí ọ̀dà ni wọ́n ní pásítọ̀. ẹ bọ̀ tẹ́ ẹ máa ń sọ 12 tútọ̀ náà ẹ nígbà tí mention orúkọ. ẹ bẹ́ẹ̀ bá mi mọ́kọ ẹ mention mi ò mọ ìṣòro kọ. ọmọ kékeré lè dé táyà níbi ìrọsí. ṣe rí pé ọ̀rọ̀ Yorùbá tó ti jẹ jáde sí pé alábòsìn ní Yorùbá. I disagree with that. Yorùbá is very complex, very intellectual and very critical. apá kan lẹ wo. No. The point is this, magbọ́. Sherry. Ẹ jẹ́ ngúnlẹ̀. Ibi tí mo wá ń lọ ni pé ọ̀rọ̀ ọ̀tọ̀ ní Yorùbá ọ̀tọ̀ lÓdùduwà yìí àwọn ò gbọ́ nígbà táwa wà kékeré tán kọ́ wa ní Yorùbá wọ́n ti ṣe Yorùbá àwọn ò gbọ́ èyí tẹ́ ẹ tún ṣẹ̀ṣẹ̀ gbédé lónìí ṣé ń lẹ́kọ̀ọ́ àwọn ọmọ tiwa báyìí tá a fi máa lùsì sọ́ọ̀sì wa tá a fi ní lè trace ibi tá a ti wá tí contradiction ó fi wà sọ́ọ̀sì mi I'm from Ìbàdàn tí contradiction ó fi wà bẹ́ẹ̀ mọ́ lọ tó fi jẹ́ pé a jà pàdé ọ̀tá ni a wà máa wò pé bá ṣe tira wa sẹ́nu kú lójú ogun a dẹ̀ ń béèrè orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá a tún béèrè orílẹ̀-èdè ilẹ̀ Odùduwà now àkọ́kọ́ mọ ìta ń béèrè mọ́ báyìí náà now èmi wá sọ kí ní kan gbà pé òkè tán bá tiẹ̀ wá fún wa gan ní ìta ń béèrè ìjà ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni ìgbà náà láàmú Ifẹ̀ láàmú Èkìtì láàmú Ìjẹ̀bú láàmú Ìbàdàn láàmú Ẹ̀gbá láàmú Ọ̀yọ́. ambassador Yẹmí Farounbi ṣe é pé mo kó tiwọn dàrẹ́ lè nígbà tá à ń sọ̀rọ̀ bàbá sọ kí ní kan ọ̀run tán sọ yẹn òun lẹ sọ yìí mo dẹ̀ di ọ̀rọ̀ yẹn mú pé ìbò tá a bá fún wa tán gan nínú ibi tí nǹkan ó ti kọ́kọ́ dàrú wa ibi gan ni. yóò dàrú láti tòní. ibi gan Yorùbá land yìí. Yorùbá èyí tí wọ́n dàrú láti tó wọ́n wá sọ bàjẹ́ ni. nígbà sọ̀rọ̀ tí mo ní àwọn Èkìtì sọ pé tó bá ṣe pé létà wọn bá padà fún wa ní Yorùbá world yẹn ní regionalism tó ń béèrè fún o ìta mobile capital la máa ṣe kílẹ̀ sọ́nbìn jọ yẹn. ètò jẹ́ ntakò yìí náà ni pé ewu làbúrò mọ́ ṣe mobile káàkiri. sáwọn orí rẹ̀ lẹ́sẹ̀ rẹ̀ lẹ́nu ìwé àná. ṣé àlè fẹnu kù ní. èyí mobile capital. tá a gbà fúnra wa ni tá a lè gbà fúnra wa ni. you just imagine. ṣé ayé yesteryears là ń lò sí. we can do mobile capital kò sí ẹ̀ tó ṣe ní. ayé yesteryears àwọn kan ní adẹ ń lo history yesteryears dẹ kó wa jọ adẹ bẹ negate next year adẹ bẹ ní ṣọ̀kan. bàbá mi bá ti bá jẹ mọ́ àbọ̀ only not to know what happened before you were born. It's to know time forever. Yes. The most important aspect of human life is history. Àgbàgbé history. So wọ́n ní ká tún modify rẹ̀ ni. We only modify the history. Àgbàgbé a modify rẹ̀. Modify rẹ̀ destroy it. Destroy it. Destroy it. You understand because the way ti. Eléyìí sọ party ni senator tó ń party. The way tí àwọn kan tẹ́ pé àwọn ọlọ́mọ Yorùbá àti ọmọ Odùduwà tí wọ́n fi ń fi ẹnu sọ̀rọ̀ àwọn ọba lórí social media báyìí nítorí pé ẹ̀ ń fẹ́ followership ẹ̀ ń fẹ́ views ọ̀nà tí ò dáa rárá ni ó yẹ ká condemn ẹ̀ ó yẹ ká condemn ẹ̀. We condemn because they are the same thing. They are the same thing, they are the same meaning and they are the same grammar and the same semantics. nígbà tí Ọọ̀ni of Ifẹ̀ ṣẹ̀ṣẹ̀ di kábíyèsí ó tó ọdún 5 tán fi drag ẹ̀ lórí social media pẹ̀lú ọ̀rọ̀ burúkú tẹ́ẹ̀lì mọ̀ pé tó ẹ̀ pẹ́ tí ìṣọba gan wọ́n gbọ́dọ̀ sọ̀rọ̀ ẹ̀ sí ní ọ̀rọ̀ burúkú tí ò yẹ lẹ́nu. the same thing náà gbé sọ́dọ̀ Aláàfin báyìí ẹ lọ yẹ̀ wò ẹ lọ wò ìgbà tí mo sọ yẹ ẹ lọ wò kódà ọmọ Yorùbá tó jẹ́ blogger àwọn náà ń sọ ọ̀rọ̀ burúkú náà useless ọba wa báwo làwọn Haúsá bọ́ sórí social media bẹ́ẹ̀ báwo làwọn Ìgbò ṣe bẹ́ẹ̀ yẹn useless ọba tiwa tá a lẹ̀ ń gbìjà tá a lọ́ràn yín ṣẹ́ kí ló dé then useless àwọn ọba wa Ọọ̀ni of Ifẹ̀ no controversy ọba wa ni tá a gbà fún 100%. Aláàfin of Ọ̀yọ́ ọba wa ni tá a gbà fún 100%. gbogbo àwọn ọba yìí ló yẹ ká accord respect fún. absolute respect. absolute respect. ọba ní ayé Aláàfin àti Ọọ̀ni tó wàjà àti Aláàfin tó wàjà ìjà burúkú nígbà tí Ọ̀yọ́ state jọ wà tó méjèèjì wà lọ́yọ́ state. wọ́n jà gan àbí. tó jẹ́ pé ìjà wọn pọ̀ síbẹ̀síbẹ̀ náà kálukú àwọn méjèèjì ọ̀padà dá lábùkù lọ́wọ́ àwọn ọmọ Yorùbá
à ń pọ̀ nílé à ń pálá àfin lè elite kí ló kà wá kí ló kà wá. elite gan ló ń ba nǹkan jẹ́ jù. yes now elite ni. yes. ẹ jẹ́ sọ kan fún yín gbogbo ariwo tí àtọ̀rọ̀ tá à ń sọ yìí àwọn tó kàn gangan they have not shown a kind of a sign of coming together tọ́mọ ẹ̀yìn mi bá sọ̀sọ̀kúsọ mi máa sọ fún ẹ pé kò rí bẹ́ẹ̀ attitude mi ló máa determine direction tó máa lọ. that is something you tell bámu. máa fara balẹ̀ no when my attitude determines this ìfẹ́ mi when my attitude determines what happens you find like tó bá sọ̀rọ̀kúsọ wọn àbùkù ló jẹ́. ta ni ó wà nípò. ọkọ lèmi àti Oríyọmí nìsín kíní kankan káwọn náà mọ come out together ká má ṣe kankan máa sọ káwọn náà tún máa drifted apart kọ́ pé sentence àwọn tó súnmọ́ wa kò tún dá. ìyàwó ààrẹ joyè nífẹ̀ẹ́ o. bẹ́ẹ̀ni tí wọ́n fi fẹ́ gba mic mọ́. àbí ayé ọ̀parẹ́ o. no at all. nobody criticize that even pẹ̀lú attitude wọn bẹ̀ why are we criticizing Seyi Tinubu a youth like us social media ní èyí kọ́ social media. àwọn náà nìyẹn o ṣe rí i pé baba ńlá baba discussion ní ọ̀rọ̀ tí wọ́n ń gbé yẹ̀wò yìí èmi ò rí àbùkù kankan nú ọ̀rọ̀ wọn o oníkálukú báwa náà ṣe mọ́ discussing bíi náà ń discuss lọ́dọ̀ wọn bó sì ṣe yí oníkálukú ìhà tó kọ sóníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ìlú gángan lọ̀rọ̀ yìí ẹni tí ò sínú Yorùbá nation kò lè wo báwa ṣe ń wò ó ojú ìta náà fi ń wò ṣùgbọ́n nǹkan kan níbi tọ́rọ̀ wọn tó ti yé mi yéké náà ni wípé ṣé kò sí jà lóòótọ́ ni ṣé nǹkan kan ò fa àwọn kan Yorùbá nation àwọn kan kínní ṣé bí ọgbọ́n orílà náà fi ń gbé ń bì tá a ní ìjà lóde tó rìn dòwe bí ń bà kíra mi wọn mọ́ kíra mi débi méjèèjì ni ìbà Yorùbá nation káàfàtà ìbà Oòduà nation káàfàtà méjèèjì mo fi mọ́ kíra mi màá wá tún fi ọ̀rọ̀ lé wípé ìjà lóde tó rìn dòwe mo sì mọ́ pariwo ẹ mọ́jẹ́ ajáde olójú kan àtàfọ́jú ṣé kí wàá sọ̀rọ̀ náà sọ yìí wọ́n dà á lẹ̀ wọ́n tún sa ní ṣùgbọ́n inú mi dùn nígbà tán sọ̀rọ̀ débi orí àwọn ọba tán ní àrà àwọn ọba fi hàn sí àwa ìrìn ọba fi ń bí o tó bá di kànrán gidá anyway wọ́n mọ̀ ní mo wọ́n sọ̀rọ̀ sòlúwo mi bàbá mi ni bàbá mi ni ntó dé lóní àwa wò ń pé bóun ìkẹ́ ni mo yí ẹnu padà bàbá mi lolúwo ṣùgbọ́n tó dé lóní àwa wò ń bó bá jẹ́ bàbá rẹ bí ìṣe bàbá rẹ ẹ ń bá wù yín kẹ́ ẹ pè fún mi ṣùgbọ́n kò sẹ́ni tó lè ní mi ò sọ mi ò pariwo tó lórí ọ̀rọ̀ ìlú mi tó bá wá mú àwọn ará Ọ̀yọ́ náà kàn mọ́ pariwo lórí ọ̀rọ̀ tiwọn níbi táwọn ò gẹ́ẹ̀tì ẹ̀ sí ni wípé ọmọ náà lè bá bàbá rẹ̀ wí kò sì sí ẹni tí ò lè gbẹ̀rí mi jẹ́ lórí bí pé mo mọ̀ sọ wípé bá a bá tiẹ̀ wà ń pàkíyèsí àwọn ọba wa sí nǹkan kan náà ẹ mọ̀ jẹ́ àárín orí àpèrè kámọ́rin fi pé institution lórí àpèrè bá a bá torí àwíjàre kí tó tán lẹ́nu bẹ́ẹ̀ lómi ìbá dórí àpèrè iyì tá a ti fi wọ́lẹ̀ kò ní í ṣe túnṣe mọ́ o àmọ́ sọ nídìí ìyàwó ò ní tẹnu àbùkù bá orí àpèrè bá a bá sì ṣe mistake à ń para àbọ̀ wàá sọ náà ni pé a sọ̀rọ̀ kan ìgbà tí ọ̀ ní pàtàn kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ẹ bá wà lára àwọn tó ní ànígbà àgbà pé àtànmọ́kànú rí nígbà tá a sì rí àwọn tó pàkíyèsí wá sí kí la ṣe ayé a tètè fún àforíbalẹ̀ fọba pé ọba ó ba lórí ohun gbogbo a sì túbá tó ti jẹ́ pé ẹ̀ lè bọ́rọ̀ àlùfàǹṣà lẹ́nu wa àkíyèsí ni ọmọ lè pàkíyèsí bàbá rẹ̀ sí nǹkan kankan náà ní gbogbo wa ṣùgbọ́n nígbà tó yá àwọn tí ó yà wọ́n fẹ́ yà ìkan lóòdùà ìkan ọ̀tọ̀ lóòdùà ọ̀tọ̀ ní Yorùbá nation ǹjẹ́ ibo la wá bára wa ní ìsìn ǹjẹ́ gbogbo ẹ̀ ò ti wá di omi inú àmù tó wá silent bí ẹni pé kò tiẹ̀ sí nǹkan kan pa Yorùbá nation mọ́. sóòótọ́ ọ̀rọ̀ ni o àti pé not to know what happened before you were born gẹ́gẹ́ bí òwe òyìnbó tán pa philosophy kan ní Romance ní Cicero ló sọ̀rọ̀ yẹn àbí Cicero náà sì ń pè mo pè ní Yorùbá ni pé not to know what happened before you were born is to remain a child forever ìtumọ̀ ẹ̀ náà ni pé o mọ history o remain child forever ni wọ́n máa gbá ọ bí bọ́ọ̀lù ẹ mọ̀ jẹ́ àṣeyàn bí ọkàn àwọn náà sì ti sọ tán wọ́n ní báwa Yorùbá ṣe rí nù Yorùbá ni wọ́n dìde sí Yorùbá ibi tá ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ wọn nù mi ò rí àṣàdànù nú ọ̀rọ̀ wọn o èyí tá a bá agree pẹ̀lú ojú táwọn fi wò nìyẹn ojú táwọn gbogbo wa ò lè sùn ká kọrí síbi kan náà ṣùgbọ́n ǹjẹ́ unity wà àbí unity kan náà ń tẹnu mọ́ ni ǹjẹ́ unity wà ẹ tún wá wo ohun tó ṣẹlẹ̀ lónìí àwa náà ti sọ̀rọ̀ lórí ẹ̀ ibi tó yẹ ká ti sọ̀rọ̀ táwọn bàbá wa sọ̀rọ̀ sí ẹ ṣùgbọ́n forever àtàláàfin o àti Ọọ̀ni o bàbá wa ni gbogbo wọn jẹ́ torí orí àpèrè ó dọjọ́ tí gbogbo wa bá bẹ̀rẹ̀ sí ní mọ̀ wípé ọjọ́ tá a bá ti dàrú tá a tún sà tá a jà tá a tún tọ́ síra wa lójú pàápàá jùlọ káyé jà ń ta mọ́ inú ilé ló yẹ ká ti mọ́ jà ẹ wo ohun tí àwọn ọba méjèèjì yẹn ṣe ní òní
bó ti jẹ́ pé à ń sọ̀rọ̀ sáláàfin pé kàn gapá sílẹ̀. àfi bàbá tanra wa ó bu gbogbo òran Yorùbá kú níta gbangba. ìbáraẹni ara wa làwa ti ń sọ tá a ti ń jà tá a ti ń tutọ́ síra lójú ọmọ Ọ̀yọ́ ń bọ́ ọmọ ọbẹ̀ jà ó ti ẹ̀dá bẹ́ẹ̀ ó dà wọ́n ti ṣe yẹn Aláàfin náà ebó wa náà láti sọ nísìn nígbà tá a ti wá sọ tá a ti sọ ń ta tán nísìn torí èèyàn máa ń ro àtúbọ̀tán ẹ wá lọ gbọ́ ogun táwọn ará àta ń sọ àwọn ọmọ Ìgbò àwọn ará diaspora gan àwọn ti diaspora tẹ́ ẹ bá lọ gbọ́ tí ìsọmọ Nàìjíríà ẹ wá lọ gbọ́ tó ń sọ lórí fọ́nrán yẹn pé ṣé bí àwọn monarch yín ṣe ya yẹ̀yẹ̀ tó rèé ọ̀rọ̀ tó ń sọ nìyẹn pàápàá jùlọ ẹ jẹ́rìí ọmọ Ìgbò ṣé bí àwọn monarch yín ṣe ya yẹ̀yẹ̀ ó tún wá já àwọn first class ọba àwọn ọba ńlá èmi ò ẹ jẹ́ àgbàgbé lórí pé èèyàn kan ló fà gbogbo àná làmẹ́ni tó fà gbogbo àná la sì sọ̀rọ̀ sí hàn ṣùgbọ́n ó bu àkú gbogbo bó ṣe ṣẹlẹ̀ tó ẹnìkan jẹ̀bi ẹnìkan jáde gbogbo wa pátá ló bùkù àfẹn tí ò bá Yorùbá jórúkọ tí ò bó odò àjò kọ àwọn kan mọ̀ rẹ́rìn àwọn kan mọ̀ sí ẹ̀yẹ àti àṣẹfẹ́ bẹ̀rẹ̀ sí rí sóòní o ẹ̀rìn tí ó tún ṣẹlẹ̀ lórí ẹ̀rọ ayélujára àwa náà kò dá sí gbogbo bá bá sì wá dá sí ẹjọ́ ẹja mọ̀ rántí orí àpèrè